Now to some breaking news. Before we start what's trending, we're just learning, with officials of Kebbi State government confirming a terrorist attack on MAGA Comprehensive Girls Secondary School, where an unspecified number of female students have been abducted. So the chief press secretary to Kebbi State Governor Ahmed Idris confirmed the attack, while also saying that the details are still somewhat ambiguous as of now. But here's what we know. Mo kí yín káàbọ̀ sínú ìròyìn aláyọ̀ tòní o nínú Abala Lerefe náà ni o gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bínú sẹ́ ní ìròyìn negative la máa ń gbénu Nàìjíríà ẹ̀ tí ìgbọ̀ròyìn kankan ẹ̀ mọ̀ ẹ̀ tún gbọ́ negative mi bóyá wà láwa ń kọ̀ sí ẹ̀ bóyá Nàìjíríà ló ń wòra wọn ràn ẹ̀ mọ̀ gbọ́ as far as ẹ bá sì ń wòra yín ràn ó dá àwọn ẹjẹ́ àkọ́kọ́ fẹlẹ́ ìlédè fún yín l'Abala Lerefe ẹ yọjú lójú window gbòbí tẹ́ ẹ bá wà ẹ kọ́kọ́ yọjú lójú window ẹ lè rè yọjú ẹ sáré rè yọjú lójú fèrèsé kó lè yí adáadáa ẹ wo wọ́n tún ti jí àwọn ọmọ mi ìgbé lọ ní Kebbi 25 of them ó kàn fẹ́ dàbí bíi ti Chibok girls ni nínú gbogbo rògbòdìyàn tí ń lọ ńlẹ̀ nínú gbogbo yílà yìí lo tí ìjọba sì ń fọwọ́ lálẹ̀ fún Amẹ́ríkà wípé àwọn tí ń ṣẹ̀tọ́ ẹ wo ìròyìn tó ní ó ní agbára bọ́dà àṣírí bọ́dà yín ti tú tẹ́ ẹ bá mọ iye bọ́dà yín tó pùn bí ìgbà téèyàn kàn ń sùn láàrin àwọn olè ládùúgbò àwọn olè tó wá sílẹ̀kùn lẹ́ni bọ́rọ̀ Nàìjíríà sì rí nù. Lọ́rọ̀ kan adúpẹ́ lọ́wọ́ USA tán tí wọ́n gbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ náà sì ní ẹjẹ́ ń sáré fún yín lọ́pdẹ̀tì lórí ibi tí ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ USA wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ proceeding lórí ọ̀rọ̀ yìí ní on the 20 nínú oṣù yìí ó dé tán òní ní 17 àbí ní 17 3 days to come. Ṣùgbọ́n ẹjẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí ti Kebbi wọ́n pa tíṣà kan wọ́n kó àwọn ọmọ márùnlélógún a sì lè pè ní márùndínlọ́gbọ̀n 25 sàlédè ìbò ni wọ́n kó lọ pátápátá porogodo lẹ́yìn tán pa tíṣà kan tíṣà míì náà tún farapa nínú àwọn sítáàfù wọ́n làwọn ọlọ́pàá yọjú síbẹ̀ wọ́n yìnbọn díẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn ará bíi wọ́n fò fẹ́ǹsì wọ́n sá lọ mo ní ó ti ẹ̀dá ẹ fi ń kọ̀ǹfàmù tí ń ṣẹlẹ̀ náà ní ibi tá a ti wá ń sọ yún lọ́wọ́ náà láti gbọ́ wọ́n ní Pope ti ganu sí máìkì Pope ti dá sọ̀rọ̀ yìí Pope ní wọ́n ń fìyà jẹ kìrìsìtẹ́nì wọ́n ń pa kìrìsìtẹ́nì ní Nàìjíríà nìkan kan náà darúgbẹ́ jẹ́ àgbọ̀nà èdè wa náà sọ ṣùgbọ́n àbáyé túmọ̀ ẹ̀ ogun tí Pope bá sọ ẹ gbọ́ Italian náà sọ ṣùgbọ́n àbáyé túmọ̀ ẹ̀ sí Yorùbá. Anche oggi in diverse parti del mondo. Ó ní àti lónìí náà lóríṣiríṣi ibi gbogbo káàkiri àgbáyé. I cristiani subiscono discriminazioni e persecuzioni. Ó ní wọ́n fojú kìrìsìtẹ́nì gbolẹ̀ wọ́n discriminate wọn. Ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún persecute wọn mọ̀ ṣe persecute Jésù ẹ tẹ̀ wájú. Penso in particolare a Bangladesh, Nigeria, Mozambico, Sudan e altri paesi. Ó ní èrò tòun pàápàá jùlọ ó ní orílẹ̀-èdè Bangladesh, Nigeria, Mozambique àti Sudan àtàwọn bòmíì káàkiri gbogbo àgbáyé. Dai quali giungono spesso notizie di attacchi a comunità e luoghi di culto. Ó ní eléyìí tán fi gbogbo ìgbà gbọ́ tán sì máa gba ìkéde lórí rẹ̀ tó sì jẹ́ wípé wọ́n ṣe ń ṣe káàkiri àwọn agbègbè àti ṣọ́ọ̀ṣì nílé ìjọsìn ó ní bọ́n ṣe ń ṣe káàkiri nìyẹn. Ẹ gbọ́ ṣé àlàfo ọ̀nà àbáyọ wà fún Nàìjíríà abájọ tán fi rán ẹ́mísírì rè bá Reverend Ezekiel ṣùgbọ́n wọ́n ní bá a ṣe gbọ́ o Reverend Ezekiel dúró lórí ẹsẹ̀ rẹ̀ wípé ṣẹ́ òun dúró lórí ní tóun sọ ẹ̀jẹ̀ àwọn tán ta sílẹ̀ yóò ké tantan ẹ tún wo Gumi ń pariwo lánàá ó ń sọ̀sọ́kúsọ lẹ́nu ẹ já gbọ́ lẹ́nu Rufai tún fún jẹ sí lónìí. Just pray we're able to get the girls back, but it reminds me of Chibok. It reminds me of Dapchi. God knows where Leah Sharibu is. But you see, the painful thing is that those that advocated for Leah Sharibu are the ones with the talking points today against Christian genocide. You can see how people become hypocritical and they use the plight of people for their own political benefits in this country. And may God visit them. May God visit their conscience and ask them questions. I think this move by the federal government is misplaced. And I say that. You are not showing any intention of solving the problem. You are sending your governmental aides to go and say there's no Christian genocide. And at the same time, you send somebody to Plateau to talk to Dachomo. Your governmental aide had a fallout with Piers Morgan. We are still waiting to see that interview. The world knows that there's Christian genocide in Nigeria. I've quoted Jim Shannon. There are many other reports. In fact, this Congress that is going to start its proceedings on Thursday, there was a Catholic priest that went there, I think about a year ago, and Oji played the video where he went to give evidence as regards what's happening. So you can see the massive level of insecurity, but the government is not ready.
If they are ready, they will release the list of terrorist financiers. Dubai shared that list with us in the last administration. But you see, for the sake of politics, they will never. The likes of Shegumi keeps running around and saying all sorts, peeing on the graves of people that died. People keep getting kidnapped, but the government thinks the way to go about it is propaganda. I'm happy that Fox News is now also beaming the light on Samuel Jackson's case. The man that in defense of himself killed addicts or terrorists and he was taken to court. Blasphemy laws exist in Nigeria, and some governmental ministers are saying that, no, we respect religious freedom, but blasphemy laws exist in Nigeria. I'm happy that the Pope has said it. Till today, the other time when this happened, President Tinubu said, oh, he's going to get ambassadors. Maybe they're going to get this, I don't know. Ẹ wo ẹjẹ́ àfimọ́ báwọn ẹni tá a bá fi pamọ́ ní ẹ̀ bá nú àkójọpọ̀ ìròyìn mo fi pamọ́ sínú àkójọpọ̀ ìròyìn ni gbogbo ìgbésẹ̀ tí Trump fẹ́ gbé gbogbo àti Nàìjíríà ti wọ one chance Ọlọ́run ọba wọn rí ibi sásí ẹ lè sápamọ́ sẹ́yìn kankan àbọ̀ nǹkan ló tún ṣẹlẹ̀ 25 girls náà tún jí ní Kebbi kò sí èfi pamọ́ ẹ mọ̀ ràn wọ́n lóró ẹ mọ̀ ní kán mọ̀ ṣiṣẹ́ bí ẹ mọ̀ ní kán mọ̀ gbé àwọn èèyàn kán mọ̀ jí àwọn èèyàn gbé yóò fi ara ran bọ́ǹbù lọ́wọ́ ni ẹ wo ẹ bá gbogbo àlàyé tí Amẹ́ríkà fẹ́ gbé gbogbo ìgbésẹ̀ wọn àlàyé ìgbésẹ̀ wọn ẹ bá nú àkójọpọ̀ ìròyìn lónìí ìròyìn tòní mi ò rò pé kankan wà tẹ́ lè skip ńbẹ̀ lónìí o a fi chapter sí o ṣùgbọ́n mi ò rò pé kankan wà tẹ́ lè skip ẹ̀rí wọn mọ̀ intelligence gbogbo ayé lórí o wípé wọ́n rí ìṣèpàdé ń kàsí náà o ìpàdé àwọn kìíní rẹ̀ àwọn èèyàn gúnmí o wọn ọlọ́pàá ò sì débẹ̀ wọ́n sì ń wò wọ́n rán ẹ wá wò ó ṣe ń ṣe impunity rẹ̀ ẹ wá wò kí ni ìgbésẹ̀ ìjọba lórí eléyìí. ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ti pàkíyèsí mi sí pé ṣé mo mọ ohun tó ṣẹlẹ̀ sí very dark man mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ló sọ̀rọ̀ sí èèyàn Ọlọ́run lánàá wọ́n ní nígbà tí ó fi dòní wọ́n ló ti wọ gà ó wọ́n ní kọ́lọ̀njẹ́ ó bọ́ ọ́nbẹ̀ mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní nínú plane ní o ṣé ẹ rántí fídíò yìí ní ìgbà tí tọmọ kan ṣẹlẹ̀ tán já sí òun plane tó wá ń sọ̀rọ̀ tó ń sọ wípé ẹjọ́ o ẹni tó bá lo fóònù tí ò fi sí kinní o pé wàhálà ni o òun fẹ́ wọ plane tóun o pé kí àwọn pásẹ́njà yòókù bíi tóun kan fi plane fóònù wọn jàre wọ́n ní kan fi sí airplane mode òun ò fẹ́ wàhálà o pé ẹni tán bá tún já sí o bọ́mù rẹ̀ bá yọ síta àwọn ò gbé o bí ẹpọn rẹ̀ bá jáde àwọn ò gbé sórí afẹ́fẹ́ o ìyẹn very dark man ló ń sọ̀rọ̀ yẹn báyìí àwọn èèyàn sọ̀rọ̀ sí wípé gbogbo nǹkan náà ni ọmọ rò pé alright ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní ọmọ àlè ni mọ́ rínú tí ò ní bí wọn àti bọ̀bọ̀ kan tán ti jọ mọ́ tahùn síra wọn ẹ̀rí wọ́n wọ̀dì mú ní ìsìn òun ló dìde ti bọ̀bọ̀ náà o Mr. Jollof náà ń pè wọ́n ti jọ mọ́ ta sí àwọn lórí ẹ̀rọ ayélujára ó sì ti kìlọ̀ fún lórí ẹ̀rọ ayélujára pé òun ó mú tó ń bá pàdé rẹ̀ lẹ̀ sí ògbèjì òun ò nà inú plane rèé a tún ti bá yín rí ambassador míì àbí láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo ó yẹ kán dí pẹ̀lú ó ti wà ní police station lóòótọ́ ó yẹ kán dí pẹ̀lú ẹ̀ ní o national security kìnìkan ó ti tamper pẹ̀lú national security ẹni tí olóòn níbà wọ́n ṣáàbù àwọn kan tiẹ̀ sọ pé torí kó sọ̀rọ̀ sí èèyàn Ọlọ́run anointing wọ́n ní torí ẹni mo ní Nàìjíríà wà over religious ó lè jóun ó lè mọ́ jóun ìyún nǹkan la wá sọ ṣùgbọ́n òun àti ọmọkùnrin ẹ̀rí Mr. Jollof náà nù wọ́n na ara wọn débi wípé wọ́n gẹ́ra wọn jẹ wọ́n sàkó wọn lọ sí police station náà kan wá ń dá sí wípé NCA wọ́n máa ṣe mọ̀ ní wọ́n bá mú wọn fẹ́ fi ṣàǹbàṣẹ́dọ̀ ni. àbí kí ni ọ̀bọ fi sórí tí náà kí o ṣe àbí àrítọ́mọ yẹn àrítìwọ̀dà wà sí i ṣé ti very dark man náà máa ní àwọn fẹ́ mú lọ ní ìsìn gbogbo ayé gan ó bọ̀ fẹnu sí very dark man gan ò ní gbà gan mọ̀ ṣùgbọ́n nígbà tán máa sọ̀rọ̀ wọ́n kàn sọ pé àwọn condemn tó ṣẹlẹ̀ ní o wọ́n àti ẹ̀ sọ̀rọ̀ nípa pé àwọn fẹ́ fìyà kankan jẹ àbí nǹkan kan àwọn ọlọ́pàá Delta ló ń handle ọ̀rọ̀ yìí lọ́wọ́ ṣé street fight láàpẹ̀lẹ̀ àbí kíni ṣùgbọ́n lọ́rọ̀ kan normally kò yẹ kó lè wà airborne mọ́ kò yẹ kó lè gun plane mọ́ pẹ̀lú nǹkan dánwò ṣùgbọ́n wọ́n lẹ́nu ọ̀rọ̀ wọ́n lè ṣe wọ́n ṣàkàrà yín náà ni wọ́n lè ṣe torí èyí tó jù báyìí lọ wọ́n padà parí ẹ̀ náà ni a sì kìlọ̀ fún wọn nígbà náà pé yóò di impunity sí wọn lọ́rùn ẹlòmíì ó ṣe tẹ́ẹ̀sì ní lẹ́nu ọ̀rọ̀ tẹ́ẹ̀ fi mú un ó yá a máa wẹnu ọ̀rọ̀ tí NCA yìí ní ẹjẹ́ á wo very dark man bó ṣe dákẹ́ jẹ́ ní police station náà lẹ̀ ń wò yìí. ó ra àmọ́ wo bí tí wọ́n bá jájá wá tún dé orí ọ̀rọ̀ Wike ṣùgbọ́n kí n sọ̀dọ̀ Wike gangan là ń lọ ọ̀dọ̀ ọmọ iléeṣẹ́ ológun yìí Yerima àbí Yarima ní jẹ́
ọ̀dọ̀ rẹ̀ là ń lọ. Wọ́n gbéròyìn kan lánàá wọ́n náà jí àwọn kan fẹ́ pa á, wọ́n tẹ̀lé àwọn ajínipa àwọn agbébọn, wọ́n ní wọ́n tẹ̀lé wọ́n tírèsì ẹ̀. àní sọ̀yún bínú nísìn inú àkójọpọ̀ ròyìn láti fún yín, ṣùgbọ́n léyìí tá a fẹ́ sọ gangan ni wípé léyìí tójú tiwa tó, nítójú tiwa ò bá tó àní sọ ìtójú wa tó gangan. ó nípa ara àwọn ọlọ́pàá òun àtàwọn ọlọ́pàá tó ń fa sùrùtù ọmọ yìí náà ni àwọn ọlọ́pàá náà dá dúró ló bá mú kámẹ́rà jáde ní where is your ID card ní òbàdàn lóhùn mú ní èyí kí lọ́mọ yẹ̀rì máa fi ṣe yín làwọn èèyàn náà bá wọlé lórí wọn lóun náà láṣejù ẹgbẹ́ ẹjẹ́ àjọ wò só láṣejù ní bàbá àṣetẹ́ àbáwọn ọlọ́pàá gan-an ń wá ibi tí ń gbà níbi tí ń rìn sí. He has started making a video upon his wrong deed. He came with a car plate number covered and we stop him. He says he's an officer. Identify yourself, and he cannot identify himself. The best thing he could do is to start insulting everybody. Do you now accept that what you did is wrong? You are the one that did wrong things. Go and report. You are the one doing wrong things because you said you are an officer and we asked you to identify yourself and you could not do. The best thing you could do is to telling people that everybody are nonsense. No, I didn't even see him. I didn't see. ó mọ̀ ga o ọlọ́run sáà ń kó sí àwọn aninilára láàrin wọn forí wọn lura wọn I didn't even see àkòsí àánú ibi tẹ́mi rí mi ò róbìnrin bẹ́ẹ̀ èèbó iná ni lọ́rọ̀ àwọn ọlọ́pàá ìkọlọ́run ṣàánú wa ṣùgbọ́n àwọn èèyàn ní ó yẹ kí ẹ̀rìmà náà ó yẹ kó dúró. ìwọ náà ní plate number tí ń gbé kiri àwọn èèyàn ní yóò gbé plate number kiri bóun là ń gbọ́ tán sọ wípé wọ́n ń wá kíní kan ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀ o bẹ́ẹ̀ náà ni ọ̀dà ẹ gbọ́ yòókù bóyá lóòótọ́ làwọn apani bóyá lè mú bóyá ó bọ́ mọ́ wọn lọ́wọ́ ẹ gbọ́nú àkójọpọ̀ ìròyìn àfẹ́pẹ́nu Abala Lerefe ìròyìn pọ̀ lónìí gan-an gidi ni yóò sì dùn yóò láàrin tẹ́ ẹ bá rí ní tí olórin àgbáyé kan fẹ́ sí nítorí olórin àgbáyé kan fẹ́ ṣe wọ́n tún fẹ́lẹ́ náà pamọ́ sínú àkójọpọ̀ ìròyìn ni ní skip nǹkan kan lónìí ìròyìn tó ní agbára ó fẹ́ sọ̀rọ̀ nípa genocide Nàìjíríà olórin àgbáyé mo ní Pope sọ̀rọ̀ lánàá wọ́n ti kọ́kọ́ gbéròyìn burúkú kan jáde lọ́jọ́ sí wọ́n ní Pope o kò sọ bẹ́ẹ̀ o ó sọ pé kò sí genocide irọ́ ni ó ti fẹnu ara rẹ̀ sọ ìtàló ló sọ náà mo túmọ̀ ní Yorùbá hàn ẹ má jẹ́ kán pajá lọ́bọ̀ fún yín kí ní ìtúntì the momentum is getting high is getting hot. Nicki Minaj ó fẹ́ sọ̀rọ̀ lọ́la lórí genocide UN ló sì fẹ́ wọ́n fún yín lẹ́kùnrẹ́rẹ́ náà àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́ àkó òǹbínà. ó dá nínú abala ìròyìn tá a mọ̀ wọ̀ báyìí ìròyìn tí ọmọ kan ni mo mí ìjàre nínú abala kan náà la ṣe wà Abala Lerefe ibẹ̀ láti ń gbọ́ tán sọ wípé àjọ ẹgbẹ́ serap wọ́n ní wọ́n fún Cardoso àti CBN sẹ́wọ̀n pé bàdà Cardoso ló lórí CBN àwọn ní gọ́vnà báyìí gọ́vnà CBN wọ́n náà fún wọn ní ìwọ̀nba ọjọ́ péréte wípé wọ́n sọ wípé 1.4 allegedly 1.44 trillion naira wọ́n ló míìsì mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní wọ́n tí ì sọ nǹkan lé lórí o ìyẹn bọ̀dà Cardoso wọ́n ní wọ́n tí ì sọ nǹkan lórí remittance 1.44 trillion of the federal government operating surplus 2 months after a 2022 audit revealed that mo ní 2022 bọ̀dà Cardoso tí ìdórí oyè ń gbà náà síbi 2023 láàrin olódó dẹ́sẹ̀ ẹ̀yàn wọn kò dáa ó sì ká sọ wípé gbogbo owó tó bá ń wá kó tó di pé ààrẹ olódó dẹ́ dórí oyè kan tó yan àwọn èèyàn tàn yàn tá a bá sọ pé ó tó lọ ìdángo wọn lè bá ó ti lọ tí NNPC náà sì miss yẹn ti ẹ̀ pọ̀ 1.4 trillion mélòó náà máa rí inú 210 trillion tó sọnù ní NNPC. Money lost way ẹ rè wá lórí Google ẹ fi Google map wá ẹ rí ibi tó rìn dé sí ọ kẹlẹbẹ tú ẹ retí kí Nàìjíríà dáa wọ́n kò yín jẹ wọ́n ti jẹ yín tán wọ́n ti láyín wọ́n lélẹ̀ ló wá dífá ohun tí àjọ serap tán gbé sókè tí wọ́n wá ń ké fọ̀tànfọ̀tàn ní etí àjọ World Bank wípé kán mọ́ ìyá Nàìjíríà lówó mọ́ mo ní wọn ní mọ́ àwọn náà nífẹ̀ẹ́ tẹ̀ wọ́n á yá Nàìjíríà lówó ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú ẹjẹ́ kó ń bẹ̀ bọ́n bá rí bọ́n bá pàdé owó yẹn lọ́nà àjẹkẹ́ ẹ gbọ́. I can go on and on and on to tell you that what Yoruba is speaking today is corrupted Igbo. Corrupted Igbo. I speak Yoruba fluently. So he migrated and found himself to the present location known as Ile-Ife today. Ulo Ife. Ile is Ulo. That is house where something took place and happened.
wèrè yìí wọ́n ti kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ o. In fact kò sí narration tán fún Yorùbá tán báyìí àmọ́ wàá rógo o. Àní ó yẹ kí bàbá Ọọ̀ni of Ifẹ̀ kan jáde o. Ẹnu wọn náà ti gbọ́rọ̀ yìí o. Ó yẹ kán jáde o. Torí wọ́n ti fẹ́ mọ́ claim wọ́n ní corrupted èdè àwọn láàlẹ́ sọ dáadáa wọ́n lòun ló di Yorùbá o. Àmọ́ rógo lọ́wọ́ àwọn Ìgbò. Abájọ primate sì ń bú wọn níjẹta. Àwa náà ń bú à ń bá very dark man gbèsè lẹ́yìn àbọ̀n bú primate mo kọ́rọ̀ mi jẹ ní gbogbo ń tẹ́ sọ ń pa ọmọ Ìgbò lórí bẹ́ẹ̀ mo kó ọ̀rọ̀ mi jẹ ẹ̀hánà nílẹ̀ Yorùbá èdè àwọn làwà corrupt táwa ń sọ àbí kí n ṣépè fún àwọn ará ṣé ká sí ojú ọkùnrin kí ẹ mọ̀jà ṣépè irọ́ ẹ mọ̀jà ṣépè ẹ mọ̀jà ṣẹ ṣùgbọ́n àmọ́ fi hàn kó lè yé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tán sùn tán hanrun tán datọ́ sórí pílò tàbórí ẹni kó lè yé wọn. Gbọ́ tí kan náà sọ wọ́n ní 30% nínú gbogbo ọmọ Yorùbá wọ́n ní 30% lọ́ríjínà ọmọ Yorùbá wọ́n ní 70% wọ́n ní DNA Fúlàní ló ń ràn nínú ẹ̀jẹ̀ wọn. Mo láàmọ̀ ṣe nǹkan báyìí o gbàgbọ́s lọ́tún lọ́sì Fúlàní nìkan la rò wípé àwọn ní problem wa Ìgbò gan ti wá fojú hàn báyìí. Ọ̀nà is mouth, ẹnu in Igbo is ọ̀nà, etí is ear in Yoruba, in Igbo is ntị, imi is nose in Igbo, in Yoruba is imu, ire is tongue in Igbo, in Yoruba is alẹ́. Àyà ní kí ni ká ṣe mo ní kàn gbé ọkùnrin kàn dì pẹ̀lú ẹ̀ báwọn Yorùbá bá wu ọkùnrin yìí ràn kò sì ní ìdí ká dúró dàwọn àgbààgbà. In fact àwa kan gan a lè gbé lọ ilé ẹjọ́ torí ibi tó ti sọ ahọ́n yẹn làṣírí rẹ̀ ti tú. Ahọ́n là ń pè ó ní alẹ́ là ń pè ahọ́n tongue. Ṣé ẹ rí àdàmọ̀dì story tán sọ káàkiri tán bá tí ìgbé kan nù wọn kan fìyà jìyàn pẹ̀lú òfin. Àwọn arábí mi business gan wọ́n fẹ́ wọnú yín gan Ọlọ́run ló ní indigenization law tán fẹ́ gbé tí Kalu speaker deputy speaker ní House of Rep tó fẹ́ gbé wọlé lọ́jọ́ yẹn mo sì gbọ́ wípé wọ́n dákẹ́ lórí ẹ̀ wọ́n náà fẹ́ ṣe lábẹ́lẹ̀ ni o. Tilẹ̀ Haúsá fẹ́ lo sàríà wọ́n fẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́. Ti Ìgbò fẹ́ gbé indigenization wọlé wọ́n fẹ́ fi báyé Yorùbá jẹ́. Gbogbo wọn náà ti ń lẹ́bí lára náà ti ń ní ilé tán lè tọ́ka sí ilẹ̀ kìíní wọ́n ti ń lóríkì Yorùbá sì sùn. Irú ìran òré ìwọ Ọlọ́run ìran dáadáa ni Wálé Bobby Wálé wọ́n bínú ìran dáadáa ni. Ẹ má jẹ́ kán wo Ọ̀gbẹ́ni wèrè ìran mo èmi rò pé nǹkan kan ti ta sí lọ́pọlọ wọn ò tiẹ̀ fẹ́ gbọ́n tí ń sọ mọ́ ṣùgbọ́n a lò ó kórí àwọn tó pera wọn ní bàbá ńlẹ̀ Yorùbá kórí wọn lè pé mo sì mọ̀ pé gbogbo sọkúsọ tí ń sọ yìí ọmọ àlè Yorùbá kan wà lẹ́yìn ẹ̀ ẹlẹ́rìí ọmọ àlè Yorùbá kan ẹ fojú inú wò dáadáa ọmọ àlè Yorùbá kan tàbí bàbá àlè Yorùbá kan wà tí ń sọ gbogbo kìíní fún kó tó lè mọ gbogbo tí ń sọ yìí ìsọkúsọ ló ń sọ lẹ́nu kò sẹ́rìí fún un nínú ìtàn wọn àwọn baba ńlá baba wọn lẹ̀ Ìgbò ọmọ àlè lélẹ́yìí wọ́n sọrú ìtàn ìrí torí ẹ̀ ó yẹ kí Ọọ̀ni of Ifẹ̀ jáde kán tún ọ̀rọ̀ yẹn sọ o torí wọ́n ní àwọn náà kọ́kọ́ sọ èmi ò gbọ́ lẹ́nu wọn náà bóyá ká mọ̀mù tí wọ́n mọ̀ mi ò gbọ́ tí Ọọ̀ni of Ifẹ̀ sọ wípé ilẹ̀ Ìgbò pé ilé Ìgbò pé ilẹ̀ Ìgbò ni mi ò gbọ́ bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló fẹ́ dá òhù lẹ́ǹgbà náà orílẹ̀ Ìgbò náà bàbá orílẹ̀ Ìgbò ọba wọn náà ti dá sí wípé rárá o kò sí ní tó jọlẹ̀ Ìgbò gbogbo ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ rí ó jọ jáde kó wá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ìsọba ìṣèjòyè kí ló dé tá a mọ̀ tara wa lọ́pọ̀ báyìí náà mo ti ẹ̀ gbọ́ bí tán ti sọ pé ajé Ìgbò ló la tí Ìgbò la sì máa sọ̀rọ̀ ó jọba ni ẹ mọ̀jà á lọ bẹ̀ wọ́n ṣùgbọ́n kán jáde kán bá wa tún ṣe torí àwọn ará bíi ọ̀bùn rí kó ọkọ̀ tìràn mọ́ ni ẹ o eléyìí ìbúlélẹ̀ wọ́n sọ eléyìí fún wọn. So that was what happened. At the point of moving out, the so-called Oduduwa, he was given a mark. Igbo man, the week in Igbo cosmology is 8 days, not 7. We have Nkwanta, Nkuku, Ekenta, Ekuku, Orienta, Oriuku, Afonta, Fuku, making 8. He was given a mark, Nkwo, Eke, Orie, Afon. Nkwo, Eke, Orie. That's the original Yoruba mark. To be able to identify him whenever you see him, then ask them what is the meaning of Oduduwa. What is the meaning in Yoruba? It has no meaning. But in Igbo, it has meaning Oduduwa. Because in a prince like you,
Odudu punga, odudu mweze, odudu nefe, lepe mweze, kwa kono odudu are. Come odudu punga oseso, odudu mweze, odudu wa. Elo nye de, iye odudu mweze, okay, oda fene, Chineke ekwe. Ay, odudu wa, ay. Then I call it odudu wa. It has no meaning. If we talk about our meaning, all those type of things are talking about. Ó dá nítorí pé ìròyìn pọ̀ nú àkójọpọ̀ ìròyìn ẹja kan rárá wo ilé níbi tí àwọn ọkùnrin mẹ́rin níbi tán ti rèé ṣe arábìnrin kan yànmọ̀yànmọ̀ wọ́n sì ní arábìnrin yẹn ń bọ́n tọ́jú arúgbó ń bẹ̀ ní o odidi ọkùnrin géńdé mẹ́rin wọ́n sì wọ́ síta wọ́n sì ń nà náà yà wọ́n capture ojú wọn àti ẹ̀gbọ́n kan náà ti mú kan nù ẹ̀ wò wọ́n sì ń nà náà yà á lè so ẹ̀ púpọ̀ jù. Ó ká arábìnrin yẹn lára látọjú wíńdò ṣé ẹ fẹ́ pa ni ẹ̀yin wèrè ṣùgbọ́n wọ́n ní wọ́n ti mójú wọn kọ̀ọ̀kan kẹ́ ẹ bá mọ̀ wípé kírímínà pọ̀ náà àwọn Ìgbò yìí o wọ́n ìtọ́jú obìnrin wọn náà máa ń na obìnrin náà yà ni o nítorí ẹ̀ Yorùbá gbogbo àwọn tá a mú létí ẹranko nìyẹn ẹranko gidi bàbá wa primate lórí eléyìí tẹ́ ẹ sọ lánàá right primate right ọlọ́run ọba. Ó rẹ̀ já sáré dé estate yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ àlùfànṣá kì í jìnnà sẹ́nu àwọn tó bá ti rò páwọn lówó yìí. Arákùnrin kan tó pera rẹ̀ ní Prince Oniru ó lòun lò ní estate àwọn tó sì ń sọ bẹ́ẹ̀ kò dá ọmọ ó ní o wind down ó sì sọ pé ó stupid. Ṣé ẹ rí akànbú Wike ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn lólówó yẹn kàtígórì Wike náà wà. And you will open it. So I'm not stupid. You are very no. You're not stupid. When you wind down, I first risk you. You will ask me who I am that I don't have the time. My name is Prince Oniru. This is my state. Ó náà lẹ́rìí yẹn rojú rẹ̀ clearly ẹ sì tún gbọ́rọ̀ ẹnu rẹ̀ só fẹ́ gbé state lọ́rùn ni ẹ tún bá ń dúpẹ́ lọ́wọ́ òyìnbó tó ṣe kámẹ́rà nínú gbogbo technology láyé mo máa ń ṣàdúrà fún òyìnbó tó ṣe kámẹ́rà ni. Ẹ wo ẹ má bínú mo ti sọ wípé a ti fẹ́ káde Lérèfé ńlẹ̀ ṣùgbọ́n àwọn ìròyìn tòní kámi náà ń ṣe o ẹ má bínú o ẹ jọ̀ọ́ ó sì dùn bá ń bẹ̀ ní back to back bumper to bumper ní ìròyìn tòní ẹja tún padà sọ́dọ̀ bàbá Ọbásanjọ́ àná la mú ìròyìn kan wá fún yín nípa bí wọ́n ṣe rìnrìn àjò tí wọ́n sì lọ sí ibi báyìí Fáyọ̀sé wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ àbúrò Fáyọ̀sé náà sọ̀rọ̀ tó tiẹ̀ ń bínú wípé kò pé yá àwọn sí ṣùgbọ́n ìyàwó rẹ̀ lè pe Ọbásanjọ́ àṣé yóò lẹ́yìn ó ti lẹ́yìn o Ọbásanjọ́ sọ àwọn ọ̀rọ̀ kan táàràn tí mo wá fún yín lánàá àmú 1 minute wá fún yín bẹ̀ lónìí níbi tí ó ti tú àwọn àṣírí kan pa Fáyọ̀sé ṣùgbọ́n Fáyọ̀sé náà wá dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ wo ohun tí Fáyọ̀sé fi dúpẹ́ lọ́wọ́ bàbá ó pe bàbá lóko ó ní ẹranko ní bàbá kò làmọ́lẹ̀ bá ná o a ṣe mathematics débi ọ̀rọ̀ rẹ̀ ni o tá a ti wá rí ánsà pé ẹranko ló ń pe bàbá yìí náà ó ní inú igbó inú zoo náà kẹranko sí ó níbẹ̀ ni bàbá bílọ́ǹgì sí. Thank you message ní onínú SMS ẹni tó jẹ́ agbẹnusọ bàbá fún mídíà Akẹ́yìndé kọ́nà pòókọ̀ ẹ̀ òun ló fi ọ̀rọ̀ ìlédè wípé wá tún wo ohun tí Fáyọ̀sé ṣe o ó ló ní bàbá ti sọ̀rọ̀ jù òun fi pọ́n bàbá lé ní bàbá wa ń sọ àwọn ọ̀rọ̀ òdì àwọn ò gbowó lọ́wọ́ rẹ̀ rí o àwọn ò ṣe kinní kan rí ẹ̀jẹ̀ agbọ́n nù tí bàbá sọ tí bàbá fi kàbùkù lọ́dọ̀ Fáyọ̀sé wọ́n tanra wọn wá ní. mi ò bẹ tó rọwọ́ lọ́wọ́ ẹ̀ rí mi ò dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ rí except when you came on Tuesday. I think you came on Tuesday and said I should come, and I said to you that mi ò ní mú owó tí mo fi owó retirement láti wọ̀ fi wọkọ̀ láti Kigali kí lẹ ti ń pè Kigali mo ní owó ọkọ̀ wọ́n ló máa san ó fowó ránṣẹ́ sí mi through Folusho lórí mo ní mi ò ní fi owó ara mi wọkọ̀ padà because I should come back on Sunday but maybe it's of interest to you. Aliko ó fún mi plane tó gbé mi wá láti Rwanda back this morning so owó ẹ wà lọ́wọ́ mi o. You also won't hear from Democrats about how radical Islamic terrorists are currently carrying out a mass genocide of Christians in Nigeria. Think about this. More than 62,000 Christians have been slaughtered since 2000 by radical Islamic terrorists
in Nigeria. You heard that right, 62,000. And just this year alone, more than 7,000 Nigerian Christians have been murdered because of their faith alone. You can't turn on the TV without hearing about Israel's so-called mass genocide of Palestinians every day. And yet when it comes to 62,000 Christians being slaughtered by radical Muslims, it's radio silence. This extreme ideology is straight from the pit of hell, and it has no place in American society. ọdún tuntun tó ń bọ̀ lọ́nà bàbá jọ ṣojú ẹ̀mí wa àbòyún ilé kó bìtìbìtì rẹ̀ àwọn àgàn kan tọwọ́ àlàbòsù aláboyún iléeṣẹ́ kan bìtìbìtì rẹ̀ ẹni tó ń ṣòwò kan máa rérè ọjà ẹni gbọ́mọ dání káìsàn má pa wọ́n. Bàbá jọ ṣojú ẹ̀mí wa ọ̀pọ̀lọpọ̀ orin àwọn bàbá wa ìyàdúrà ló bá dé pé aboyún ilé jẹ́ kan bìtìbìtì rẹ̀ àwọn àgàn kan tọwọ́ àlàbòsù aláboyún ilé kí wọ́n bìtìbìtì rẹ̀ ẹni tó ń ṣòwò kó máa rérè ọjà ẹni tó ti bí tó wá gbọ́mọ dání àní káìsàn má pa wọ́n. Bàbá jọ ṣojú ẹ̀mí wa ọdún yìí àyàbò ọdún yìí àyàbò ọdún yìí àmìrìn gidi pèrègèdè láòyè ọdún yìí àyàbò ọdún yìí àyàbò ọdún yìí àmìrìn gidi pèrègèdè láòyè a ò ní kú láíláí láti ọlọ́dún lórí bàbá wa òbé kọ́mándà Ebenezer bàbá wa bàbá Fábíyì ńlá fi wọlé lónìí ó bó ti jẹ́ pé wọn náà ti di reverend pastor wọ́n ti convert ṣùgbọ́n ká tó convert gan ṣùgbọ́n kó tó di wípé wọ́n gba Jésù gan pátápátá gbogbo orin wọn gan àdúrà ló bá dé irú eléyìí tí mo kọ ní ìsìn wọ́n ti kọ tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n ṣe wà kọrin onígbàgbọ́ ní ìsìn síbẹ̀ náà wọ́n sì ń kọ àwọn orin tó ti kọ ó dá àwa náà celebrate wọn is a living legend ọlọ́run ó sì jẹ́ kán pẹ́ fún wa bàbá wa King Sunny Adé náà wà ń bẹ méjì ìnájọ́ mọ́ ṣe ń gbà náà nínú orin fújì méjì wọ́n kọjú síra wọn bára wọn fà nínú eré jùjú méjì wọ́n kọjú síra wọn bára wọn fà bó ṣe wọ́n rí nu àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dà mú kí n káàbọ̀ sínú ìròyìn tòní kẹ́rẹ́kẹ́rẹ́ oṣù kọkànlá tó ń bá tiẹ̀ lọ́nu ǹjẹ́ àti kọjá half báwọn àti kọjá half nù rẹ̀ abẹ́ẹ̀rí ọjọ́ wo la mọ̀ ní 1st November kì í pẹ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfura àìtètè jí náà tà ń dùn àjítan inú ń bí bàbá wọn. Ó dá o ibà rìn gínigíní náà rèé orin tí mo fi wọlé ni mo fi rìn gínigíní ẹ káàbọ̀ sórí ètò èmi náà ní bá ọ̀pá parada níbi tá àyà yín ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ò dá àyà náà abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wẹ̀ náà ni mo ń jẹ́ ibà ọ̀pá ká ọkọ̀ àwọn òkìkí ọ̀pọ̀ àwọn 616 ibà lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àti òdodo sàn láàrin àjẹdẹ́mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n bó ṣe èèyàn ní o bó ṣe gọ́ọ̀mẹ̀ntì ní o lẹ́jọ́ ń ṣe wọléwọ̀de tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ wọ́n náà ṣe kí ni mọ́ rìn sàn pẹ̀lú rẹ̀ gbalé sí mọ́nà tán àdúgbò tí mo fẹ́ kó gbalé sínú number 1 mọ́rẹ́ ìgbalé sísàlẹ̀ street o number 1 jẹ́ kán rí òkè òkè ní kò gbalé sí kán tètè mọ́ rí ọba ẹ̀ ń bá lọ àyíníkì fún ìwọ náà ṣe kí ni lọ àyíní padà fún ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ mọ́mọ́ sẹ́ndì ìròyìn fún ganan o mọ́mọ́ sẹ́ndì fake news o mọ́ torí wípé ìwọ náà ń wá òmìnira kó o ní o fẹ́ fi fake news parọ́ o torí ẹ̀ àwa máa dẹjú wá ń bí yìí o àìmọye news náà gbé lánàá táwọn ò mọ gbé ohun torí a fẹ́ dẹjú a fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ a fẹ́ confam ẹ̀ irú news ọmọkùnrin tó wọn àti wíkẹjọ ní ìfàǹfà tán sọ pé wọ́n fẹ́ pa àwọn tí wọ́n ń pààyàn wọn tẹ̀lé òun náà wá dọ́gbọ́n ó sáà escape wọ́n ní kò rí bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ náà ni èmi náà dìídì lọ fọ́lù arákùnrin yẹn ń jẹta ní bó ti jẹ́ pé private làkáǹtì ẹ̀ lórí X ṣùgbọ́n nígbà tí wọ́n fi jí láàárọ̀ ìbá ọ̀nà méjì ni mo bá confirm ẹ̀ ṣé ń tán fẹ́ pa ṣé kò ní fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ yẹ̀rí má fún ara rẹ̀ private ni yóò ní ó accept request yín kẹ́ tó lè follow rẹ̀ so ti accept request mi mo wo gbogbo ẹ̀mú orí tó jọ kí n tó wá gbọ́ lẹ́nu ọlọ́pàá lónìí mo kàn ní yan létí yín ni bẹ́ẹ̀ bá ti rí táwọn ò tí ì gbé news kan
à ń yẹ̀ wò lọ́wọ́ ni nítorí ẹ̀ a ní sọ wípé torí pé àwọn èèyàn ò gbà ti Wike àbí torí gàlégàlé tí ẹ̀ náà tó pọ̀ jù káwá mọ́ gbé ní ti ìròyìn tí ò jọra wọn tó lè ṣàkóbá fún torí àwọn èèyàn ti ń ranjú mọ́ pé àbó òun ló wà ń díẹ̀ àbó òun ní gbogbo àwọn tó gbé òun náà ń darúkọ sí bó sì ṣe rí náà nílẹ̀ Yorùbá Nàìjíríà bí wà tèèyàn kan bá jọjà bí nǹkan bá ṣe ẹni tọ̀hún wọ́n pè ọ́ sí kó wá ro ẹjọ́ bó tiẹ̀ gbọ́n bí ẹ̀rí ò tiẹ̀ sí ńlẹ̀ wípé ìwọ òpó mọ̀ sí wọ́n pè ọ́ sí bí nǹkan bá ṣe lọ́jọ́ kejì tẹ̀sẹ̀ nfa kó dọjọ́ kẹta gan wọ́n pè ọ́ sí torí ẹ̀ mo ṣe máa sọ wípé mo confirm ẹ̀ kó tó send ẹ̀ owó bá ń ṣe mistake ìgbà kó ṣe mistake níbi tó ti ṣe náà ní kó padà sí kó ti wá jẹ́wọ́ ara rẹ̀ pé ẹnu mi ló yọ èèyàn ní á ó wà lè mọ̀ rìn kò yó mọ́ mi mọ́ bẹ̀rù àti ṣe sorry sorry mọ́ sọ pé ó ti lọ o bọ́ bá gbójú kò lára àṣìṣe wo ó lọ lóòótọ́ oṣù mẹ́rin padà bọ̀ yóò sì dirú dìgbà ni yóò dìbò ó dàbí ẹ̀mí dímọ̀ tàn lé jáde inú wíwèlì lọ́jọ́ sí nígbà tó lọ fún bí ọjọ́ mélòó kan ó fẹsẹ̀ palẹ̀ rárá kò ríbi tí ó forí bọ̀ sí kò ríbi tí ó farasin tí ó farapamọ́ sí ló bá tún padà síbi tó ti lé jáde wípé jẹ́ ń lọ wò wéyà bẹ̀rẹ̀ sí wà vacant ló bá padà débẹ̀ ló bá rí pé wà vacant ló bá mẹ́ni jẹ́ ń sáré lọ ló bá padà sáàrin jà ló bá kó gbọ́ àwọn demons tó lágbára jùlọ pé ẹ bọ̀ bọ̀ èmi láńlọ́ọ̀dù wọn accommodate yín ẹ sanwó rẹ́ǹtì fún mi o inú èèyàn ló padà sí pẹ̀lú èyí tó tún wá lé ìgbẹ̀yẹn nítòun yóò wá burú jọ wọ́n sọ pàṣẹ ti lọ bí demon làṣìṣe ṣe rí o yanjú ẹ̀ pàápàá kan mọ̀ pé ó ṣe mistake ni ó dá ìmọ̀jà fa agúnjù èmi náà ni ibà àlẹ́jẹ́lì bá rìpọ́tẹ́lì lórí ìkànnì gbogbo tẹ́ ẹ bá gbọ́ kí ni o àlẹ́jẹ́lì àrìpọ́tẹ́lì ní gbogbo ìtẹ́fimí jẹ́ bí báńkì délẹ̀ àpẹ́ ṣùgbọ́n nínú kíkì rẹ̀ náà àtúmọ̀ rọgbọ́n kọ́ńbẹ́ àbẹ́ẹ̀rí ó dá o ibà kéde fún Yorùbá Nation káfàtà yín náà rèé o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtúntì wọnú ọ̀sẹ̀ tuntun yóò san wá sówó san wá sọmọ san wá sáìkú baálé ọ̀rọ̀ ó dá ẹjẹ́ àmọ́ mú lẹ́yọ̀rọ̀ ń gọ̀kan ìjèjì gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjúlójú fèrèsé ni ó ti dàfẹ́ ẹ̀yìn tẹ́gùn fi sọ́wọ́ nínú abala àkórí ìròyìn tù ní ibi tá ti mọ́ dami tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù ẹjẹ́ á lọ sí ọ̀dọ̀ number 1 ẹjẹ́ á bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Wike náà tún láfi bẹ̀rẹ̀ PDP wọ́n ń yarí wọ́n ní èèyàn mélòó ló ṣe convention wọ́n ní Wike lòun ò ní gbà o wípé gómìnà mélòó ló wà ń bẹ̀ tẹ́ fi léhun tẹ́ fi expulsion òun kú òun ẹgbẹ́ ibẹ̀ náà láti wá rí táwọn èèyàn náà ń sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ àwọn tó faramọ́ sọ̀rọ̀ àwọn tí ò faramọ́ àmú díẹ̀ wá fún yín bẹ́ẹ̀ àní fi gba táìmù yín ṣùgbọ́n torí mo promise yín pé á fi wọn pa wẹ̀ẹ́dẹ̀ nítorí ẹ̀ mo ṣe máa ń mú àwọn ọ̀rọ̀ ìwà kò nítumọ̀ létí ti àbọ̀n ṣẹgbẹ́ olóṣèlú ọ̀nà mọ̀jẹ̀kújẹ tán ń jẹ ṣùgbọ́n ǹdùmẹ́ta ti gbọ́rọ̀ ti pẹ́ lẹ́nu rẹ̀ ló náà bá ganu sí máìkì ó náà sọ̀rọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n eléyìí á lò nú ọ̀rọ̀ ǹdùmẹ́ gangan nú abala àkójọpọ̀ ìròyìn bàbá dénú ìròyìn proper òun gangan níbi tó ti sọ wípé gbogbo bí àwọn èèyàn ṣe ń flọ́ọ̀kì tán ń wọnú ẹgbẹ́ APC ẹgbẹ́ àwọn láti inú ẹgbẹ́ PDP wípé wọ́n wá dagboru ni o wípé ó ń dàbí èèyàn kan tó ti wà ní ṣọ́ọ̀ṣì kátólíìkì tó jẹ́ priest ń bẹ̀ bóyá fada tó wá lóhun ò ṣe kátólíìkì mọ́ tó wá gba Anglican lọ tó wá jẹ́ wípé lọ́jọ́ tó dé Anglican náà ó fẹ́ kàn wọ aṣọ reverend àbí kí ni wọ́n ń jẹ ní Anglican ó fẹ́ kàn wọ aṣọ reverend àbí aṣọ bíṣọ̀bù fóun ní pápápá nítorí pé ibi tó ń ti ń bọ̀ oyè tó ga jù òun ló ń jẹ́ ń bẹ̀ ó tún wá fẹ́ gbà mẹ́rin tó wà ń pò lọ́wọ́ ó ní bí ọ̀rọ̀ defection ṣe rí nínú ẹgbẹ́ APC nìyẹn gbogbo àwọn tó ń bọ̀ àwọn gómìnà pàápàá jùlọ tán transfer láti inú ẹgbẹ́ PDP ẹgbẹ́ Labour wá sí ọ̀dọ̀ àwọn ó ní wọ́n fẹ́ wá gbẹgbẹ́ lọ́wọ́ àwọn ni ò kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o pé kán lọ tò látẹ̀yìn ni ó ní eléyìí lẹ́rù ń bá òun fún ẹgbẹ́ APC mo ní ẹ̀rú lè máa bàwọ̀ wẹ̀ẹ́dẹ́ làwọ̀ fi ń pa bó ṣe ń yin ààrẹ tó náà ló tún tanu àbùkù lu àwọn tó sọ̀rọ̀ àǹdí wọn wípé nínú ìṣèjọba ààrẹ olódòdẹ nínú àwọn olóṣèlú ẹgbẹ́ ẹ̀hún pé kleptomaniac pọ̀ ń bẹ́ẹ̀ mú láàyè àwọn òmòtúmọ̀ rẹ̀ àyà lóhun sọ fún wa nínú àkójọpọ̀ ròyìn bàbá ti kú ń bẹ̀ tán á paradà ọ̀pàpà ó paradà à ń lọ sí USA níbi tá a ti gbọ́ tán sọ wípé USA ò mú bọ̀rọ̀ ó tá a rò pé bóyá wọ́n ń pẹ́ wọ́n ní kété tí wọ́n ti ṣí economy padà ní USA náà ni àwọn congresswoman náà ti ń sọ̀rọ̀ fatafata eléyìí tí wọ́n tún wá sọ lánàá pàápàá jùlọ ìkan náà congressman pé wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ lọ́ọ̀kan àti designation lóòótọ́ ni òun jọ bí ẹni wípé àwọn aṣòfin láti fọwọ́ sí o wọ́n máa gbé délé láàrin àwọn congress wọ́n máa gbé débẹ̀ o lóòótọ́ kíní ti sọ Trump ti sọ ṣùgbọ́n kan tó lè fi Nàìjíríà bẹ́ẹ̀ àtàwọn sanction àwọn tó fẹ́ sanction
tán ti lórí ọ̀rọ̀ sàríà àti blasphemy wọ́n ní wọ́n máa gbé dé ilé ìgbìmọ̀ asòfin á gbé yín débẹ̀ á sọ ṣùgbọ́n congressman yẹn sọ fún àmì náà ń wò lórí Fox News báyìí lánàá àtànlé lónìí ló ń sọ ó ní kàkàkéwé àgbọn dẹ̀ lára Nàìjíríà ó ní líle ní lé sí ó ní kò fibi kankan rọ̀ ó náà ń pa àwọn èèyàn sí ni yes omi ti pọ̀ jọka àwọn lọ bí tá a ti ń sọ yẹn náà lọ́wọ́ ó náà ni Peter Obi ló ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pátápátá sí iléeṣẹ́ ààrẹ pé ìnákúnà yín ti pọ̀ jù pé wọ́n ní kẹ́ ẹ wá sí COP30 ìyẹn ìpàdé climate change yìí ó ní agbára o lára ìlú èbó àwọn táwọn ní Europe àtàwọn tó wà USA UK tẹ̀rí àgbàrá òjò ní Wales lánàá bóyá jẹta ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n náà lémi iṣẹ́ rí ní Wales níbẹ̀ làyà ti sọ fún mi pé Fálànà gbọ́ tí ẹ tààrẹ ní làkọ́ gbọ́ wípé ṣe ti rélé tó ṣẹlẹ̀ ní Geneva lọ́dọ̀ wa ń bí tẹ́ ẹ bá rí omi alàgbàlúgbò omi òkun omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ṣùgbọ́n pápápá ni àwọn tí ń dólẹ̀ míyàn náà ti bọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti máa kìlọ̀ fún wa ní ojú títì ó sì dì í sí wọ́n sì ń wa ọkọ̀ ojú omi ń bẹ̀ ṣùgbọ́n wọ́n ti evacuate gbogbo àwọn ẹ̀kọ́ ń bẹ̀ ó gbé àwọn mọ́tò kan lọ òyìnbó mind ẹ̀mí léèbù mọ́ wọn dù ó dá olórí ọ̀rọ̀ yẹn náà ló wá dífá ọ̀rọ̀ tí Obi ń sọ nítorí wọ́n ní wọ́n lọ sí Brazil wọ́n ní Nàìjíríà bá kó èrò lọ rẹpẹtẹ ní Obi bá pariwo wípé ìnákúnà yín pọ̀ kí ni 400 and something fẹ́rẹ́ ṣe ń bẹ̀ làwọn náà bá dá lóhùn wípé kí ló mọ̀ nípa climate change Obi ní àwọn tó lágbára jù ń lọ gan ẹ lọ wo delegate tó bọ́n lọ à ń bọ̀ ń bẹ̀ bóyá ọ̀rọ̀ Obi make sense bóyá ti presidency ìtàn fi dá lóhùn ló make sense àjọ sọ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ mother language lórí ọ̀rọ̀ èdè abínibí tí ìjọba fẹ́ fojú ọmọ Nàìjíríà gbolẹ̀ pé kò ní ìdí kan máa kọ́ wọn lédè abínibí torí tán bá kọ́ wọn primary school àti secondary school tán bá máa fi dé higher institution ṣé èdè Yorùbá náà tán bá ń fi èdè Yorùbá kọ́ wọn school ṣé èdè Yorùbá náà fẹ́ lọ́ọ́ fi kọ́ wọn ní higher institution ṣé èdè Yorùbá náà fẹ́ fi kọ́ wọn ní kinní kan wọ́n ṣàn tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ àwáwí oríṣiríṣi tí ò ní jẹ́ kí èèyàn tẹ̀ wájú ní ìjọba Nàìjíríà ń tó dífá tí Minister of Education tó fi kéde láìpẹ́ ìnìyàn wípé àwọn ti fagilé o àwọn ò mọ̀ wípé n tí ó le tó báyìí ni àwọn òòrò tẹ́lẹ̀ ní o mọ̀ bóyá ìjọba yìí wọ́n ń ronú nìkan tó gbé gbèsè púpọ̀ nǹkan náà máa ń rìvásì ṣùgbọ́n àwọn tí òye yé àti ẹ̀ ń gbé pòfẹ́sọ̀ kan bọ̀ bẹ́ẹ̀ náà là ń gbé arákùnrin kan bọ̀ Kunduz ló kọ rẹ̀ mo ní orúkọ rẹ̀ ìwọ là ń fún àwọn èèyàn ní tiẹ̀ ti gbàgbé pé àwọn èèyàn jẹ́ Kunduz ṣùgbọ́n Kunduz ní jẹ́ kí n ṣe Kunduz o ẹ lè mọ gbọ́ Kunduz lẹ́nu mi ẹ bá ń gbà bẹ́ẹ̀ àyà ìwọ náà mọ́ bínú torí ìwọ náà mọ́ gbé Kunduz fún náà bá dánú sí máìkì wípé àìmọ̀kan ní í ṣe àwọn ìjọba yín àìmọ̀kan ìgbà tó kọ́kọ́ ń sọ èmi náà wò pé tá bá fi èdè Yorùbá kọ́mọ ní mathematics kọ́mọ ní social study kọ́mọ gbogbo ẹ̀ home economics nígbà tán wà ní primary school pé tán bá wá dé secondary school pé èdè Yorùbá náà yẹn fáwọn àti Yorùbá ni pé èdè Yorùbá náà náà fi kọ́ wọn wọ́n bá délẹ̀ Ìgbò náà náà fi continue wọ́n á nígbà míì tí orí continuation yẹn ò bá sí ìṣòro làwọn ń wò wọ́n ti ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ náà bẹ́ẹ̀ bá fẹ́ ṣe project tó bá ti kọ́kọ́ tẹjú mọ́ ìṣòro wọn ní kó mọ́ consider ìṣòro ṣùgbọ́n mọ́ jẹ́ kí ìṣòro kó mú ọ lómi débi wípé ó wàá torí ìṣòro fi project yẹn lẹ̀ kó sí project tó fẹ́ bẹ̀rẹ̀ tí ò ní ìṣòro tí ò ní mọ́ dẹ́rù bọ́ o ọwọ́ àmọ́ òwe sáwọn tíṣà tó fẹ́ kọ́ wọn náà tíṣà ti ń kọ́ wọn ní chemistry tẹ́lẹ̀ tí ń lo English ṣé yóò ṣẹ̀wà mọ́ kọ́ Yorùbá ni àbí àwọn tíṣà míì tí ò ti ẹ̀gbẹ́ Yorùbá rárá bó ló ṣe fẹ́ gbọ́ sọ́nà ṣẹ̀ tún fẹ́ train ní tíṣà ni kò tí ì pẹ́ jù bẹ́ẹ̀ bá ti get nǹkan wrong bẹ́ẹ̀ bá wá padà tó bá jẹ́ nǹkan nìkan ni ó mú yín padà sẹ́yìn wípé ẹ fẹ́ lọ bẹ̀rẹ̀ níbi tó ti right steadily bó ṣe kẹ́ra mọ́ move bí gbèsè mọ́ move at slow pace tó bá ti jẹ́ nǹkan gidi lẹ́yìn ṣe tẹ́ fẹ́ get it right yóò nípa gidi bàbá ìsòótọ́ ọ̀rọ̀ wípé ẹ wá wo China ẹ wá fi ibi tó ti ń ṣèbò ní school àwọn Chinese hàn títí tó fi dé higher institution pátápátá iṣẹ́ ó wà fún ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá dáadáa wọn ní máa fojú wo ọmọ Yorùbá tó bá rè é ṣe kọ́ọ̀sì Yorùbá ní yunifásitì gẹ́gẹ́ bíi pé bóyá babaláwo ló fẹ́ rè é ṣe at the end of the day ló fẹ́ fi ṣe career àwọn náà ó tiẹ̀ lè mọ́ lecturer Yorùbá wà Yorùbá náà fi wọn kọ́ math náà wọ́n sì ti bẹ̀rẹ̀ rẹ̀ àwọn ọmọ bá ti ń ṣe dáadáa wọ́n yé wọn ẹ wá fẹ́ fọwọ́ ọkọ̀ sẹ́yìn ẹ̀kan yí àwọn ọmọ ìlọ́pọlọ àwọn bàbá ìsọ̀rọ̀ gidi inú mi sì dùn pé
ààrẹ èèyàn gbèjà wa ń gbé wọn arábìnrin kan náà wà ṣùgbọ́n tí táìmù tábà gba táìmù jọ àní lo tarábìnrin yẹn bóyá á sì lò kánú tarábìnrin àti pòfẹ́sọ̀ bóyá Kudus lájà alẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ogun wọn ló make sense wọn ò sì fẹ́ fi tọ́pìkì ṣeré in fact for me nínú ètò lónìí tọ́pìkì gan ló ṣe kókó jù nítorí bí èèyàn bá ti sọ èdè nù identity nìyẹn. Who are you? What is? Identify yourself. Ó wà lédè náà ló fẹ́ mọ̀ ó sì ṣe UK ti sọ wípé gbogbo ẹni tó bá fẹ́ wá gbogbo immigrant tó bá fẹ́ wá sórílẹ̀-èdè àwọn láti 2026 wọ́n ti propose wípé yóò mọ̀ ṣe test of English pé kì í sì ṣe test of English fẹ̀rẹ̀fẹ̀ o pé yóò lè díẹ̀ o imagine àwọn tá a ti fi school lẹ́ẹ̀tì pẹ́ n ò tí ẹ gbé èbò mọ́ ń tèmi ó mà ga o. Ẹjá wá dé ọ̀dọ̀ àwọn Miyetti Allah Fúlàní níbi tán náà ti ga àwọn òkè tán ti bínú wípé àwọn gbọ́ pé wọ́n fẹ́ kó àwọn òfin kan lọ sílé ìgbìmọ̀ asòfin ní USA èyí tó sì bá wọn ń bẹ̀ tán pè ní wọ́n fẹ́ introduce a United States House Resolution 860 accusing the Congress of mischaracterizing pastoralists àwọn tí ń daran and failing to wọ́n ṣàṣọ wípé àwọn ti gbọ́ owó gbèsè tẹ́ fẹ́ gbé ní USA o bó ló ṣe wá kàn yìí wọ́n ní bí wọ́n bá ṣe rere ara kì í wà yá o wọ́n ń gbègbèsè wọn ní USA in fact ẹ̀yin ò bá ṣe nǹkan burúkú kò yẹ kẹ́rù báyìí ẹ̀rù tí ń bọ̀ wọn Miyetti Allah ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe sí economy USA padà báyìí tá a rò pé àwọn ò ní rántí ti Nàìjíríà mọ̀ wọ́n fẹ́ rí wípé kọ́kọ́ fi òfin tìǹà kan tó gbègbèsè àmọ́ wò bóyá Nàìjíríà náà léèyàn bẹ gbogbo sáré sódò wọn sáré kiri tí Minister of Foreign sáré kiri tí Buhala náà lọ USA tó tún padà dé bóyá yóò ṣe sóore bóyá á rí àwọn congressman and women tán máa sọ wípé ẹ̀yin Nàìjíríà náà wà tán ní nìkan sanction à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ tán á dé ọ̀dọ̀ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà ìyẹn DSS níbi tá a ti gbọ́ wípé wọ́n ní ọwọ́ ti bá arákùnrin kan wọ́n lóun gangan ní ń ta nǹkan ogun ìbọn ní o ọ̀tá rẹ̀ ní o tó ń kó wọlé wọ́n ló ní ń ta wọ́n lọ́wọ́ ti bá á mú ló dáa bẹ́ẹ̀ àwọn kan mo ti rí ibì kan náà tí wọ́n ní pásítọ̀ kan wà nù wọn mo ní gbogbo ẹ̀ tó bá wà nù àwọn òní bò wọ́n bó ṣe pásítọ̀ náà lẹ rí nù wọn bú ẹ̀mú ẹ̀sáàrí mú àwọn òní mọ̀ bò wọ́n àbíká náà wà mọ̀ tọrọ amnesty fẹ́ntì ń kó bọ̀ kiri àbíká tó fóun náà l'amnesty torí wọ́n ti sọ amnesty di nǹkan mi báyìí à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là á wà dé ọ̀dọ̀ àwọn àjọ immigration ọ̀rọ̀ yìí ń kan mí lóminú o. níbi tá a ti gbọ́dọ̀ sọ wípé gbogbo bọ́dà tó wọ Nàìjíríà jẹ́ 1978 wọ́n ní ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n yé àwọn immigration wà tí àwọn agbófinró wà tí wọ́n man wọ́n ní kò ju bóyá bí 80 something lọ́mọ ni 1894 yòókù nǹkan wọ́n ní bóyá wọ́n fi wọ́n fẹ̀mí sọ́nà ń bẹ́ ok wọ́n fara sọ́nà ń bí kan wọ́n fẹ̀mí sọ́nà ń bí kan ó dàbí àwọn ọdẹ wa ní Mọ̀dákẹ́kẹ́ ńgbà náà àwọn ọdẹ tán máa ń gbà sádùúgbò wọ́n lè rí wọn ọdẹ ó lè máa sọ àdúgbò 20 pọ̀ ibì kan ni ó sì lò sí ṣùgbọ́n yóò kọ́kọ́ dé gbogbo ibi tí ń sọ yẹn lálẹ́ nígbà tó bá ti kọ́kọ́ resume yóò kọ́kọ́ débẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ jí ìkan wà tí máa ń sun ẹ̀gbẹ́ transformer wa Mọ̀dákẹ́kẹ́ ńgbà kan àdúgbò wa ni máa ń sọ ṣùgbọ́n gbogbo mọ́ akrabata mọ́ gbogbo ibi tó jìnà gbogbo ibi tó tún jìnà sádùúgbò wa ni náà fún kó máa sọ kó sì lọ́mọ ọmọ ọ̀dọ̀ tàbí àwọn tí máa bá ṣiṣẹ́ àwọn ìkọ́ṣẹ́ ọmọ ọdẹ àbí òun nìkan àjẹnú ni bó lè sì dé ibi tán sọ bóyá wọ́n lẹ̀ ń bẹ̀ ni o kò yé mi bóyá wọ́n wà láwọn àjọ immigration ṣe ṣùgbọ́n a gbọ́ wípé ilé ìgbìmọ̀ asòfin kékeré alága ewéko wọn náà ti bẹ̀rẹ̀ ìròǹgbà báyìí pé ó ń kan wọ́n lóminú pé àbájọ táwọn èèyàn sì ń rọ́ wọlé sí Nàìjíríà mo ní tẹ́lẹ̀ nǹkan à ń gbé bàbá sọ́bọ̀ wà lébọ̀ àti kánú àwọn brọ́dà wa ó kan wọ́n lóminú mo ní bọ́dà ìyẹn lórílẹ̀‐èdè mélòó náà ní Nàìjíríà sí àbọ́dà pẹ̀lú eléyìí lágbára o bàbá tí wàá kó ń bẹ̀ tán à ń lọ sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjẹ́ adé Kogi lọ́dọ̀ òdòdó àwọn ọmọ Nàìjíríà bá pariwo lé lórí pé òdòdó ti jẹ́ dòdò kò lè sòdodo ó fọwọ́ òdòdó rọmú nídòdó ó ní gbogbo àwọn tó ń bá rí ní Kogi tó jọmọ ìpínlẹ̀ ẹ̀hún tán bá criticize ààrẹ Tinubu tàbí tán sọ ọ̀rọ̀ kò bá kún gbé ó lóhun òhìyàn mú ní
ó ti ẹ̀ dá àbọ̀ ń bẹ́ẹ̀ níbi tó ti sọ ó yóò fẹnu ara rẹ̀ sọ lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ẹ̀yin ti Nàìjíríà mọ́ mi Dorcas Jalo wọ́n náà ń wìn ní Nàìjíríà lánàá wọ́n lẹ̀ lọ́wọ́ kọ ó ga o ẹ mọ̀ mú mi sí ilé ẹjẹ́ wá dénú ròyìn Australia là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní ẹ wá wo oyin o wọ́n ní bóyin bá ta ní àtàgbé ìkàmùnú ta ní àtàlà wọ́n ní ẹ wá wo oyin tó ní ìwo lórí bíi ti Lucifer mo ní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí ní Australia mo ní ṣe èyí ṣe oyin GMO ṣe ìsọwọ́ àwọn onímọ̀ ẹ̀rọ labambe onímọ̀ sáyẹ́ǹsì wọ́n ní kásá wàhálù ká sọ ń pa rẹ̀ ọmọ ní ilé ayé ìmọ̀ dá o àwọn kòkòrò náà ń dára ó dá gbàdé èèyàn gan ti ń sọra rẹ̀ àbẹ́ẹ̀rí bọ̀bọ̀ kan tí ó túnra rẹ̀ dá tó la ahọ́n rẹ̀ báyìí tó níwo lórí ó tiẹ̀ ló ti sóhun ó ló ní gbogbo òun ti dìsúgọ́ ara òun tó orí yànmọ̀yàn ó lóun fẹ́ jọ Lucifer ó rà ágbẹ̀yìn débẹ̀ àásọ ń pọ̀ oyin eléyìí o bẹ́ẹ̀ náà ni bàbá kú òun bẹ́ẹ̀ tán á lọ tààràtààrà sọ́dọ̀ ọmọkùnrin kan ọmọ Nàìjíríà ni wọ́n ló wà ní USA wọ́n ló pa bàbá rẹ̀ ó gún bàbá rẹ̀ pa ọmọ 29-year-old Nigerian man wọ́n ní àwọn àbúrò rẹ̀ méjèèjì sísítà rẹ̀ ó tún gún wọn ṣùgbọ́n àwọn yẹn wọ́n ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan wọn náà yóò wà lọ́sibítù kí ló ṣe é so depressed ni à ń bọ̀ ń bẹ́ẹ̀ a sọ lónìí náà ni kò ní dọ́lẹ̀ wo ló kàn ná àwọn ròyìn ká tó mọ̀ tẹ̀wájú àfẹ́ pẹ́ rárá o ó rà àdírí jù báyìí lọ nínú gbogbo àwọn àkòrí ìròyìn wa bí àjòmọ́ bá wà àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ àmọ́ fi kún nínú bọ́dí ìròyìn ó dá ní báyìí ẹ mọ̀jẹ̀ àfọ́pàpọ̀ lọ́pọ̀lọ́ péjọ ẹjẹ́ àwọn náà Abala Sanawole wa lọ Abala àfi pàkà yọ̀ọ̀yà kò níyẹ̀lẹ̀ lórí ìkànnì Yorùbá ní originality tiwa wọ́n lè dà wà ládùn lórí èdè wa torí orílẹ̀ tó lédè náà ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà èdè Nàìjíríà dà ẹjọ́ ẹjẹ́ àyà picture wàjàrẹ́ yín bá mi mọ́ mi ẹjẹ́ àkórajọpọ̀ ó yẹ ìwọ̀ kan ẹwẹ́yẹ ẹ ṣe Mùsìn olóòṣà ẹ ṣe pọ̀ ẹ ṣe àbòsí àfi pàkà ẹ ló ti yá mi jù ẹ mọ̀ jẹ́ àpẹ́ ń bẹ́ ó dá ajá yàkàn sí ìyá fọ́tò ń kékeré ẹjẹ́ ayàkàn sí white and black lélẹ̀ yóò jẹ́ o a fi AI treat ẹ̀ tí ó fi dàbí white and black a fi pákápáká bíi mẹ́ta mo yàpọ̀ yọ̀ọ̀yà kò ní yẹ ẹlẹ́wọ̀n ní lo fọ́tò wa fún ìbànújẹ́ alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole tòní ẹjẹ́ lọ tààràtààrà sí ọ̀dọ̀ AGF Anthony General of Federation níbi tán náà ti ganu sí máìkì wípé àwọn kí ìjọba lẹ́yìn mú ní ẹ̀yìn tá lẹ́wà tẹ́lẹ̀ ẹ̀yìn tá lè sí ó gbè bí ò sí elédò wọ́n ní kò sí tó ń jẹ́ Christian genocide ní Nàìjíríà wọ́n ní àwọn bọ́ta àwọn sọ mú ní àbáyíngbé náà gbogbo yẹn mọ́ sọ gbogbo wa náà láàrí lọ́jọ́ iwájú àwọn ọmọ tí ń bọ̀ náà ó rí wọ́n sì sọ wípé àwọn bàbá yìí sì fọ̀rọ̀ ìṣàbòsí yìí ó dá ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu Anthony General of Federation bàbá Fagbems. There is no persecution of any religion. The government is not into any psycho-religious conflict or evangelistical judo with any religion. So, if it happens that some people are being killed, fortunately, the government is taking steps to ensure that this is addressed. It is not targeted at any particular religion. Otherwise, what do you say about what is happening in Zamfara, maybe in Sokoto and other areas that are predominantly Muslim communities? So let us continue to ward off any insinuation that it is or we have Christian genocide. ó dá olórí ọ̀rọ̀ genocide ọ̀nà genocide náà ní o ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀bánú àkójọpọ̀ ìròyìn lónìí o gbogbo òjèṣẹ́ tí àwọn congressmen tán fẹ́ mọ gbébà lẹ́gbẹ̀mọ aṣòfin ní Amẹ́ríkà ẹ jẹ́ wá lọ sórí ọ̀rọ̀ Gumi níbi tá a ti gbọ́ wọn ní Yorùbá Union àwọn ẹgbẹ́ Yorùbá kan wọ́n ní wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba USA wípé kí wọ́n jọ̀ọ́ kán invite Gumi gbogbo ọ̀nà kán interrogate ẹ̀ over activities hideout of bandits pé bọ́n ṣe ń bọ̀ yẹn ní ìsìn pé ó mọ ibi tí àwọn ará bí wà ó mọ location wọn ó lè sọ lórí òun ló mọ̀ wọ́n dáadáa àná ní ìjánu tó sọ pé over 600 lòun ti gbà lòun ti lead sọ́dọ̀ over 600 náà ti dàtọwọ́ wọn lẹ̀ tán láwọn ò jagun mọ́ tóun ti ṣe kò kárí àlùwàlà wọn sọ́dọ̀ Allah kóun tó wá hand over wọn lé gọ́ọ̀mẹ̀ntì lọ́wọ́ pé wọ́n ti ronú pé wàdà ó mọ̀lẹ́ wọn mà dírẹ́sì wọn wọ́n ní kan bí lẹ́jọ́ kán mọ̀ wọ́n ràn o torí igi tá a bá fojú rí àmọ́ gún ni lójú wọn nìkan bí lẹ́jọ́ torí eléyìí tó sá lọ Turkey kò ì dé o
àwọn kan ló ti dé lánàá lẹ́sìn gbọ́ lẹ́nu mi wọ́n tó ní kò ìdé o tọ́kì ní ti ń pa gbogbo ariwo ti ń pa o. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ẹdó lórí ọ̀rọ̀ museum no museum lọ́pẹ́ bolo bá tún ganu sí máìkì wípé sẹ́ẹ̀ òun fẹ́ tójúbọ̀ ọ̀rọ̀ museum ẹ gbóhùn ẹnikẹ́ni tó ń bá ọwọ́ rẹ̀ ń bẹ̀ tó ṣe ségesège tó kówó jẹ tí ó nà tán wípé àwọn ò gbalẹ̀ fún símọ́níyà páwọn ò fìyà jẹ lábẹ́ òfin ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu ọ̀pẹ́ bolo. I want us to work together to see how, in keeping the traditional institution right, in making that wrong that was done whole, but at the same time balance it out with the need for us as a nation to have some level of expectant credibility internationally. This responsibility falls on our heads at a very difficult time for Nigeria internationally, where we have been defined in a way that does not reflect our definition as a people. We are not fighting investment. The cost of the building, the pavilion is 4.1 billion. And I know I'm giving 3.8 billion. What is that? 300 million. That is why I was telling you, let's sit down, let's talk before we can start making it public, because not even just Edo State alone that we need to protect this name. Nigeria is so if somebody tells it to me, there will be no hiding place for criminal in our land. ó dẹ̀ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ ọmọ tó wọ ìjáàbù tó fi ṣe kọ́mẹ́dì adúpẹ́ àwọn àfáà kọ̀ọ̀kan tí ń jáde tán ganu sí máìkì tán sọ̀rọ̀ sókè o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní kí ló ṣẹ̀yìn alákatakítí ẹ̀fọ́mọ ìlọ́rùn àwọn àfàjàgíjà gan mo rò pé wọ́n ti ń fi tilẹ̀ haúsá kọ́ra àwọn náà ti ń ronú pé wàdà sẹ́ẹ̀rí pé ariwo wa ò lọ lásán sẹ́ẹ̀rí bá ṣe fẹ́nu káwọn alálàáfíà náà ẹ máa já wọn tàn ẹ máa jẹ́ mọ̀ wípé kí ní yìí kò lè tó báyìí kò bá sọ yín jẹ́ ó tún fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni àsáwọn àfáà kan àṣẹ wọn rí ẹ̀kọ́ tó wà ń bẹ ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin àfáà ni. Subhanallah, èmi kì í láìkì láti dá sí ọ̀rọ̀ àwọn àfáà lórí social media torí mo máa ń láìkì láti mind the business tèmi. Àmọ́ ṣe rí lórí issue alága lamba yìí subhanallah ẹ̀yin àfáà ẹ̀sìn wọn ráre ẹ̀sìn wọn dójú ti Islam látara content kékeré tẹ̀yàn ṣe ẹ̀sìn dójú ti gbogbo Islam lápapọ̀ nítorí tí ń bá ìmínú jẹ́ ni pé àjọ ń ṣe Islam yẹn náà ni àbọ̀ ẹ̀kọ́ ń da ọ̀pọ̀lọpọ̀ yín láàmú tó sì ń fa nìyẹn ẹ wo àwọn kàbáyìrá ìpìlẹ̀ ńlá jìnkò tẹ̀ ń ṣe fún ọmọ tí wọ́n zù láti gbé ògo òjìlé tí wọ́n yọ subhanallah kàmọ́ sí pé fún àwọn ọmọ tí ń sódà bẹ́ẹ̀ náà ibẹ̀ wọn kọ́ mu lọ ibi tí mo lọ ni wípé àwọn bandit àwọn Boko Haram àwọn tí ń ba ẹ̀sìn Islam jẹ́ kí lè rí ṣe sí àwọn tó jẹ́ pé tó bá ń dùnyàn lọ́wọ́ báyìí ọmọ ẹgbẹ́ Allahu Akbar mélòó nù ẹ̀yìn àfáà ló ti jáde wá sórí social media àbí tẹ́ lọ bá ìjọba pé ẹ wá nǹkan sí àwọn kìnìyí wọ́n ń ba Islam jẹ́ mélòó nù yín ló ti jáde tó protest ẹ̀rí yẹn ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹlẹ́hà tó ti bo ojú nísìn ni wọ́n ń jó omble lórí internet ni wọ́n ń jó pàpà súpẹ́ subhanallah pẹ̀lú kìmá tí wọ́n tún jòdì sí kámẹ́rà mélòó nù ẹ̀yìn àfáà lẹ ti jáde tẹ́ kọ̀ndẹ́mù àbí tẹ́ wá àwọn ẹlẹ́hà bẹ́ẹ̀ lọ tẹ́ dáṣẹ̀ rí àfún wọn according to Islam subhanallah ẹ̀rí kankan sí náà mo gbé ọ̀pọ̀lọpọ̀ yín máa wo blue film àmọ́ nítorí pé ẹ máa ń gbé Islam sórí pé Islam ni ọ̀pọ̀lọpọ̀ náà yàfa ni wo blue film subhanallah ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn hijabu tí wọ́n lò hijabu wọ́n lò ní kọ́ọ̀bù tí wọ́n fi ń ṣe blue film ẹ sì lọ́wọ́ bá wọn yẹn pé kí ló tán fi ń ṣe àti àwọn Arab náà aksamtu bi rabbil Kaaba wọ́n pọ̀ tí wọ́n fi ní kọ́ọ̀bù àti hijabu ṣe ìranù yìí lórí internet lórí àwọn bíi breza àwọn gbogbo àwọn dandan subhanallah ẹ ń wo blue film ẹ mọ̀ rí abẹ́ rí ẹ lè sọ̀rọ̀ nípa yẹn torí pé wọ́n bí yín dáa àmọ́ gbà tí alága lamba tó wà lóní kọ́ọ̀bù tó fi ṣe kọ́ńtẹ́ǹtì series of affairs àtèyí tó kéwú jánu yín àtèyí tó yẹ pé ààbò ẹ̀kọ́ ló ní àmọ́ nítorí pé social media ó ti sọ gbogbo yín di ṣéwò òjijì láàárọ̀ wọ́n jí wọ́n gbé omi síwájú wọn mọ̀ sí yálà ti 2 billion lórí platform nítorí 2k tán fẹ́ rí subhanallah ẹ̀ wọ́n gbé ọmọ lọ́mọ sí pé ẹ̀ ń ba Islam lójú jẹ́ ẹ̀ ń dójú ti Islam àwọn tó gbé ẹ̀sìn wá fún wa gan ṣé báwọn ṣe ń ṣe làwọn ṣe ní Nàìjíríà ẹ̀ mọ̀ agbógun ti everybody online subhanallah ẹ̀ wọ́n ṣe dandan ẹ̀ ń dójú ti family yín ẹ̀ sì ń dójú ti àwa tá à ń ṣe Islam ọ̀hún àwọn bandit Boko Haram gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ yìí tán lórúkọ Islam tán máa ń pààyàn ẹ mọ̀ gbọ́ Allahu Akbar ẹ rí kankan ṣe sí àwọn ajé àti ń ṣe nọ́ọ̀sì pẹ̀lú nìkọ́ ẹ rí kankan ṣe sí àwọn tó lọ nìkọ́ tó ń ṣe blue film ẹ rí kankan ṣe sí subhanallah ẹ̀yàn wá ṣe content kékeré ẹ wá ń gbé sí àwọn ìpè kàbáyìrá àwọn ìpè ńláńlá jíǹkò tí tó bá dijọ́ gbé ǹdẹ kíyàmá tọ́nà bá gbé wá dìde ìyà tí Ọlọ́run tó yẹ k'Ọlọ́run fi jẹ alága láǹbà àwọn ṣé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ ibà jẹ ni sẹ́yìn Ọlọ́run fi jẹ ni tó fi pé wá mú kókókókó tó bá dijọ́ gbé kíyàmá Ọlọ́run gbé oníkálukú dìde yóò sì jẹ́ ń yà according to ẹsẹ̀ rẹ̀ kí ló wá kẹ̀yìn bẹ́ẹ̀ subhanallah ẹ ń dojú ti àwọn family ẹ sì ń dojú ti àwọn tá a jọ ń ṣe Islam tí ń ba ìmínú jẹ́ bẹ́ẹ̀ nìyẹn ẹ jẹ́ kẹ́sìn yẹn máa lọ peacefully bí ṣe ń lọ yẹn kí irun rẹ ṣe sọ́lá rẹ ṣe gbogbo àwọn dáwà ṣe gbogbo àwọn kan tó bá mọ̀ pé ó yẹ kí ó gbé ọ wà lẹ́jẹ̀ náà fáwọn yòókù lẹ̀ àbí kí ló kàn ọ́ subhanallah tó bá yẹ kó bá nẹ́bù ṣe mú kókókókó rẹ ṣe ẹ̀yin ó gba ẹ̀sìn yẹn àwọn bàbá ńlá bàbá tí yóò gba ẹ̀sìn yẹn.
ó rẹ káàbọ̀ padà ibi tá ń lọ báyìí já sáré dé Èkó níbi tá gbé wọn sọ wípé ọwọ́ tẹ àwọn kan níbi tán ti sí factory kan ní building kan tí wọ́n ti kọ́ tán uncompleted building wọn náà bá ká wọn mọ́bẹ̀ wọ́n ṣe oríṣiríṣi nǹkan jáde mú ní ẹ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà lẹ ní Nàìjíríà ò kì í manufacture ẹ tún ra àwọn tí manufacture ní ìsìn wọn lọ́mọ Ìgbò ní àwọn trust wọn nǹkan kọ́ fẹ́ halẹ̀ mọ́ náà ìgbà tán ó sì débẹ̀ wọ́n ní bọ́n ṣe rò náà bá wọ́n ní oríṣiríṣi product ẹ wá wo ọ́ìlì wọ́n lómi àtòróró náà papọ̀ tán ń rọ sínú kinní tán ń tà gẹ́gẹ́ bí ọ́ìlì tán máa ń rọ sínú mọ́tò mo ní ààbò bàtẹ́mi náà ń lo mọ́tò Nàìjíríà mo mọ̀ wọ́n ra a kinní kan àbí kí wọ́n kọ sí lára A1 àbí ó ní kàtígórì kan wọ́n ì mọ̀ wọnú rẹ̀ ìyìn tí ẹ kò bóyá kinní ẹ rò pé bóyá imported ni wọn náà wọn Ìgbò náà bá ń bẹ ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja wò wọ́n sì bust wọn. What they are doing here purely is adulteration of different types of lubricants. We have engine oil of the popular brands in Nigeria. Then we have the .3 brake oil. We also saw a lot of labels. Labels of the popular brands. Amongst those labels also there is the Sun Mancap logo. This is light oil, water and color to make you look like fluid. It knocks engines, it knocks industrial machines. It does not serve that purpose for lubrication, because it's just base oil. 3 people were arrested in connection to the illegal business, and a week later, the owner of the warehouse was arrested and handed to the police for further investigation and prosecution. ó rẹ káàbọ̀ padà ẹja wá dọ́dọ̀ arákùnrin yìí níbi tí ó ti ń gba ààrẹ Tinubu yànjú pásítọ̀ ní wípé ààrẹ Tinubu bẹ́ẹ̀ bá rí èèyàn sòótọ́ ọ̀rọ̀ fún yín òun ó sọ fún yín o ẹ wá gbọ́rọ̀ báyìí kàṣà báyìí káwòdì wọ́n ní àwọn tó yí yín ká lè mọ́ sóòótọ́ ọ̀rọ̀ fún yín ṣùgbọ́n àwọn ó sọ fún yín táwọn ẹ bá ń tẹ̀sí ilé agbára bá paradì káwá dọ́dọ̀ CP lẹ́kọ̀ọ́ Commissioner of Police wọ́n ti fún wa ní fọ́nrán àbọ̀tán jẹ́ nígbà tí àbájáde autopsy jáde lórí Bámidélé tá a mú update yẹn wá fún yín lánàá ẹ kọ́kọ́ bá ń tẹ ilé yìí sí kábíọ̀ lẹ́nu pásítọ̀ yìí náà bá paradì à ń lọ sọ́dọ̀ CP lẹ́kọ̀ọ́. I know you to be a man that is sagacious in politics. Since the inception of democracy in this land, in Nigeria, from 1999, you have played key role. You have been strategic in the democratic process of this Nigeria. And this is why I trust this morning that you give me a fair hearing. Because I have known you that as an elder that you are, and as a father that you are, it does not please you to see the things that is happening in Nigeria. Knowing fully well that you didn't create the problem, you inherited the problem. But at this time, I find it needful to talk to you about this. And I pray that this message gets to you, so that the cankerworms and the serpent that are around you will not hinder this message. Mr. President, I've done my findings, and I do not know if you have actually lived in the north before. But I have lived in the north. I was born and brought up. I've spent majority of my life in the north. And so therefore, within a few minutes, I'll tell you a little story. Islam is not the problem of Nigeria. Fantastic people that just want to grow, build their life, contribute their quota to the society, and get married to as many wives as they want. They never somebody. So Islam is not the problem. The problem is extremism. The problem is fanatism. This fanatism is a doctrine that is inculcated into children from a tender age by the principles of Sharia. And children from a tender age are taught to hate anybody that does not call out the name of Allah. And so therefore, the attitude of violence was inculcated in them. While I was in primary school, Mr. President, a classmate promised to kill me. Why? Because we were playing football on the field on a Friday. Just the way children play after school on Fridays. I don't know if they do that anymore these days. But on a Friday, we were playing football and I dribbled him. And because I dribbled him and people laughed, he became angry. And Dahiru was his name. Dahiru promised that he was going to kill me. We all thought it was a joke until after the match and he brought out the dagger. And he chased me to kill me. It was God that helped me, and somebody had to bring my bag home for me. Mr. President, those days growing up, when we have football matches playing with street football matches and playing with outside or maybe communities that are outside dominated, you can be rest assured that that match is not going to end without a fight. And God bless you, you are the one winning them. They come to field with instruments, with things like Gora. They come to field with things like Gario. They come to field with things like Dagger. These are young boys, I'm not talking of adults. Why? Because there is something they have been taught. Children are innocent. Children will always move in the direction of what they are taught. And for them to be acting that way, it is, we wonder why our mates will be coming to field with Gario, with Dagger. And the moment it is 80 minutes, 85 minutes, everybody is looking for how to run away. Because you know that once the ref blows final whistle, it is fight. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o point tá a fẹ́ mú àti mú torí ogun díẹ̀ point tó ń wá tó fẹ́ sọ tí a sì ti gbọ́ tá a náà ti rí òun náà ni wípé alálàáfíà làwọn mùsùlùmí bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà kan láwọn ò gbà pẹ̀lú tó sọ wípé kì í ṣe mùsùlùmí ní problem ṣùgbọ́n àwa náà gbà pé mùsùlùmí alálàáfíà àwa fẹ́ bá divine yẹn dáadáa mùsùlùmí alálàáfíà kọ́ ni problem torí nígbà tó náà máa sọ̀rọ̀ ó mẹ́nu bà ṣàríà àwọn oníjàgídíjàgan onímọ̀ líle la sì báńdì ṣàríà àwọn náà ní USA fẹ́ dì pẹ̀lú àtàwọn ọmọ ogun wọn
so nídìí èyí mùsùlùmí ti pé méjì torí ẹ̀ la ṣe máa ń bẹ ẹ̀yin alálàáfíà pé kẹ́ ẹ sọ̀rọ̀ sókè wo ohun tí àáfàá yẹn sọ rí pọ̀rọ̀ gidi ni kó tó di pa gbé pásítọ̀ wá àáfàá làkọ́kọ́ gbé wá ṣùgbọ́n tí pásítọ̀ ń sọ náà ó dàbí ọ̀rọ̀ àwọn ọmọ wọn ní Gaza ni torí wọ́n ròyìn àwọn náà ń bẹ wọ́n ti fi ìkórìíra kọ́ wọn láti kékeré wọ́n kọ́ wọn kán máa mú ọ̀bẹ gbogbo ẹ̀dá níṣẹ́ bí n tó fà á tí irú mufti yẹn náà ẹlẹ́nu rírùn oníbẹ̀ lẹ́nu ajá olúwo tóun náà ṣe ń kọ́ àwọn ọmọ gbogbo ohun tó ń rí nílẹ̀ Haúsá ni tó ní káwọn òbí rẹ̀ máa kọ́ àwọn ọmọ wọn bó ṣe ń yìnbọn bó ṣe ń lo ọ̀bẹ bó ṣe ń swim bó ṣe ń shoot náà ló pè shoot ló fẹ́ sọ ìbọn yìí bó ṣe ń shoot oníbẹ̀ lẹ́nu nǹkan kọ́mọ nìyẹn jàgídíjàgan wọ́n ti fi mọ́ ẹ̀sìn iṣẹ́ rí àlàfo tó sì làálẹ̀ nú ẹ̀sìn mùsùlùmí náà ni àti inú Kùránì wọn àlàfo wà ń bẹ̀ tó làálẹ̀ ògiri wọn lanú lẹ̀ lálàǹgbà ṣe ráyè wọ bẹ́ẹ̀ ó ti sú àwọn alálàáfíà Ọlọ́run ọba wá dúró ọ̀rọ̀ tí màá yẹn sọ lórí ọ̀rọ̀ ẹni tó lo ìjáàbù tán ranjú mọ́ àìmọye àwọn tán ń lo ìjáàbù tó yẹ kán pariwo lé lórí tán pariwo lé lórí o ẹ jẹ́ àkóńbẹ àfẹ́ pẹ́ jù. ó rẹ káàbọ̀ padà ilé táwọn fi káàdì Abala Sanawole lẹ̀ náà rí o ẹjẹ́ àdọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́ níbi tí wọ́n ti fún wa ní èsì ọ̀rọ̀ àbájáde autopsy ti Bámidélé tí wọ́n pa tí wọ́n fẹ̀sùn kàn wípé àwọn ẹbí rẹ̀ mọ̀ sí àwọn ẹbí rẹ̀ kan mọ̀ sí ọpẹ́lọpẹ́ ọmọ rẹ̀ tó pariwo tó ké gbàjarè wọn náà ti fẹ́ dojú ẹjọ́ bolẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n báyìí gbogbo wọn ṣe tì í látòkè gbogbo ẹ̀ wọ́n ní autopsy ti ṣe láàyè pé wọ́n pa ní o amúròyìn yẹn wá fún yín lánàá ṣùgbọ́n ààrí fọ́nrán ọ̀gá ọlọ́pàá ààrí mú wá fún yín àti wá rí báyìí ẹ bá ń fi receipt yẹn ẹ bá ń fún wọn receipt tán rà lánàá. Getting the matter as a case of suspected about the autopsy report have been made available to us on our request. Autopsy was carried out and the report have been sent to the police force. And from the report so far, the case we are investigating now is a case of, and for which we have compiled a case file and forwarded to DPP, Department of Public Prosecution, for legal advice on the way forward in the matter. And the autopsy is out, and we are investigating the case of more than now. Out of those 17 personalities who are family member mostly, as at the time he died, 7 of them have case to answer with respect to the autopsy report that we have gotten. And these 7 names that we have forwarded to DPP with the detailed investigation report and the content of the report, the case file, the entire thing is now with the DPP. So the DPP, we are waiting for their advice to now know who has case to answer and those to be prosecuted. Lagos State Police Command will leave no stone unturned in ensuring that we get to the root of the cause of the death of Otumba Benson Bamidele Akinboye. ó rẹ káàbọ̀ padà náà lẹ́tí báyìí àníri jù báyìí lọ ní pápá àpá ẹ̀yẹ invite àyáká àwọn ẹgbẹ́ adébẹ̀nu ọ̀bẹ̀lẹ̀ yìí olólùfẹ́ wa Abala comment section àyáwó pápá àpá jẹ́ kí ọ̀pàpà rẹ̀ parada. wọ́n máa tún kí n káàbọ̀ sínú ọ̀bẹ̀lẹ̀ yìí olólùfẹ́ Abala comment section àtolútóyìn Yewande Lawal àmọ́ mi ní unfortunately to win that show she has to make a sacrifice, that is to turn her back on her mother. It is a sacrifice to make enmity. Ṣé pé Big Brother Africa òun láti kọ́kọ́ gbẹ́bọ kó rúbọ àwọn ayé ẹbọ kàǹkà ẹbọ tí ń kagún láyà ó dáa o. bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi Stella Ògúnbàjò rádà ẹ mọ́ bínú wọ́n ní agbójúlógún fara ẹ̀ fósìta tìyín báyìí. mọ́ mi Adésọlá Olútóyìn Sunday wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ambassador mo ti mí sí yan àyà àti gbogbo ìdílé aláyọ̀ yìí ẹ kú ọjọ́ mẹ́ta ẹ̀sìnkú iṣẹ́ ìlú o ẹ ò ṣe débi èrè àmì gbogbo àná làó jèrè àáfèrè ìjẹ́pọ̀ yóò yẹ wá kò ní yẹ ẹlẹ́ àmì wẹ́ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ la máa fi ọ̀rọ̀ Nàìjíríà pa Oòduà nation nìkan ni o no going back. Grandma àwọn ìbejì láti UK wọ́n tẹ lọ́ọ̀ sí amórí wine ẹ̀sẹ̀ mọ́ mi ẹ wo bẹ́ẹ̀ ṣe bá ń kọ mẹ́sẹ̀gì ká ní bí gbogbo àwọn èèyàn ṣe ń kọ mẹ́sẹ̀gì rẹ̀ ìbá dáa ó dùn ká ó clear bẹ́ẹ̀ náà sì ni gbogbo punctuation ló wà ń bẹ̀ mo rí kọ́má bẹ́ẹ̀ náà ni mo rí tondo. ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ Iyekan Trump bọ̀dá mi rẹ́mìrẹ́mì ó ní Ọ̀gbẹ́ni Bobby Cameroon and Nigeria out of the World Cup. Paul Biya calls Cameroon, Wike calls Nigeria making America wealthy again. $200 from tariff money proposed from greatest president. mo gbọ́ ṣé 200 ní àbí 2000 mo ní mo gbọ́ pé wọ́n fẹ́ fún gbogbo èèyàn Amẹ́ríkà lówó bóyá kémi náà kúkú fi táìmù yìí kí n fi visit America God bless America. I stand with President Trump. àwa gan stand pẹ̀lú ẹ̀ lọ́tẹ̀ yìí kó náà stand pẹ̀lú akójọ. mọ́ mi Olúfúnkẹ́ Wájímọ́lú wọn ní òbí irú ayé wo nìyí o nípa Wike ẹlẹ́dàá Fubara ló ń ṣèdájọ́ ọ̀rọ̀ Dàpọ̀ Abíọ́dún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní thank God for social media. Ọlọ́run ni ó máa tó àṣírí gbogbo wọn. Where is Umahi in Ogun State? Torí ẹ̀ ní gbogbo wọn ṣe ń bẹ̀rù social media lọ̀gá wọn.
bí ìbá ṣe social media Reverend Ezekiel tẹ rò pé ń pariwo pé wọ́n pa òun yẹn àti ẹni tó ṣe kámẹ́rà tí mo ní ẹ mọ́ bá ń fàdúrà ránṣẹ́ sí tọ́lọ́run fún lóye láti ṣe technology kámẹ́rà gbogbo àwọn tán pa yẹn wọ́n bá sọ wípé irọ́ ni àbẹ́ ẹ̀gbọ́gúnmi tó ní òfìfo náà ń sin sínú ilẹ̀ mọ́ọ̀mí Adéníkẹ́ Fájúkẹ́ àbí Fájúkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ ti ṣe akọrin tẹ́lẹ̀ rí ní mọ́ọ̀mí ẹ wo tìṣó ẹ kọ́lọ́ ń ṣàánú wa gbogbo wa náà la mọ́ ọkọrin inú bathroom bá ti fẹ́ rí ìwẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ tààràtààrà sọ́dọ̀ bá mi Emmanuel Adéoyè sọ ti wá wọ́n ní ibà àbòsí àti àyínípadà ẹmọ mi délédélé àti ibà ẹlẹ́yọ̀rọ̀ ibà authority ọ̀yẹ̀yìn ibà tajútajú mi ò gbọ́ lè rí ibà ìsàkọ́lẹ̀ ẹ kó ètò ọlọ́run nítorí ibà bọ́rọ̀ jẹ́ àbí bọ̀rọ̀ jẹ́ ibà agbójúlógún aṣọ ọdún fún àwọn ìyàwó Bobby àti àyà gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ fi fún mi lóye kí Bobby tètè fi ránṣẹ́ ọdún ń bọ̀ o búrẹ́dì lẹ fi ránṣẹ́ sí à irọ́ àjẹ búrẹ́dì ọdún tí ń bọ̀ o ráìsì lápòlápò búrẹ́dì agégèrè o ṣe é fi àkàrà sínú rẹ̀ pẹ̀lú tíì gbígbóná ó dáa fún gbogbo ilé aláyọ̀ ó dáa wọ́n ní ẹsẹ̀mú nǹkan panu ni àá jẹ àmàlà bọ́jọ́ bá rọ̀ ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Stella Ògúnbàjò wọn ni a kú ìsinmi tòní òwòlé aláyọ̀ ẹ̀mí gbogbo wa sí púpọ̀ láyé àti láàyè wa ní orúkọ Jésù àmín bọ́lọ́mù bá sì ti ṣe kó ti sún aṣáàyè tó tún dára jù bẹ́ẹ̀ lọ àmọ́ sípò náà ni gbogbo ẹ̀ dàpọ̀ mọ́ra wọn ẹkún òwà ní dàpọ̀ máyọ̀ wà ẹjẹ́ àlọ́ tààràtààrà lẹ́sẹ̀ kan náà ní sòsì sí ọ̀dọ̀ mọ́ọ̀mí bómíbómí Crystal lọ́ọ̀fù yìí náà ni wọ́n ti fẹ́ fi lọ́ọ̀fù yìí orí mi wọ́n fẹ́ fi lọ́ọ̀fù sí aléṣe nínú ilé aláyọ̀ yìí èèyàn ò lè mọ̀ ọyọ̀ kò mọ̀ sí ìfẹ́ àti ìfẹ́ àtayọ̀ àtòrí ọ̀fẹ́ gbogbo nǹkan tí máa ń múnú èèyàn dùn lọ́lọ́run fi jíǹkí wa lórí ìkànnì yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. mọ́ọ̀mí Àríkẹ́ Ògúnyẹmí àtàlájà Àríkẹ́ Ògúnyẹmí wọ́n ní mo kí gbogbo ilé aláyọ̀ a kú ìsinmi òní o Yorùbá nation kí Ọlọ́run gbà fún wa amen. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn búṣẹ́rìn wọ́n fi nǹkan panu wọ́n fi ránṣẹ́. At Olúṣọlá Adébáyọ̀ mọ́ mi dáadáa wọ́n ní èló ní 200k ṣé ìmísí lè san owó ẹ̀jẹ̀ ọmú tó mu ẹ̀jẹ̀ tán dà sí lójú náà mìíràn pípọ̀n tí ìyá rẹ̀ tó gbé pọ̀n ìmísí yẹn kàn fi ara rẹ̀ ṣẹ̀ sí ni o àwọn ó lè já àwọn wòlíì kan ní tàn ló wà lẹ́yìn rẹ̀ bá. wọ́n ní bó bá ta ìyá rẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́ wọn lówó òsìwò ló ní níjìǹjí àárọ̀ rẹ̀ wọ́n ní kí ìyá rẹ̀ dákun fi orí jìn kí ó sì má sọ̀rọ̀ kankan mọ́ nítorí kò sí ìdùnnú fún ìyá àti eléyìí tó ṣẹlẹ̀ yìí ṣe rí ìtara abẹ amọ̀nìyàn yẹn rò ṣùgbọ́n àwa náà rọ ìyá yẹn kan jọ̀ọ́ kan fi ilẹ̀ ó kàn yóò kàn dùn ìyá yẹn nítorí opportunity tó ní ó lè mọ́ rí mọ́ wọn ní owó tọmọdé bá kọ́ rí ìdí àkàrà ni yóò mú rè ó ti dájú ó wá mú rè ìdí àkàrà kò mú ìyá rẹ̀ lọ́wọ́ ẹjẹ́ àdọ́dọ̀ bá mi òkè ńlá adédọ̀tún wọn ní Ọ̀gbẹ́ni Bobby olùkọ́ mi kí àlàáfíà kí ó jọba in Mengo tiwa nítorí náà kí US jọ̀wọ́ kí wọ́n má gbọ́ gbogbo àwáwí àwọn backers pé wọ́n ń gbóni agbésùmọ̀mí wọ̀nyí kí wọ́n dìde kíákíá ní wéréwéré ní wàrà ń ṣẹ̀ṣà báyìí ìtàjẹ̀sílẹ̀ lójoojúmọ́ yìí has now become unbearable ẹ̀kú ètò Bobby mi ẹ̀sùn kírun jèrè bá mi dáadáa Ìjẹ̀bú ọmọ àlàárẹ̀. Báàmí Martins Wálé Mark wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Great Oscotec ibà gbé wa débẹ̀ worldwide Great Oscotec ara àwọn skul tá a lọ́nu wọ́n lé ní òní rìsọ́ọ̀tì torí àwọn tó mọ̀ mí wà ń bí ó lè jẹ́ àwọn tá a jọ wà kíláàsì ṣé zondílẹ̀ yìí náà wà sáàjọ wà ní dìpátímẹ́ǹtì ní àwa ní rìsọ́ọ̀tì ó a sì ní sábùké àjọ àwọn kan. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà lálùbáríkà wọn kàn capital letter wow inú mi dùn sí àlàáfíà lẹ́wọ̀ àlàáfíà ni o ojú owó kì í pọ́n dáadáa ojú owó kò ní í pọ́n yín o àmì o you will never go down in Jesus name amen. Mo kí gbogbo àwa ìdílé aláyọ̀ yìí wípé a kò sí mi ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àmì kí àyà love you wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀pánu òkè lẹ́yìn náà mọ̀ wà ń bá ti ní kéèyàn wà lókè ọlọ́run fẹ́ iná sókè bá mi Báyọ̀ Akínbàlà wọ́n ní pọ́ọ̀rọ̀ pàkàpàkà bless you brother mi bá mi ẹ ṣeun mo sàmì àdúrà mo gbé tó àdúrà mi anointing náà fi sọ fún mi bẹ́ẹ̀
wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àìjẹ́ tún wá lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi hánà ń sùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa sisi màmá mi lọ́kọ yín àtàyà ọlọ́run á jẹ́ kí ẹ máa mọ̀ sí àmì òwe kò ní ṣubú dànù lágbára ọlọ́run. CSI is not a criminal. President Tinubu, please lift ban on CSI o wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àti nǹkan panu Oòduà nation no going back. Bá mi Báyọ̀ Akínbàlà wọ́n ní brother mi Bobby I go against the very dark man. That language was so disrespectful to the clergyman. Kásùn rè ọ̀kan clergyman náà fira wọn sípò ọ̀wọ̀ bá mi àbí pásítọ̀ yín ni wọ́n ni. Okay pásítọ̀ mọ̀ ní bá mi náà ẹ̀yin yàtọ̀ sí gbogbo àwọn eléyìí. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ n ò tiẹ̀ nígbà kan ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn. Bá mi alákàdá ọkọ̀ bí wọ́n ní one all. Ọ̀gbẹ́ni Bobby ọ̀gá àyà the Lord is your strength. Ẹ gbà mí gbọ́ Jésù Olúwa wa mi ò Yorùbá nation going back. Ìgbòho sànà ni o Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tó. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Esther Sọ́sán àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o Ọlọ́run kú iṣẹ́ rẹ o Ọlọ́run á máa fún yín sí kò mọ̀ bá wa sí ni mọ́ọ̀mí àti ìyọ̀lẹ̀ sọ́lọ́run lọ́run. Ẹ ṣeun tí ẹ̀ ń gbé wa débẹ̀ Ọlọ́run ń gbé wa débẹ̀ o bẹ́ẹ̀ ṣe ń taari ẹ̀ sí mi lèmi náà ń taari ẹ̀ sọ́lọ́run. Ẹ bá wa kí àyà tiẹ̀ rí mo taari ẹ̀ sí ọ wọ́n ní kí ọ o. Gúnmi kò kì í ṣe ènìyàn ṣe pẹ̀ràn kò ní. Ó ní òun ni ọ̀gá agbésùnmọ̀mí ara Ọlọ́run ni ó máa ara Ọlọ́run ló máa pa tọmọtọmọ àti gbogbo ẹbí rẹ̀ ẹ jẹ́ bá ń fi ti Ṣàngó sí ìyẹn mọ̀ wọ́n mọ̀ bẹ̀rù Ọlọ́run mọ̀ ẹ bá ń bẹ jẹ́ kí ti Ṣàngó pa bẹ́ẹ̀ náà ni mọ́ bá mi alákàrà ọ̀pẹ́ bí wọ́n ní APC ẹgbẹ́ mujẹmujẹ dey play Trump dé tán ọ̀dà mo ti jíṣẹ́ yín bá mi alákàdá. Báàmí Lámìdí ké wọ́n ní ọmọ Yorùbá Oòduà nation now free Sunday Igboho now Banji Akintoye free now alálẹ̀ àbáwá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá ọmọ Oòduà àṣẹ wá. Báàmí fọlọ́n sọ́ta nímọ̀lá kò sí ẹ̀dá kan tó mọ̀lá kò sì sẹ́ni tó mọ̀tún la àná gan àmọ́ gbàgbé rẹ̀ àná tá a gbà kọjá. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ìjọba APC gbogbo ìgbésẹ̀ àwọn Fúlàní ní Nàìjíríà kí ni ààrẹ Tinubu ń ṣe láì gbé ìgbésẹ̀ kankan sódìgbà tí Fúlàní bá pa gbogbo ọmọ Nàìjíríà tán kí ààrẹ tó gbé ìgbésẹ̀ Oòduà nation no going back. Bá mi ẹ ṣeun kọ́mẹ̀ntì yìí mo rí kà dáadáa délẹ̀ wọ́n tẹ̀síwájú wọn ní ẹ bá wa bẹ olódóodẹ kó ṣàánú àwọn ọmọ Nàìjíríà ààrẹ Tinubu ẹ pín Nàìjíríà. mo jíṣẹ́ yín bá mi fọlọ́n sọ̀tà nímọ̀lá ò kọ́lọ́n jẹun gbọ́ o. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń bá mi farabalẹ̀ kọ kọ́mẹ́ǹtì lẹ́nujọ́ mẹ́ta ó dùn ká ó yá mi bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Kẹ́mi Blonsky wọ́n ní ẹ̀yin big men of God in Nigeria ẹ fọwọ́sowọ́pọ̀ wọ́n ní kẹ́kẹ́ lóhùn kan lóhùn rárá sí Ọlọ́run lórí ọ̀rọ̀ Nàìjíríà just standing on the pulpit preaching and talking about what is happening in Nigeria alone isn't working. Èmi ò jù ọ́, ìwọ kò jù mí, isn't working. You people need to work together and crying unto the Lord for mercy. That's why you are being called as men of God, not for money or building gigantic churches here and there. Nobody is above God. Ẹ fi ìmọ̀ sí ọkàn. Ṣé ti ẹ̀rí bá ọmọ Nàìjíríà bá rìsọ́ọ̀sì títí tó ń jọ bí ẹni pàdúrà àwọn ògbà lórí Nàìjíríà orílẹ̀-èdè wọn tí ò sàlàáfíà. Tá ń lẹ̀bi men of God ló lẹ̀bi. Ẹni iṣẹ́ àwò sọ́lọ́run ni kì í sọ́lọ́run ló lẹ̀bi. Ọwọ́ Ọlọ́run òkúrú láti gbanilà wọ́n máa ń kọrin kan fún wa nígbà tá a wà ń kékeré wípé Ọlọ́run ń ṣe bẹ́bẹ́ bí ìta àtijọ́ àwa la ò sìn bàbá bí ìta àtijọ́ Ọlọ́run ò dínkù alágbára lọ́lọ́run àwa la àgbà láàyè. Mọ́ọ̀mí Esther Sọ́sányà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí ẹgbẹ́ ọ̀rọ̀ Sẹ̀tìmọ́ tó ní kí àwọn ará òun kí wọ́n sọ wípé àwọn kò fẹ́ pín nítorí ó fẹ́ wá joyè ààrẹ Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn ènìyàn oníṣẹ́ ibi wọ̀nyí o àmì o mo rí popcorn mo rí nǹkan panu àti flower. Mọ́ọ̀mí Dorcas mo rí pé ń wo bọ́ọ̀lù lánàá wọ́n pàpà náà Nàìjíríà wọ́n ní tíkùmí èmi náà tíkọ̀ àyá o àyá wọ́n rí ọ̀hún gínigíní lábíyá tó gbára dúró. At Dolapo Kings mọ́ mi dáadáa wọ́n ní happy Sunday Mr. Obi ẹ kú ìsinmi ọjọ́ òní o ibà mọ́nà tán ibà ìtàló sí dáadáa láwọ̀ dáadáa ni mọ́ mi ẹ̀yin náà ń kọ́ Ọlọ́run àtúbọ̀ máa ṣe àtìlẹ́yìn gbogbo wa wà mí o True Talk Pastor God bless you sir Minister Watawale what mọ́ mi sọ di water olómi what a shame thousands of cars President Tinubu wake up things are getting worse not getting better o Nigeria crying not happy. Ire o my brother Dolly from Dallas Texas àlàáfíà ni fún yín. Mọ́ọ̀mí Dorcas Jalo àmì náà ti gbọ́pọ́n ní Nàìjíríà bẹ́ẹ̀ ni o brother mi Ọ̀gbẹ́ni Bobby mo fẹ́ràn bọ́ọ̀lù o èmi ìyá Bobby rẹ̀ bẹ́ẹ̀ ni ní Netherlands mo ń wo Africa bọ́ọ̀lù lọ́wọ́ báyìí Nàìjíríà àti Congo Republic Nàìjíríà fìdí rẹmi ní o ẹ fi Nàìjíríà lẹ́ o
wọ́n fẹ́ lọ World Cup sí mélòó dùn mí fún jù kó náà tiẹ̀ ní kàríà bó ń lọ World Cup. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ mọ́ mi àárín adé wọ́n ní ẹ̀ ló Mr. Bobby àwáyù mọ́ mi ẹkú jọ́ mẹ́ta wọ́n ní Yorùbá sọ wípé eṣinṣin lè jẹ bàálù ọ̀rọ̀ mínísítà Wike àti Lieutenant Yerima ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ìbínú kò mọ̀ wípé olówó òun kò lágbára ó dára kí ènìyàn dákẹ́ nígbà tó bá ń bínú bẹ́ẹ̀ ni kó kóra ẹ̀rí níjànú. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀bù ṣíà ẹ kí a lọ sọ́dọ̀ mọ́ mi Stella Ogunbájò gbogbo kọ́nà láti rí wọ́n ní cheese Mushin àbòsí olóòṣì àfipàkà wọ́n bá fi lọ́ọ̀fù sáìn yẹn. Mommy Victoria Badejo, one happy Sunday to everyone on the platform and my darling Obi and Aya. You're darling to me too, Mommy. Wike must go. He has no good character and has been a disgrace to the office of the ministers. Odua nation no going back. It's going to be a great week for us. All, amen. Wọ́n ní àmú wáìnì lè ká fi tẹ àdúrà wọn. Ẹ̀wọ̀n kí tí Yorùbá bá gbàdúrà wọ́n máa tẹ sinap sí ilẹ̀lẹ̀ wáìnì ni wọ́n mi fi ránṣẹ́. Ẹ já lọ sí ọ̀dọ̀ at da kg wọ́n ní anyone with green card must not be outside the United States of America for more than 6 months. Ẹ̀sìn sùntẹ́ gbé wa débẹ̀ great update. Mommy Sola Odumosu only true green card holders are not supposed to stay over a year outside the USA territory. Gbogbo ọmọ Amẹ́ríkà náà ń já wá sí yìí o. Ẹ já lọ́dọ̀ mọ́ mi Fásitì Garba wọ́n ní ibà ìfẹsowápọ̀ ambassador Aya àti gbogbo ìdílé aláyọ̀ ìyá kó ìsinmi òní o. Lóòtítọ́ àṣejù Wike pọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ gidi wà nínú ọ̀rọ̀ tí òtítọ́jú sọ yìí o. Àwọn ológun náà máa ń sì wà hù nígbà míì. Odua nation no going back Ọlọ́run yóò bá wa ṣe àṣeyọrí rẹ̀ o. Wọ́n tẹ love sí àti nǹkan panu aninilára náà méjèèjì wà láì. At Rachel Meluwole wọ́n ní a kú ìsinmi tòní Ọ̀gbẹ́ni Bobby family ńkọ́ àlàáfíà ni o. Hausa ò lè gbàlà ìláì kí Yorùbá ò ṣáájú ìrun o. Mùsùlùmí ilẹ̀ Yorùbá kàn ti ara wọn mọ́ wọn lọ́rùn ni o. Hausa ò túrọ̀ sí wọn rárá. Ṣé lóòótọ́ wọ́n ní ọ̀nà tí Yorùbá fi ń ṣẹ̀sìn kò bá ẹ̀sìn Mùsùlùmí mu. Ẹ kí Àyá o ọlọ́gbọ́n lórí ẹja mú Àyá wọ́n ní àwọn kí ọ we love you I love you àtàyá náà love yín pé àwọn Mùsùlùmí ilẹ̀ Hausa wọn gbàgbọ́ nù Mùsùlùmí Yorùbá. Òkè wọ́n fẹ́ kán máa ṣe agídí kán máa ṣe jàgídíjàgan ìyẹn gbà yẹn náà tó mọ̀ wọ́n lẹ́lẹ́sìn. Ẹ jẹ́ àdọ́dọ̀ bóyá torí ẹ̀ náà ni wọ́n ṣe ń fi gbogbo tán fẹ́ fi gbogbo ipá wọn tán fẹ́ fi tẹ́ àwọn Fúlàní Ìlọrun. At Jesus is Lord yes yo wọ́n ní Ọlọ́run kan ṣoṣo ni à ń sìn ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni a ṣe ń ké pè bá mi ọ̀nà tó yẹ àwọn oníjàgídíjàgan yìí gbé tán gbà á pè kì í sọ Ọlọ́run kan là ń sìn. At Oyeyemi Salau mọ́ mi mo bèrè yín lánàá wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby o àti gbogbo ẹbí ilé aláyọ̀ o kú ìsinmi tòní o àti ọ̀pọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè àmì o mo wà pẹ̀lú yín nígbà gbogbo ọgbọ́n Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o Nàìjíríà ti dàrú Ọlọ́run ló ń rìn nínú Nàìjíríà ó sì máa dàrú jù bẹ́ẹ̀ lọ Yorùbá nation ní ọ̀nà àbáyọ wọn tẹ lọ́ọ̀fù sí a àti nǹkan ọ̀panu mọ́ mi yọ yẹ̀yìn kò ní yẹ̀ ẹ̀lẹ̀. Àtìmọ̀dúpẹ́ Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò àlọ́lọ́run ní tò ó Olúwa máa bá wa tọ̀ àmì o àwàsá àbá bàbá Ìjẹ̀ṣà yọ̀ oorun ayọ̀ lásùn láṣẹ Èdùmàrè ire o Olúwa jí wa re o àmì o tún ti jí wa re èmi ìbá ẹja wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàmù kan ní jí wa o wọ́n tẹ lọ́ọ̀bù sí àmọ́ mi mo dúpẹ́ Táíwò God bless you. Bákan ni at Adéṣọlá Olútóyìn Sunday mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby inú mi máa ń dùn tí ẹ bá ń sọ̀rọ̀ màmá yín fún ìtọ́ni àti àwòkọ́ṣe rere tí wọ́n jẹ́ fún ẹ̀yin ọmọ wọn ìbùkún ni fún màmá tó bí yín o ọmọ mi ẹ ṣeun wọ́n á gùn lẹ́mìí àmì wọ́n á sì jèrè ẹ̀yin ọmọ wọn àmì o I thank God for your life God bless your mom grandma àwọn ìbejì láti UK grandma God bless you too àti gbogbo èso tó ti ara yín jáde wọ́n tẹ love sí a. At Ọláyínká Rukayat wọ́n ní a kú ìsinmi Sunday ẹ̀mí wá ṣe púpọ̀ láyé nínú àlàáfíà láṣẹ Èdùmàrè àmínà ya Rabbi wọ́n ní àfi kí Elédùmarè gbà wá lọ́wọ́ wàhálà Nàìjíríà tí a bára wa yìí ni Èdùmàrè á gbà á sì mú wa dé orílẹ̀-èdè ìtùnú orílẹ̀-èdè Yorùbá ní kíákíá àmì àṣẹ Èdùmàrè. Àtọmọtáyọ̀ Akínúsí wọ́n ní ó bí ó lè pònú aláìníláàkáyè ní Ayọ̀ Fáyọ̀sé ó sẹ́yìn àti gbogbo àwọn oníjẹkújẹ wọ̀nyí ẹ bọ́ra òru fúnra rẹ̀ kò gbádùn ó lè ní gbogbo wọn except for very few of them tó ní ẹ̀rí ọkàn.
ọ̀rọ̀ ńlá lẹ fi kí Ayọ̀-Fáyọ̀sé happy birthday yẹn o. Màámi mo ti dọ́dọ̀ yín, wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, glory be to God in the highest. Ìbá dá gbogbo ọpẹ́ èèyàn àtògo padà sọ́dọ̀ Ọlọ́run ló ní màámi. Gúnmi orí ẹ̀ ti burú o, ìwọ ń pe àwọn alálàáfíà ní ń bẹ́ sẹ́ẹ̀dá lóhùn ni. Tá ní dìdìrìn alárùn ọpọlọ bí kò ṣe ìwọ wèrè Sátánì Gúnmi, ìparun rẹ ti dé tán àṣẹ́gun. Ó máa ṣàlàyé ipa tí o kó láti bọ́ǹbù America Airlines nígbà yẹn. Kunduzi Distinguished Media Marshal àyà ìwọ náà fún lóye yẹn o. At Ọmọtáyọ̀ Akínúsì wọ́n ní OB sí Ọbásanjọ́ fúnra rẹ̀ jẹ́ èèyàn dáadáa. Ẹjẹ́ sáré dé òwú kárí ibi wọn. Bàbá ní ṣé èèyàn dáadáa lẹ́yìn náà. Mọ́mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Bobby tiwantiwa. Mo gbé Ọlọ́run ga nínú ayé yín tó fi ìròyìn náà rọ̀ yín lọ́rùn. Abẹ́ẹ̀rí Ọlọ́run ní o. Bí n bá wo ti táìmù mi níbi iṣẹ́ kò yẹ kí n ti ẹ̀wọ̀n yà sí díẹ̀ ṣùgbọ́n ó ti dàbí addiction. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. At Salibakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM àṣekùndùsì sí Olúwa o. Oníbáskẹ́ẹ̀tì ó rí omi pọ́n o, kò kàn ní lè gbédélé ni o, kò rómi pọ́n náà nù mọ́. Wọ́n ní mo sọ bẹ́ẹ̀ níjọ́ ni pé perhaps Baba Tinubu send Wike a message. Bẹ́ẹ̀ ni yes ẹ̀yin lẹ sọ. Yeah, mo rántí. Why would Wike's guy said the businesswoman occupy the land illegally if they have a 30-year lease and have 12 years remaining? Bóyá náà lọ́wọ́ agbára kúrúkẹ́rẹ́ àwọn èèyàn wa náà mọ̀ pọ̀ tó bá ti mọ èèyàn lókè. Bẹ́ẹ̀ náà ni at Ọmọlẹ́wà Adésọlá wọ́n ní Òṣoko ní orúkọ Fáyọ̀sé o dòrèrè Ọ̀sọ́kọ òkè Bill àbí bí ènìyàn ò bá lè mọ́ọ̀sì Gúnmi mọ́ọ̀mí wo kíní kẹ́ tó sẹ́ǹdì ẹ̀ typist typo tí ó ti yí kíní ẹ̀ mọ́ yín lọ. Wọ́n ní bí ènìyàn bá lè mú Gúnmi Ọlọ́run ti ṣetán láti mú Gúnmi o pàkà ẹni tó bá mọ ìmísí ẹ sọ fún un kó lọ bẹ ìyá ẹ̀ tí ó bá fẹ́ sórí ibú. Oòduà nation ní kíákíá. God will continue to strengthen you. Ibà pọ̀ ibà rìpọ̀tẹ́lẹ̀ and allegedly wọ́n tẹ́lọ̀ sí èmi àtàyà. Always we love you too. Ìyáàfin Fáláì mọ́ọ̀mí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí Olúwa jọ̀wọ́ dáhùn sí igbe àwọn àyànfẹ́. Ọlọ́run ti dáhùn, yóò wá sí reality, yóò wá sí ìmúṣẹ láìpẹ́. Kí Oòduà nation kó dédé yọjú lójijì. Ìyanu máa ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Yorùbá nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀ sí aláti Canada. At Bolly Crown wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ wo Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ kì í ṣàwà. Mọ́àmí Dorcas Odolu Àtúnmíṣe wọ́n ní a gbọ́ pé Fáyọ̀sé tí bàbá rẹ̀ ṣubú kó tó jẹ gómìnà àtìgbà yẹn ní ìdílé wọn ti dàrú. Ẹlẹ́nu apẹ̀rẹ̀ ní Wike o, ọgbọ́n àti kówó jẹ ní àlùmọ̀ǹjèrè kọmíṣánná tí wọ́n dálẹ̀ o, ó lè ní gbogbo wọn. Oòduà nation going back from Providence. Báàmí Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sọ fún ìyá ọmọbìnrin yìí láti padà sí ilé ìwòsàn níbi tí ó ti bí ọmọ rẹ̀ yìí sí láti lọ wádìí wípé ṣé kìí ṣe wípé wọ́n pààrọ̀ ọmọ fún un. Wọ́n jọra wọn nígbà tí ó bí ọmọ yìí ó yà bá mi lẹ́nu. Tàbí kí ìyá náà ó rò dáadáa níbo ló ti rí oyún ọmọ náà yìí. Right from Indianapolis, USA. Bobby, we don't need to write that we love you. Ire o, ṣe pé ẹ love mi gan ẹ ní láti kọ́. God bless you, sir. Mọ́mí Precious mi Debbie Ajewole wọ́n happy new week. Precious Ọ̀gbẹ́ni Bobby àlàáfíà Ọlọ́run a máa bá wa gbéyàwó àmì o. Thank you for bringing us the daily news. You are the best. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Iṣẹ́ mi mọ́mí mo kàn ń radiate díẹ̀ nù best Ọlọ́run ni. Kò sí ẹni tí ó mọ ìgbà tí Amẹ́ríkà máa wọlé tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n ń pa àwọn ènìyàn bí ẹni pa aláǹgbá. The pie must stop. Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ o. Love you lẹ́ẹ̀mẹ́ta. I love you too, mọ́mí. Yeye ọba Debbie Ajewole. At mọ́mí Yẹmí Ìgè wọ́n bú sẹ́rìn wọ́n ní Ọlọ́run ayọ̀ yín òsọkọmọlẹ̀ ni wọ́n ń pè òkè òsọkọmọlẹ̀. Ó dáa. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Ṣọlá Odùmọ́sù wọ́n ní ibà gbé wa débẹ̀ ibà ìfẹsọ̀wápọ̀ ọkọ̀ gbogbo àwa senior girls lórí ìkànnì yìí Olúwa máa bá wa ṣe o àmì o Jésù èmi lọ́kọ̀ gbogbo yín.
àwọn ọkùnrin ń jowú bẹ́ẹ̀ náà ni Balikis Ṣófọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní tò àwọn Haúsá kò kì í kírun lẹ́yìn Yorùbá o olóríkórí ni wọ́n o wọ́n ní mọ́ṣá àlá tiwọn lọ́tọ̀ ní my 12 tí Yorùbá bá wọ mọ́ṣáláṣí wọn wọ́n á máa lè jáde ní Àtàgégé pàápàá Ẹranko ni wọ́n ká sùn láyọ̀ o náà Yorùbá sì ń ṣe báyìí gbèsè hàn lẹ́yìn ga ọ. Ó dá ẹ káàbọ̀ padà èmi náà ti ń retí yín bí ni mo ti ń ta yín tèmi náà fi ń panu bí mo ti ń ta yín dé ẹ wá nǹkan jókòó lé ẹ̀yin náà ẹ wá nǹkan panu nínú gbogbo tó wà nílẹ̀ yìí wọnú warehouse gúgúrú wà bẹ́ẹ̀ ẹ̀pà wà bẹ́ẹ̀ gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò ní kẹ́ ẹ mú lónìí tó jẹ́ natural ẹ fi ọsàn wẹ́wẹ́ díẹ̀ sí kẹjá amọ̀gbẹ́ra wa débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nubà nínú àkórí ròyìn àáfẹ́ lójú lónìí ẹ já wa lọ alákọ̀ọ́kọ́ bí ààyè bá yọ bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ já dé ọ̀dọ̀ Ǹdúmẹ̀ láti bẹ̀rẹ̀ torí wọ́n ní bó ṣe ń sọmọ eku náà ló ń sọmọ ẹyẹ mo ló ń sọmọ ẹja bẹ́ẹ̀ náà lálẹ́ odò wọ́n lẹ́gbẹ́ PDP ń dàrú lóòótọ́ ṣùgbọ́n ẹgbẹ́ APC náà ò ní sinmi mo ní òwe ara òrokùn ara òradìyẹ ni àyàbá ní ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹni tó sọ bẹ́ẹ̀ tí ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́ ẹ̀dẹ́jú mi ò tiẹ̀ mọ̀ pé àyà fẹ́ yọ sí mi ni kò fẹ́ contribute. Wọ́n ní àwọn tó ń jọyìn ẹgbẹ́ fẹ́ gbapò mọ́ àwọn lọ́wọ́ àwọn tán bá ń lé wípé irú kí leléyìí ọmọ ànífowó sí ṣé èèyàn lè torí pé ó jẹ́ priest kátólíìkì kó wá darapọ̀ mọ́ Anglican kó lọ di bíṣọ̀pù ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àbí èèyàn kan lè torí pé òun jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ kó wá dọmọlẹ́yìn Jésù kó ní ibi tóun ti fẹ́ bẹ̀rẹ̀ orí pẹpẹ lòun ti fẹ́ bẹ̀rẹ̀ pé ṣe bí ó yẹ kó lọ ṣe baptism ni pé ó lè lóye níbi tó ti ń bọ̀ lóòótọ́ ní ẹgbẹ́ mùsùlùmí ó lè jó ní àáfàá abẹ ṣùgbọ́n kò mọ bá ṣe ń ṣe ti ṣọ́ọ̀ṣì pé ó yẹ kó farabalẹ̀ kó kọ́ lọ́dọ̀ àwọn tó bá ń bẹ̀ ni. Wọ́n ní Ǹdúmẹ̀ ló sọ̀rọ̀ yìí wípé inú àwọn ń dùn wípé ẹgbẹ́ PDP ń tú ṣùgbọ́n ìṣòro tí ó bá àwọn náà táwọn ò bá mójútó kó má jẹ́ pé àwọn tó ń bọ̀ yìí náà wá dànù ẹgbẹ́ ìró torí ẹgbẹ́ wọn ò tó náà ṣe pò ń bẹ́ o. Àyà ní ọ̀rọ̀ Bíbélì kan wá sóhun lọ́kàn mo ní sí àwọ̀ àyà ó ní wọ́n ń kí abanijẹ́ pé kúùsẹ́ bíbàjẹ́ èèyàn o pé ọjọ́ tí wọn náà bá dẹ́kun àti bàyàn jẹ́ láó bá ọ̀jẹ̀ kan lẹ̀ mo ní àyà ọ̀rọ̀ rẹ ò yé mi lówe tó ń sọ̀rọ̀ yìí n ò gbówe ó ní ọ̀gá mi ẹ tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Ǹdúmẹ̀ yóò ṣe lálàyé pé ẹ mọ́ sí gbàgbé ibi tó ti pé àwọn tí tọ́jọ́ wà nù kíní tó ń pè wọ́n lólè pàápàá jùlọ àwọn tó bá ààrẹ ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba ààrẹ ó ló lè pọ̀ nù wọn mọ̀ ní kì í yé dárúkọ kleptomaniac ẹ bá ń tẹ̀sí lágbẹ̀rẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Ǹdúmẹ̀. As member of APC, I cannot avoid responding because the PDP in him is like somebody that has been diagnosed as HIV positive. And it is not clear. It can only manage it because he's trying to revive PDP in Ibadan. Sir, I wish you good luck. You've said that you have removed the cancer. I don't know whether that is too late or the patient will revive. We in APC have no choice but to accommodate our displaced politicians that are trooping into APC. Mo ń bá mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí ni ó sì kú kókó ọ̀rọ̀ méjì tó sọ níbi tó ti sọ wípé wọ́n fẹ́ gbapò mọ́ lọ́wọ́ confusion náà ń dálẹ̀ àti ibi tó ti sọ wípé ó lè àwọn ọ̀fọ́n wọ́n sì yí ààrẹ Tinubu ká wọ́n mọ̀ sọ o ṣùgbọ́n àwọn tó wá ní wọ́n ní HIV tán ń bọ̀ wá darapọ̀ mọ́ yín sẹ́yìn lóògùn antiviral lọ́wọ́ torí wọ́n kò bá yín o ó sì tún dárúkọ ó ní ṣe jẹjẹrẹ tán ní oníṣàn ti wora wọn sàn gbogbo yín náà ẹ jọ ní pọ̀ nítorí wọ́n ti darapọ̀ mọ́ yín báyìí ní tán bá wọn lẹ́rù nìyẹn ẹ jẹ́ agbọ́rọ̀ síwájú sí àní pẹ́. Some of you will be surprised because I'm critical of the administration. I feel jealous because I am seeing that some people think we have failed or we are failing. And here we are with a leader who is ready to listen. And Justice captured it all here. He said, we don't have leadership. Yes, we don't have leadership. Because if you have only the president and commander-in-chief as the only person that is the captain, that is the player, that is the goalkeeper, that is the forward, then you will have a problem. Because you have one person running around the football pitch and you will not be able to achieve anything.
And in the political scenario that are supposed to be either the opposition or the minority are concentrating on taking over power, which is yet to come. We are far away from 2027. Yet the PDP are gathering in Ibadan to say they want to throw away APC. Wait until 2007. Come and contribute to the success of the government. But they are saying that they want to come into APC. We opened the door. In fact, I warned that APC is being overloaded. And when you have a ship and you have loaded cargo, most of them empty, then there are chances to capsize. And if it capsizes, you, the owner of the ship, will be in a bigger problem. That is why we find ourselves. The PDP are not comfortable in playing the minority or the opposition. I don't know of anybody, among particularly the governors or others that become to APC, where the president or some of us in the leadership of APC has gone out of our way to ask them to come over. But when your brother is displaced because of crisis in his party and he knocks at your door, will you leave the door closed or you open it for him? So that is what is happening to us. So when they come in again, for now months as we get them into APC, they are not contributing anything. They don't say anything. They just sit down and be part of it. Especially when the APC was so magnanimous enough to say, okay, if you are a governor, you come to APC, you will naturally be the leader of the party. But this is somebody like an ordinary member of a church or somebody that was a pastor in his church. And then he comes to another church, for example, from Catholic to a Protestant. And then he will say he's the pastor in charge. You see, there's going to be a little problem. àyà ní ọ̀gá mi politics tó ń play fúnra wọn ò tí ì yé yín wípé ààrẹ Tinubu fẹ́ káwọn èrò pọ̀ kán wá sínú ẹgbẹ́ APC sódà gbogbo àwọn èrò tó bá tẹ̀lé wọn ìṣe gómìnà ní o ìṣe sínétọ̀ ní o tán bá ti defect èrò wọn ó tẹ̀lé wọn ṣùgbọ́n ṣé ẹ rí àwọn olórí tán ti dipò mú tẹ́lẹ̀ lé APC tán bọ̀ wá bá ẹ̀rù ń bà wọ́n wípé sáà tí ń bọ̀ ní gbapò lọ́wọ́ àwọn mo ní wàhálà ní ìgò ní ó pa láìsí wọ́ta. That I would be president. I remember he has invited you people several times. You should have charted a way forward. And this president, if it's not the listening one, I wouldn't have been here standing. I would have been somewhere in Kuje or... You know what happened during your time? When I was speaking the truth, it took me 6 years to free myself. When I was warning about Boko Haram, you were there. They said, I'm the sponsor. It took me 6 years for the justice that remained in Nigeria to clear me. And those that are responsible for that, I don't want to say what happened to them, because there is God, as our First Lady formally. I am not the lecturer, the guest speaker, so I would want to stop. I asked Sunday Dare to remain, but when he said I was going to speak, Sunday Dare ran away. Now the minister is here. Please tell the president, please, that this country is looking up to him because he is a leader. He has quality of leadership. He has shown leadership. I said at one time, and people say I'm abusive or I'm too critical. The government as it is now is overloaded with kakistocrats and kleptocrats. We need to clear that so that we can get continuity. Thank you very much. ó dẹ̀ káàbọ̀ padà ọ̀dọ̀ Obi àti presidency là ń lọ báyìí níbi tí wọ́n ti jọ ń fa ìfàǹfà kan tá a ti gbọ́ wọ́n ní the presidency on Sunday defended the side and spread of Nigeria's delegation to COP30 níbi ìpàdé climate change gbogbo climate change tá à ń sọ ìgbóoru táwọn expect ooru ó lè jòjò ní ó rọ̀ àwọn expect òjò ó lè jẹ́ oòrùn ní ó mú kan rí gbogbo nǹkan ti dojú bí ẹsẹ̀ tí lọ kò yé àwọn èèbó gan mọ́ wọ́n sì ní ozone layer wọ́n lò ní yọ ṣùgbọ́n kí náà fẹ́ ṣe sí báyìí ẹ̀kún omi míì tí ó kàn rọra rọ̀ tí ò yẹ kó di ẹ̀kún omi yóò sì di ẹ̀kún omi mọ́ wọn lọ́wọ́ ogbo snow ti máa ń fọ́ gan by this time láti máa rí àfẹ́sí snow kò rí bẹ́ẹ̀ mọ́ kò rí bákan náà mọ́ nǹkan ṣe wẹ́dà ẹjá wa lọ sọ́dọ̀ Obi níbi tó ti ń complain pé bó lẹ́ẹ̀ṣẹ̀ kó 400 and something lọ ó ti pọ̀ ju
wọ́n ní the senior special assistant to president on media and publicity Mr. Temitope Ajayi òun ló wá wojú Obi wípé ó mọ̀ túmọ̀ climate change ni pé climate negotiation cut across energy, finance, environment, transport, agriculture and security, making a narrow team is disadvantageous. Pé gbogbo àwọn táwọn kó lọ àwọn mú ní ìsọ̀rí ni láti àjọ àti ẹ̀ka àjọba kó lè yí oníkálukú kì í ṣe àwọn tí tó wà ní Department of Environment nìkan ni ó lọ. Àwọn agriculture náà ní ìdí ẹ̀ wọ́n ti ń gbin irúgbìn ní ìsìn nígbà tó bójú ọjọ́ ni wọ́n wò tó fi máa gbin irúgbìn náà àwọn òkè èèyàn lọ ní agriculture security gan àwọn òkè èèyàn lọ transportation gan àwọn òkè èèyàn lọ torí òjò lè bẹ̀rẹ̀ sí ní rọ̀ láì fún èèyàn sign ló dáa. Wọ́n wá tún tẹ̀síwájú ìyẹn agbẹnusọ ààrẹ pé because of the multidisciplinary and multidimensional nature of the climate subject, UOB had argued that China, the world's second largest economy with a population of over 1.4 billion, sent only 789 delegates to the event held in Belém, Brazil. In a Saturday post on his X handle titled "In Delegations, Nigeria Competes Well," the former Anambra State governor said, again in a bitter twist of irony, "We thank Nigeria for having the third largest delegation at the COP30 with 749 delegates, similar to China with 789 delegates." Pé ẹgbẹ́ population yín sí ẹgbẹ́ ti China Obi ló wá ń sọ̀rọ̀ yìí o wípé ẹni tó tí population wọn jẹ́ 1.something billion ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìwọ ìdá ìbí ká ní ìlàrin ẹ̀ tí ẹ̀wọ̀ láàrin lè wá kó odidi 749 delegates lọ China gan-an tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi àwọn world power ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ibẹ̀ gangan ni ọ̀rọ̀ climate change ti ń dàrú wá gangan náà ni responsibility kí wá ń ti yín Áfíríkà mo ní wọ́n fi ṣe lọ ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ṣe lọ bá bá dé ní ìsinmi bá bí yẹn wípé kí náà kọ́ ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ ibo ṣùgbọ́n wọ́n ní Áfíríkà náà ń fi èéfín o wọ́n ní bẹ́ẹ̀ bá dé àbà mo ní lóòótọ́ ni o bẹ́ẹ̀ bá lò sóko ẹ mọ̀ rí èéfín tí ọmọ bóyá igi náà ń dà sáwọn arúgbó ni ọmọ dáná gáàsì lọ́rọ̀ kan wọ́n ní àwọn justify 700-something jàre ìjà wa kù ń bẹ́ o. Ó dá níbẹ̀ ìjà wa dé Amẹ́ríkà lọ́dọ̀ arákùnrin tán ló pa bàbá rẹ̀ tó sì gún àwọn àbúrò rẹ̀ méjì àwọn sísítà rẹ̀ wọ́n ní a 29-year-old ọmọ Nàìjíríà torúkọ rẹ̀ ń jẹ́ Chukwuebuka Ewéni ẹlẹ́tì mọ̀ orúkọ rẹ̀ náà ibi tí ó jà sínú wọ́n ní náà ti mú sí kọ́sọ́rí àwọn ọlọ́pàá báyìí ó pa bàbá rẹ̀ ọmọ 75-year-old mo ní bàbá tó tọ́ débi tó dé yẹn Samuel Ewéni ó gún pa ó sì tún gún àwọn sísítà rẹ̀ méjì ní Louisiana ní USA o family member kan ló kọ̀nfàmù ọ̀rọ̀ yìí o wípé olóògbé náà pé iṣẹ́ computer science professor ni ní Southern University at New Orleans ó ga o wọ́n láwọn sísítà rẹ̀ méjèèjì tó ti wá gún báyìí wọ́n ní one of the victims was released from the hospital àwọn lára yẹn ti dá the other is still being treated as of Wednesday ní last Wednesday wọ́n ní àwọn sì ń gbàdúrà pé kó sá survive well. Family members say when he has long suffered from aláǹgànà ni o wọ́n ní ṣùgbọ́n kò wà violent tẹ́lẹ̀ bóyá fún lóògùn ẹ̀ aláǹgànà ni o wọ́n láwọn ọmọ tó rọ̀lù lẹ́yìn ìgbà tó gún àwọn fámílì rẹ̀ tán náà wá rí pé ó ti pa bàbá rẹ̀ ó wá gbéra rẹ̀ lọ sí hospital níbi tó ti máa ń ṣe check up ó jẹ́ pé tẹ́lẹ̀ náà ẹlòmíì gan torí rẹ̀ pé tó wúrú wà yìí wọ́n máa ń yí mọ́ pé orí rẹ̀ ní òpè ó sá ti pa bàbá rẹ̀ báyìí o bàbá rẹ̀ ò sì rí wòlíì ríran sí pé ọmọ tó bí ní ọ̀pọ̀ o ṣe é rí ọlọ́mọ àdánwò sí alágbàdá àwọn èèyàn ń sin nǹkan o mo rántí ọmọ gómìnà wọn l'Anambra náà Soludo tí wọ́n wọ pátá kiri báyìí lórí ẹ̀rọ ayélujára géènì l'Amẹ́ríkà wọ́n náwó sí lórí bẹ́ẹ̀ náà mo sì gbọ́ gbogbo àwọn ọmọ olówó yẹn náà wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ wọ́n sì rí nìyẹn ó fi yọ yẹn o ẹjẹ́ á kó ń bẹ́ o ẹjẹ́ á wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹjẹ́ á dé ọ̀dọ̀ Òdòdó ní Kogi níbi tó ti sọ wípé gbogbo ẹni tó bá criticize Olódòdẹ òun ó gbèjà Olódòdẹ o òun ó mú wọn
òun ó fi ojú wọn gbolẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Our interest is in unraveling those behind the campaign of calumny against Mr. President. There's no any other personal interest in it, because we have to make sure we get to the root of this matter. Mr. President is doing all he could to fix this nation, and we are aware that there are some selfish and self-centered politicians that are using our people to cause crisis. And of course, apart from being government, I'm a responsible child. I should be Mr. President's grandchild, and if anybody that's supposed to know the value of a father is now misbehaving, we have to show them that we, the children, we don't take it. So we have nothing so special. We allow them, we're not going to do anything illegal. We allow the security agencies or the law enforcement agencies to do their work diligently and do the needful. Ó rẹ̀ káàbọ̀ padà pàápàá pàláǹsì o. Ẹ jẹ́ wá padà sí Amẹ́ríkà níbi tá a ti gbọ́ wọn ní back to back ní àwọn congressman fún ìjọba Nàìjíríà jẹ lórí ọ̀rọ̀ pànìyàn Kristẹni Nàìjíríà o. Wọ́n ní tẹ́ bá ń gbọ́ pé ọmọ tó níyàwó ò ní sùn, wọ́n lòun náà ò ní fojú bo oorun lọ̀rọ̀ yìí o. Wọ́n ní àwọn lawmaker United States pàápàá jùlọ ìkànnù wọn tí ariwo rẹ̀ pọ̀ gan lórí ọ̀rọ̀ yìí rí mọ́rẹ̀. Wọ́n lòun ló tún ti tẹnu àbùkù lu ààrẹ Tinubu o wípé gbogbo claims wọn, gbogbo àwáwí wọn wípé gọ́tà làwọn ò bọ̀n dà sí, pé kò sí èyí tó wúlò ń bẹ̀, àwọn yẹ̀wò kò sí èyí tó rùn dáadáa, bó ti bàjẹ́ létí àwọn lójú àwọn, wípé lórí ọ̀rọ̀ pànìyàn náà ni ààrẹ àwọn Trump ó dọ́gbọ́n fún wọn time. Wọ́n ní ṣùgbọ́n ìwọ̀nba time tó fún ẹ náà tún ti rí wípé ìpànìyàn ó tún pọ̀ sí ni wọ́n sì wá rí dájúdájú gbangba pé apá àwọn ò ká, pé kí wá ni wọ́n ń sáré kiri. Ràn ọmọ wọn bíi méjì tàn rán wá sí Amẹ́ríkà, ìkan try láti wá wọn sí kùrùkẹrẹ lọ́dọ̀ àwọn lawmakers, ìkejì ó ń lọ sí àwọn iléèwé ìròyìn àwọn láti lọ mọ́ tutukutu. Wọ́n ní ó ti wá hàn gbangba báyìí lójú tòun wípé Tinubu's early assertion that his administration opposes religious persecution in government wípé kò rí bẹ́ẹ̀. Ó ní àkọ́kọ́ òun fẹ́ cite example, ó ní 12 states, ó ní tí ò bá rí bẹ́ẹ̀ kan wá sọ, ó ní ìpínlẹ̀ 12 ni wọ́n ti fi òfin ṣàríà múlẹ̀. Ó ní ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ó lẹ́lẹ́kejì, ó ní tán bá ti mú Kristẹni báyìí lórí ọ̀rọ̀ pé blasphemy lórí ọ̀rọ̀ ẹ̀sìn láwọn stéètì, ó ní ìdájọ́ ọkú náà máa dá fún wọn. Ó ní nǹkan tí ẹ̀wà tàn dájọ́ ọkú fún ní ìsìn ní Supreme, tí ìwádìí sì fìdí ẹ̀ lélẹ̀ wípé ṣe ni ìkànnú àwọn Fúlàní herdsmen yìí orí àtàkì ẹ̀ lóko ogun, ṣùgbọ́n Ọlọ́run kó bọ̀bọ̀ yẹn yọ pé yóò mọ kan fún jáde àbí tàkwándó, ó gbọ̀bẹ lọ́wọ́ rẹ̀, ó fi defend ara rẹ̀, ṣùgbọ́n kó dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Òun náà sì ṣe kí ni ẹ̀ ń bá yára lògùn gbé, kó tó pa mí wọn ó pọ̀, àbí ta ni ó mọ̀ wọ́ra rẹ̀ ràn pé kán pàùn sínú igbó tí ò sólù ràn lọ́wọ́. Ẹ̀yìn wá ní bó ṣe gba ọ̀bẹ lọ́wọ́ rẹ̀ hàn, ó yẹ kó máa sá lọ ni. Ẹni tán ti gún tẹ́lẹ̀ tó sì fi ibi tán ti gún tó fi hàn yìí tí pọ́n tún ń bẹ̀, tó bá ti rẹ̀ nǹkan tí yẹn tún bá lójú ọ̀nà. Àbẹ́yìn wà mẹ́gbà tán wọ́ọ̀dì mú, bóyá Ọlọ́run ló yọ, bóyá ó níbọn ní àpò, bóyá ẹ̀mọ̀ yẹn Fúlàní yẹn wọ́n sá fi bọ̀bọ́ yẹn sẹ́wọ̀n náà fẹ́ dájọ́ ọkú fún agbéròyìn yẹn wá fún yín lọ́jọ́ yẹn tí àwọn tán ni wọ́n ti fẹ́ wá ojútùú sí, ṣùgbọ́n wọn ò ojútùú sí o. Bọ̀bọ́ yẹn sì wà ní kíní o. Àwọn òyìnbó sì wọ́n sọ̀rọ̀ sí nígbà yẹn, wọ́n tẹjú mọ́. Wọ́n ní Tinubu's November post, as read by Brim, stated Nigeria stand firmly as a democracy governed by constitutional guarantees of religious liberty. Pé oníkálukú ń ṣẹ̀sìn yẹn, kò sẹ́ni tó mú èèyàn kankan mọ́ ní ta ni ò mọ òtítọ́ nú ọ̀rọ̀ yìí. Ilẹ̀ Yorùbá tí ò tí ì sí sàríà gan bí alára tó jẹ́ pé wọ́n ń dọ́gbọ́n ẹ̀ ni, ṣe ni wọ́n máa ń ṣe bí ẹni wípé nǹkan ń bẹ bí Kọ́lá Ọláwuyì nǹkan ń bẹ. Mọ́sẹ̀ lè yìí o, mọ́ sọ̀rọ̀ sí mọ̀mọ́ o, àpọ̀ ni o, wọ́n pọ̀ ni o, wọ́n pọ̀ ni o, pọ̀pọ̀pọ̀pọ̀ ni o, kí ló dé ẹ̀mí tẹ́ lè dá tẹ̀ ń pa. Only the characterization of Nigerian as religious intolerant does not reflect our national reality, nor does it take into consideration the consistent and sincere efforts of the government to safeguard freedom of religion and beliefs for all Nigerians. Pé kí ló dé?
ẹ̀kànlẹ̀ ní gbogbo àwọn òfin ní ẹ̀múlò. Religious freedom and tolerance have been a core tenet of our collective identity and shall always remain so. Nigeria opposes religious persecution and does not encourage it. Ó ní tí ààrẹ Tinubu kọ nìyẹn. Nigeria is a country with constitutional guarantee. Mo ti kàyún lẹ́ẹ̀kan wọ́n ní ṣùgbọ́n lọ́mìkà yìí ní òun ó bá Nigeria náà tán bí owó. Responding more alleged who accuse Nigeria but you know unfortunately that is completely false. Ó ní ìjọba Nàìjíríà ń pa irọ́ ni. Odidi ìjọba Nàìjíríà. Ó ní I mean there are states in ó ní I mean ìpínlẹ̀ wà Nàìjíríà tí wọ́n ti ní blasphemy laws. Mo ní wọ́n ti fi yẹn kó bára wọn. Ìgbà tán ṣe gàlígàlí tán Islamic Council náà tán ranjú kiri. Only people who are facing the ìpànìyàn ìdájọ́ ìpànìyàn right now ní Nàìjíríà ó ní wọ́n wà nílé ẹjọ́ wọn ìdájọ́ ìpànìyàn. Only there are persons right now who are held in prison for defending himself. Ọ̀rọ̀ arákùnrin yẹn ni mo sọ. Against Muslim militants. Ẹ wò wọ́n ti ń sọ yín lórúkọ lọ. So no, there is serious persecution happening in Nigeria. I know the president Tinubu is a difficult position in trying to protect his interests there in that country, but they are complicit in this to one degree or another with statements like these. Ó ní wọ́n complicit wọn lọ́wọ́ ń bẹ̀. Ó ní gbogbo ìgbìyànjú láàrẹ olódùdẹ ń ṣe. Ó ní ó fi ń láti ṣàfibora rẹ̀ ni. Mo ní àṣírí ti tú o. Ó ló tún wá sọ wípé after US President Donald Trump on October 31st designated Nigeria as a country of particular concern over alleged Christian genocide, warning that the Nigerian government must stop the ìpànìyàn or the United States would deploy troops to wipe out the jihadists. The federal government has repeatedly denied claims of a systematic Christian genocide. Wọ́n ní systematically wọ́n fẹ́ ń pa àwọn Kristẹni, wọ́n fẹ́ wipe wọn out nílẹ̀ Haúsá, describing such allegation as false, misleading and distortion of Nigerian security challenges. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò gbà wọ́n tó ti pa àwọn èèyàn lẹ́yìn ìgbà yẹn wípé Trump ń bọ̀ o Trump ń bọ̀. Níbẹ̀ náà àwọn sì ń gbọ́ lẹ́nu àwọn aláṣẹ Nàìjíríà tó di Christianity mú PFN. Wọ́n bó ti ẹ̀jẹ̀ páwọn náà ń sá gọ́lọ́gọ́lọ́ ni wọ́n ní gbogbo sọ́márì ọ̀rọ̀ wọn náà ni wípé wọ́n ń pa àwọn Kristẹni. Wọ́n ní however the Muslim Ummah of Southwest Africa in a statement on Thursday dismissed Trump's claim saying there is no religious war in Nigeria. Kò sẹ́ni tó sọ pé religious war wà ṣùgbọ́n wọ́n ń pa Kristẹni. Wọ́n bá yín jagun wọ́n lẹ́nu bá wọn jagun àwọn jihadis gangan lógun Nàìjíríà. Ẹ jẹ́ wá fún yín níròyìn ayọ̀ yìí. Arábìnrin tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó gbajúgbajà ní gbogbo àárín àwọn olórin lágbàáyé Nicki Minaj òun la wá gbọ́ wípé wọ́n ti fìwé pè ní United Nations wípé kó wá sọ̀rọ̀ nítorí àwọn rí tí ó ń dúpẹ́ lọ́wọ́ Trump yẹn ààrẹ Amẹ́ríkà láìpẹ́ yìí lórí ìgbésẹ̀ tó gbé àti èròǹgbà rẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Lọ́la òde yìí ọjọ́ ìṣẹ́gun ni ó ṣẹlẹ̀ ọ̀la gangan lọ́jọ́ Tuesday wọ́n sọ wọ́n ní United States Ambassador to the UN Michael Watts àti Alex Brucewaite wọ́n náà ni wọ́n fìwé pé o an adviser to US President Trump and the convener of the event wọ́n ní they are expected to shed more light on the persecution of Christians in Nigeria and the efforts being taken by President Donald Trump to address the problem. Àmọ́ gbọ́ àfojú ara wa rí Nicki Minaj náà dúpẹ́ lọ́wọ́ wọn bó ti ẹ̀jẹ̀ wípé gbogbo àwọn akọrin ti Nàìjíríà bó lóṣèlú bá pè wọ́n ní ìsìn lábẹ́ bó ti lè wù kórí tán sì ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè wọn kò sí kankan nu wọn tí mo ti rí tó gbóhùn sí ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ yìí wọn ò tí ì rí kankan nu àwọn celebrity yìí àwọn aláìda èèyàn tán lè lo platform wọn aráàta mo gbàgbé èèyàn kan kí lórúkọ arábìnrin òun sọ̀rọ̀ ń tiẹ̀ tó ó dúpẹ́ lọ́wọ́ Nicki Minaj ńgbà náà mo sì gbọ́ pé Nicki Minaj náà ó fohùn sí ọ̀rọ̀ EndSARS ńgbà náà kí lorúkọ Tiwa ṣùgbọ́n àríkí Tiwa náà láòdù tó yìí ó lè mọ bẹ̀rù díẹ̀díẹ̀ kí ló ń ṣe wọ́n tán lè lo platform wọn imagine kọ́pọ̀lọpọ̀ wọn sọ̀rọ̀ sókè nígbà tí Two-Face ó sọ̀rọ̀ lọ́jọ́ sí tó sì jẹ́ pé middle belt ní Two-Face ti wá o n ò rò pé tí ẹ̀ sọ nǹkan kan púpọ̀ náà àgbà títí yé wátà ti ṣẹlẹ̀ ló ti rọra dọ́gbọ́n sọ̀rọ̀ ìyàwó rẹ̀ náà sì rí politician ní bóyá ti kìlọ̀ fún. Ó ga o àwọn tó wà complicit pọ̀ o wọ́n pọ̀ gan-an ní Nàìjíríà.
ṣùgbọ́n bó ṣe wo Ọlọ́run ní sọlá ohun tó bá sì ti pinnu lọ́kàn rẹ̀ kò sí baba ńlá baba kú ẹnìkan tó lè dá dúró ìyá láyà wọn gan kan parapọ̀ wọn lè dá dúró gbogbo wọn pátápátá wọn lè dá dúró tó bá ti ní ìta lòun ti fẹ́ lọ yan olùgbàlà wá akọrin celebrity ìta ló ti wá àwọn orílẹ̀-èdè tó fẹ́ gbà wá náà lẹ́bàá tó fẹ́ gba mẹ̀kúnnù lọ́wọ́ ànínílára ìta náà ti ń bọ̀ yóò ṣe é ṣe Ọlọ́run mọ̀ sí. kò sọ̀rọ̀ tẹ́ lè sọ mọ́ sí àti túgà tí ń sáré kiri àti bọ̀hálà wọn ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ òfin ibi tí wọ́n ti wá gbọ́ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ òfin làwọn ẹgbẹ́ mi etí àlà náà ṣe pariwo síta o wípé ẹ mọ́ wà wọ́n ràn o wọ́n fẹ́ ṣàwọn pa wọ́n ní the Métis Ala Cattle Breeders Association of Nigeria wọ́n náà ti tẹnu àbùkù lu introduction of the recent House Resolution 860 ní United States of America accusing the Congress of mischaracterizing pastoralists pé àwọn ń daran jẹ́jẹ́ ni pé wọ́n wá fẹ́ mọ́ proscribe àwọn ní ẹ̀ tí mọ̀ nǹkankan. Nínú ibi tó ti sọ̀rọ̀ ìkéde wọn tí wọ́n pe àwọn oníròyìn sí Macban President Baba Ngelsama àwọn Métis Ala náà ní Macban o wọ́n lòun ló wá sọ wípé kí USA kàn revise resolution wọn o tí wọ́n fẹ́ impose sanction lórí association àwọn wọn ní tó kan àwọn ń tà wọn nìyẹn o bẹ́ẹ̀ bá fẹ́ wá mú àwọn Boko Haram ẹ wá mú wọn o ẹ mọ̀ wá máwọn ẹran làwọn ń dààmú lẹ́ẹ̀sì ẹran dà including visa bans and asset freezes on individuals and groups allegedly implicated in religious persecution. When the association said the resolution overlooks the fact that àwọn ń dẹran kiri ni o wípé wọ́n sì ń pa àwọn náà nú oko lẹ́sẹ̀ ń gbé K-47 kiri àbí. Macban reaction follows the introduction of H-Res 860 in the 119th US Congress by Rep. Christopher Smith. Rep mi tún lè léyìí o kì í ṣe more o with co-sponsor Rep Bill wọ́n ní the resolution calls for restrictive measure including visa bans and asset freezes kí ló wá ń bá ẹ̀ lẹ́rù sọ́pọ̀lọpọ̀ yín gan wọn lọ ìlú èbò ni àwọn ẹbí wọn wà ń bẹ́ àbí he further recommend listing Fulani ethnic militias from states such as Benue, Plateau on the entities of particular concern ti bàyàn. However, the association deny any links to terrorist organization while condemning all acts of terrorism in the country. Macban respectfully calls for revising. Wọ́n ní àwọn ò bá yín jà o respectfully ní o kẹ́ẹ̀tún wò ó pé ẹ mọ́ kó àwọn pọ̀ mọ́ àwọn terrorist o Macban làwọn ń jẹ́ àwọn yìí ṣe Boko Haram. Mọ̀ nígbà tí gbogbo yín tẹ́ ń yọ̀ tẹ́ ń wòran wọn sọ nǹkan kan jáde àwọn àfáà tàn jáde ní ìsìn náà kò sí kankan nínú wọn tó tẹnu àbùkù lu àwọn ará bíi tẹ́lẹ̀ wá sí bọ́n sì rówó gbà ní gbogbo wọn ṣe káàkiri wọ́n mọ̀ wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ariwo náà máa pàṣẹ ti Ọlọ́run ò ní wò wọ́n ràn wọn náà gbé statistics wọn jáde o wọ́n ní verified statistics indicate that between 2015 and 2025 over 18,640 Fulani ni wọ́n pa ní Nàìjíríà 1,296,800 were displaced 87,000 houses were destroyed sẹ́yìn nkọ́lé ni and more than 1 million nìkan cattle were rustled tán pa while over 656 small ruminants were lost in 17 states. Ṣé bí n ta ní kẹ́ ẹ kọ́kọ́ ṣe lẹ́sẹ̀ wá ń ṣe wọ́n pè yín náà bí ẹ̀yin náà gbé dátà àtà ẹ̀rù wa ń bà yín nísìn lọ́rọ̀ kan á mọ̀ wò bóyá Trump ó dàn lóhùn bóyá yóò rìváìsì ọ̀rọ̀ rẹ̀ bóyá kò ní fún wọn ní kínní ṣùgbọ́n wọ́n ń lọ sí house o wọ́n máa dìbéètì lórí rẹ̀ o torí ẹ̀ náà la ṣe ń gbọ́ báyìí wọ́n máa dìbéètì lórí rẹ̀ o wọ́n máa dìbéètì lórí rẹ̀ o torí wọ́n ní the United States House of Representatives Subcommittee on Africa will hold an open hearing on Thursday on the 20th Thursday náà máa bẹ̀rẹ̀ sí gbọ́ kínní lórí ẹ̀ àbádòfin to examine President Donald Trump's redesignation of Nigeria as a country of particular concern. Wọ́n ní wọ́n kàn fẹ́ examine ẹ̀ ni o wọ́n nítorí ìyẹn ò dáa
ìyẹn ò dá Trump dúró. Trump ti fi wọ́n sí wọ́n ní ṣùgbọ́n wọ́n fẹ́ re-examine ẹ̀ bóyá lóòótọ́ ni àmọ́ wò. The CPC designation, if ratified by the Senate, will allow the US to impose sanction on Nigeria officials, found complicit in religious persecution and limit certain form of bilateral assistance. Tán bá ti ratify ẹ̀ tán náà máa wá lè sọ bóyá sanction tẹ̀lé. Wọ́n bá ratify ìyẹn ò yọ Nàìjíríà kúrò nínú CPC, ṣùgbọ́n kí ni ẹgbẹ́ CPC tán fi wọ́n sí tí wọ́n fi sanction lè. Sanction yẹn gangan lágbára bẹ̀ ká mọ̀ wò. Ẹgbọ́n ṣé wọ́n ratify àbọ̀n ni ratify ẹ̀. It also signals to the international community that religious freedom in Nigeria remains under serious threat. The hearing scheduled for 11 a.m. in room 2172 of the Rayburn House office building and available via live webcast will be chaired by Representative Chris Smith. It will feature 2 panels of witnesses, including senior U.S. State Department officials and Nigerian religious leaders. Wọ́n invite àwọn Senate Nigeria. Voila, wọ́n invite rẹ o. Àwọn àmọ́ wo àwọn religious leaders tó fẹ́ lọ ọbẹ̀. Ẹ wo táwọn olórí ẹ̀sìn yín bá fọ́ wọn. Mo ti ẹ̀ kọ́lọ́n sáàjẹ̀ kan invite Reverend Ezekiel Abala jọ tó ṣe rán ministry rè bá ní Plateau lánàá tán láàrẹ Tinubu rán arábìnrin yẹn tó wà ní tó ń ṣe alága fún gbogbo ọ̀rọ̀ community commission. Abájọ ẹ wá ka ohun rẹ̀ sí ní ìsìn. Mo lérò pé USA ti invite gbogbo àwọn èèyàn wa ń bẹ̀ náà sì rèé, pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí ẹ̀sìn kìrìsìtẹ́nì tán wá láti Middle Belt. Ọ̀pọ̀lọpọ̀ àwọn USA náà wà. Wọ́n lẹ́rìí bí Nàìjíríà ó ṣe àwọn tí ó wà àwọn ti Senate Nàìjíríà wọ́n bù yín kú o, wọ́n invite yín, ó mà ṣe o. Nígbà ò jẹ́ pé wọ́n ṣe defect ní àpabio ń bá kiri, wọ́n ṣe ń defect láti ẹgbẹ́ kan sẹ́gbẹ́ wọn, ilé yìí ò kan lára. Lóòótọ́ ó yẹ kán wà bẹ́ẹ̀, ó yẹ kí Senate Nàìjíríà náà ní representative ń bẹ, gbogbo tó bá fẹ́ lọ sọ ń bẹ̀ tán àtẹ̀rí wọn kan mú dání. Wọ́n ní panel alákọ̀ọ́kọ́ wọ́n dárúkọ àwọn tí ó wà ń bẹ̀, wọ́n ní panel ẹlẹ́kejì náà wọ́n dárúkọ àwọn tí ó wà ń bẹ̀. Wọ́n ní Anagbe of Makurdi Catholic Diocese in Nigeria, Ekìlọ̀ fún Anagbe tó fẹ́ lọ, àti Miss Oge Onubogu of Central of Strategic and International Study àwọn ti Nigeria tó fẹ́ fún láàyè ní second panel nìyẹn. Ekìlọ̀ fún brotherhood, torí mo rí pa ààrẹ Tinubu náà ti invite àwọn kan tó jẹ́ bíṣọ́ọ̀bù. The congressional hearing is expected to review not only the scope of religious persecution in Nigeria, but also potentially policy response, including targeted sanctions, humanitarian assistance, and collaboration with Nigerian authorities to prevent further violence. Lẹ́gbọ́n yẹn wọ́n láàjọṣe ni àwọn ò kàn lè wá sí country yín láì ṣe pé ẹ mọ̀ sí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní the bill, gbogbo àwọn tá a dárúkọ yẹn kì í ṣe Senate o, àwọn House of Rep wọ́n ní o. Wọ́n ní bíìlì náà tún wà níwájú Senate tí Senator Ted Cruz tó sponsor. Mo ní ó dá o ẹ̀já àfilẹ̀ báwọn kó mọ́ ń bẹ̀rùn gbogbo bí update bá ṣe jẹ́ a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ó dẹ̀ já wá lọ sínú ìròyìn eléyìí o, oyin tán ló ní ìwo lórí bóyá ńlá ràn sí àwọn Boko Haram kò rè tán pa kí gómìnà wọn retí rẹ o. Wọ́n ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ti ṣàwárí kòkòrò oyin tuntun tó ní ìwo lórí o, tí wọ́n sì fún ní orúkọ Sátánì, Lucifer Sátánì. Àwọn oníwádìí rí oyin megachile Lucifer nígbà tí wọ́n ṣe àyẹ̀wò òdòdó kan tó jẹ́ pé Bremba Ranges nìkan ló ti máa ń hù ní ìwọ̀ oòrùn Australia. Oyin oníwo yìí ni ó jẹ́ pé àwọn abo wọn nìkan ló máa ń ní ìwo tí wọ́n sì máa ń fi dáàbò bo ara wọn àti láti wá àwọn ohun èlò fún ilégbèé wọn o. Onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tó ń léwájú ní òun mọ̀ọ́mọ̀ sọ kòkòrò náà ní Lucifer bí ó ṣe ń wo eré kan lórí sinimá. Ó fi kún pé kòkòrò yìí ní kòkòrò àkọ́kọ́ tí yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn oyin ní 20 ọdún sẹ́yìn tó níwo. Ó ní àwọn abo yìí ní ìwo níbi ojú rẹ̀. Dókítà Kit Prendergast ló sọ bẹ́ẹ̀ o láti fásitì Curtin. Mo ní ó dá o, ẹ tú wọn lẹ̀ lọ Sambisa. Ṣé ẹ rí Australia oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ ń pa rẹ̀, pàápàá jùlọ
nípa àwọn ẹranko wọ́n ló lè sílẹ̀kùn láàárọ̀ báyìí ẹranko ti máa dúró dé ọ ejò afàyàfà yóò ti wọ́ lẹ́nu ọ̀nà rẹ àìmọye irú ẹ̀ òótọ́ ni wọn ò parọ́ kangaroo gan máa wọlé tí yàn ṣeré ni tí ọmọ bá jẹ̀sẹ̀ ẹ mọ̀ pé kangaroo máa jẹ̀sẹ̀ gan Australia kó sàmọ́ jẹ́ pé wọ́n tún ti po nǹkan kan pọ̀ nínú láàbù ní oyin tó fi ń níwò báyìí lọ́n ṣàánú wa oyin Lucifer ẹjẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ wá tẹ̀síwájú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé bẹ́ẹ̀ já dọ́dọ̀ àwọn DSS níbi tá a ti gbọ́ wọ́n ní owó ti bá arákùnrin kan tán ní nẹ́tíwọ̀kì ẹ̀ wọ́n líǹkì ẹ̀ mọ́ attack tó ń ṣẹlẹ̀ ní Plateau State yóò àti neighboring area wọ́n ní arresting a suspected arms dealer wọ́n lòun ní kó bá wọn wọlé. The suspect was arrested on November 12 ní ìjẹ̀tàkùn following intelligence that led operative to his workshop wọ́n ló ní workshop in the Mr. Ali area of Basa local government area of Plateau State. Wọ́n ní workshop rẹ̀ wọ́n ló ń ṣe ìbọn náà o ó sì distribute weapon ammunition to armed groups operating DSS operatives were said to have recovered components of improvised wọ́n ní àti àwọn chemical ànálà múròyìn wá àwọn chemical tó máa fi fọ́ àpáta wọ́n náà máa ń lò náà wọ́n kámbáàdì wọ́n náà máa ń lò náà ní kíní ní wọ́n náà máa ń lò náà tán fi máa ń fọ́ òkúta ara tán máa ń lò tán fi máa ń ṣe àdó olóró nìyẹn àti ẹ̀gbọ́n tán sọ wípé ní Plateau ní ìsìn ńgbà kan àti ẹ̀gbọ́n tán sọ ńgbà kan náà tán ní Plateau gómìnà wọn tẹ́lẹ̀ ló sọ ń já lọ nínú Abala Lerefe ṣá àlò ẹ̀gbọ́n tó sọ wípé ìgbà míì wọ́n wá rí the church pé wọ́n da kábàdì àwọn kìrì kábàdì náà wọ́n máa ń fi sára tán fi ń ṣe àdó olóró wọ́n da kábàdì sí church wọ́n wá finá sí ẹ̀kan wọn gbọ́à àwọn èèyàn burú gan o. Èmi náà wá rí fọ́nrán kan níbi tọ́gà ọlọ́pàá ti sọ wípé wọ́n mú èèyàn kan náà tó náà ń ṣe gan rọ ni pé kìrìsìtẹ́nì ni àbí nǹkan kan ǹjẹ́ fọ́nrán yẹn wà nítòsí àyà bó bá wà nítòsí ẹ bá ń tẹ̀ sí ká fi gbọ́ kọ́wọ́ mọ́ bà wọ́n bẹ́ẹ̀ kọ́ àwọn ò máìndì bàbá àrí kìrìsìtẹ́nì ní ọ́ bó ti ẹ̀jẹ̀ pé àwọn kan ń sọ rí fọ́nrán yẹn ó dà ẹ ti rí ẹ bá ń tẹ̀ sí. Reverend Father, your prayer this morning no work. This is what we cover from the Reverend Father. Intelligence received regarding the activities of a gun-running syndicate in Plateau State. Operatives of the IRTL arrested one Joseph Tata, male, 33 years, in Mekan local government area, Plateau State. The operatives recovered the following items concealed in the door mat of a red Volkswagen station wagon: 8 fabricated AK-47 rifles, 4 fabricated revolver rifles of guns, 3 fabricated semi-automatic pistols, and 2 fabricated AK-47 magazines. He said he was kidnapped twice. That was his reason to harm himself with AK-47. To harm himself with AK-47 rifles. Ó náà lẹ ti rí yẹn o kó ṣe kìrìsìtẹ́nì kó ṣe pásítọ̀ ni tán bá ti mú wọn mú náà nù ẹ̀rí ṣé bọ́sẹ̀ ṣe sojú bófin bá ṣe fààyè ẹ̀ lẹ́ ẹ mọ̀jì ò pẹ́ àwọn ò ní bó nǹkan burúkú mọ́ra ẹ ń bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ́ àwọn kan ní bóyá ìdá ìránṣẹ́ wà ń rí pé pásítọ̀ náà ń ṣe kínní pé wọ́n fẹ́ mọ́ gbogbo orúkọ tán rí kán pè kán sáà ti ṣe kínní kan ti dájọ́ fún pápápá kò jù bá náà lọ àwọn ò ṣe amnesty. Ó dá ní báyìí ẹja tẹ̀wájú o ó dá ókúrò ìrèjì ẹja kọ́kọ́ mú ti ìròyìn ìdí abínibí wa tí wọ́n fẹ́ bàjẹ́ wọ́n fẹ́ bà lójú jẹ́ wọ́n ní lónìí la máa sọ̀rọ̀ gidi sétí àwọn olórí yín tí wọn ò láǹkù rí nípa èdè abínibí identity wa ni kí ló ń bí wọn nínú ń bẹ̀ wọ́n ní wọ́n fagilé èdè abínibí wa láìpẹ́ yìí wọ́n ní káwọn ọmọ wa máa sọ òyìnbó níṣó pé kí wọ́n fi ọ̀rọ̀ wọn fẹ́ máa sọ èdè abínibí wọn lẹ̀ níbi èdè Italian náà fi ń kó àwọn ọmọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dé yunifásitì wọn ìwọ tó bá wá yunifásitì níbí tó bá fẹ́ wá láti Nàìjíríà àbíbò mi ó kọ́ èdè bó sì ṣe rí káàkiri àwọn orílẹ̀-èdè ní Europe tó ti ń sọ èdè nìyẹn yunifásitì tó ti ń sọ òyìnbó wà àwọn courses kan náà wà tó ti ń ṣe kọ́ọ̀sì òyìnbó ṣùgbọ́n ó bá ti jẹ́ Italian ló fẹ́ kọ́ léèbù ó tanra rẹ̀ ni ìwọ gan ló padà kọ́ èdè wọn ó jọ wọn lójú ju èdè elédè lọ èdè wọn ó jọ wọn àfi tó bá jẹ́ pé bóyá yunifásitì yẹn bóyá ẹni tó ní bóyá USA ló ní bóyá ẹ̀ka yunifásitì kan UK bóyá ní àbí nǹkan kan yẹn ìyẹn ò lè bá oríṣiríṣi international student níbẹ̀ ṣùgbọ́n àwọn yunifásitì wọn tán gangan dá èdè wọn ni o
èdè wọn ní gbàgbé bọ́ọ̀ bá rèé sí English ó rèé sí lọ́tọ̀ ni èyí ṣe pé wọ́n á máa fi èdè elédè tó ràn máa wò pé bó o bá dé USA ní ìsìn ní gbogbo yunifásitì wọn bó o dé UK ní gbogbo yunifásitì wọn ṣé èdè Italian náà fi ń kọ́ wọn ní kìíní ń bẹ̀ ni kí ló dáwọn ò ní pọ́n èdè àwọn lé àwa la mọ̀ value ara wa ṣùgbọ́n ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Kudus Oníkékú wọn òun ló kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé àwọn olórí yìí wọn mọ̀ tán ṣe o á wà dé ọ̀dọ̀ ìkànnì àwọn pòfẹ́sọ̀ ẹ wò ó wọ́n gbé wa débẹ̀ gan torí wọ́n bi wọ́n wípé bó làwọn ọmọ Nàìjíríà ṣe fẹ́ compete tó máa ń fi Yorùbá kọ́ Yorùbá tó ń fi Ìgbò kọ́mọ Ìgbò tó ń fi Haúsá kọ́mọ Haúsá bó náà ṣe fẹ́ compete pẹ̀lú international student mo ní bó ni bàbá bá dán lóhùn ẹ fẹ́ gbọ́n tán fi dán lóhùn ọ̀rọ̀ gidi ni ẹ bá ń tẹ̀ sí ká gbọ́rọ̀ lẹ́nu professor. University of Ife, as it then was, and then said, look, it's good to have our children learn first in their mother tongue before they begin to learn English. And he says, this is evidence-based, the cancellation is evidence-based, is research-based, and it's a prescription for failure, which the Nigerian government must deny. He says research was conducted. Well, you are in that field of languages. Do you agree with the minister? Not at all. Why? He says it's based on research. It's based on evidence. Well, the minister has not produced the evidence. That's number one. It's unfortunate that that cancellation comes at this time of the renewed hope of the present administration. Hope for the revival of our indigenous languages, its usefulness for the development of the country or the nation, and all ramification in terms of education in particular, is the policy relating to education is well marshaled, is well presented, but first, has it been implemented fully at any level? I think the answer is no. So if there's a policy that has not been implemented, where comes the issue of saying it's not working? That's number one. Number two, ascribing failures, mass failures in JAMB, SSE, NECO, to the use of indigenous language at the lower level of the education is also not accurate, not proper. Number one, the Nigeria education is divided into 5 tiers. The pre-primary education, the primary school, the first 3 years in the secondary school, the last 3 years in the secondary school, and the 4-5 years in the university. So, assuming that policy is fully implemented, it stops at primary 6. And if that policy is implemented, English will be taught and would have been taught for 6 years in the primary school. So if a child that is taught in all other subjects for the first primary school enters secondary school, having been taught English language in the 6 years of his primary school, where lies the excuse for failure? If he has mastered other subjects, he ought to have mastered English up to the point that learning any other subject in the secondary school will not be a problem. So that's not, I don't think that excuse is tenable at all. Okay, Prof, I mean, you are a professor in the Department of Linguistics and African Languages. So it's natural for you to want to defend African languages because it's about identity. It's about preservation of languages. If they scrap African languages, you'll probably be out of job. The issue is that the minister is saying, let these children from the primary school learn English, which is a language of competition. At a time, people are talking about artificial intelligence, they are talking about technology. How are you going to teach people in Ijagam, Ijebu dialect, Fufude? How will they compete? So this is the whole argument. And if you look at many families, they are bringing up expatriate children. Many families don't speak mother tongue to their children. In fact, in some schools, you can be penalized for speaking in vernacular, as they call it. So don't you think that, you know, society is modernizing? It's going back from all this village mentality. You may call it recolonization, but we're in the age of competition. Yes, age of competition. With who? With other nations of the world, right? Yes. China is there, Japan is there, and many other countries that develop their education using their mother tongue. China has many languages from which Mandarin is chosen, and we can't fault the development that Chinese government and people have made in terms of their education, their technology, and what have you. So the issue being raised here or being promoted here is just out of inability to want to implement what will be good for the nation. Because those who brought the policy, they know what is good for the nation. Nigeria is a multilingual nation. So imposing a foreign language to come and
dominate other indigenous languages is not the best in terms of development, in any way at all. Because each nation, like I said, if you look at China, you look at Korea, if you look at their advancement in technology, is it through the use of English language or any other language apart from the language of the country? No. So it has no basis at all. Now, the elite, yes, even beyond the elite, even the roadside mechanic taking his child to school will be speaking quote unquote English language that it doesn't even understand whether it's correct or not. That is the mentality. But is that the factual? It's not. Because if you are going to develop a nation, or you are going to, a child is going to develop in education, the best is to start the education with its mother tongue, which is the language it grows with, which is the language of its immediate environment. I know of people who have the ability to speak many languages. I have a teacher when I was in Canada who was speaking 9 languages. So speaking one's mother tongue or using one mother's tongue as a medium of instruction in our schools, is never a way to inhibit progress or development of a child in terms of its education. Okay, Prof, let's look at it this way. Is a policy in itself practicable in the first place? Nigeria has over 500 plus indigenous languages. Isn't that really a chaotic situation? If everybody is learning their dialects, this one learns science in Ekiti dialect, that one learns in Igbira dialect. How do you, and where are the teachers to teach this mother tongue, languages? We don't have the teachers. We don't have the quality of the teachers who can do it. So was the policy in itself practicable in the first place? It is. Bongo's Ikwe said in one of his LPs, when there's a desire, there's a means. And when there's a will, there's a way. Is our government ready? The answer is no. And it is not only in the indigenous languages. If there is no manpower, there's no way you'll be talking of executing this language policy. That there are not enough teachers is a fact. But whose fault? It's not the fault of the few teachers on the field. It's not the fault of the parents or the children. It's the fault of the government. By the time the policy is being put in place, it is assumed that there will be training of teachers of these indigenous languages. Now, on the question of we have many languages, yes, this is well captioned when it says the mother tongue or the language of the immediate environment, and it has limitation. When the first policy was made, it was for the first 3 years in the primary school, and that is still the formative stage. Every community will have people who can do that, who have people who are proficient in the language of the immediate environment. And if you look at that from 1976 to date, supposing manpower has been developed effort is being made to that direction, we won't be where we are today. But because right from the inception, I think the government, year in, year out, probably is not ready to make sure that that policy is materialized. Okay, well, let me concede that you are right, that the policy has worked in other places. You cited China, Japan, Korea, South Korea, yes. Ethiopia, Norway, yes. Places where that policy has worked. What are the best practices, lessons that Nigeria should have learned from those other places that we did not have on the ground here? I think I mentioned it already in passing. The government is not ready for the implementation. When there's a problem, no nation sit down and watching the problem to continue or to escalate. You seek for solution. Those nations are not out of reach. If we have an education minister, if this policy is to be implemented and we don't know the way and where to start, we can take a visit to these countries, see what they have in place in terms of the paperwork, the policy itself, in terms of how those countries are able to execute their own language policy and come back. It may not be immediate, and it has not been immediate. Even the one that started with a 3-year duration has not been implemented. It's being extended to 6 years, 2022 to date. That's 3 years. Supposing that has even been implemented, how will 3 years be the problem for the failure of students in their exams? The answer is no. Okay, but Prof, there is an irony here. Okay. You are a professor of linguistics and African languages, but we are conducting this interview in English. So the Minister of Education is likely to say, well, this is what we are talking about. Even if you stay with the mother tongue, eventually everybody will speak English. Even the professor of African languages is speaking English so that you can reach the international community on Arise News. If we had wanted this to be in Yoruba language, I probably would not get the idioms right. Well, I don't think that is the problem. That's not the problem. Again, if it happens in China, if it happens in Japan, it can also happen here. So conducting this interview in English is because
this is the medium of instruction for today. If that policy has been in place, maybe it's going to be a different ball game entirely. Lẹ́yìn náà bá ohun tí professor ń sọ normally èdè wa ló yẹ ká máa lò ní inú orílẹ̀-èdè wa, kò yẹ ká máa yá èdè elédè lò, èdè ló yẹ ká máa fi ṣe gbogbo nǹkan. Wọ́n fi àwọn bí ìgbà tán fáwọn ọmọ yẹn ní double iṣẹ́ ni ẹ kọ́kọ́ gbọ́ English náà kẹ́ ẹ tó wá máa fi English kọ́ gbogbo èdè yòókù. Wọ́n fi ìyà jẹ àwọn ọmọ yẹn ni, wọ́n fi ìyà jẹ àwọn ọmọ yẹn ni. Wọ́n wá tún wá ti wá sọ èdè wa di jẹ̀kúrẹ́dí débi wípé bó bá sọ báyìí wọ́n máa fojú pé o mọ̀wé. Ẹ̀bọ́n ló máa wọn kan máa sọ̀rọ̀ sí bàbá Sunday Igboho pé kò kàwé àwọn ọ̀dẹ̀ èdè ni bó bá ti gbóyìnbó báyìí o ti kàwé tán. Ẹ wá lọ wò wọn camp nígbà táwa lọ serve wọ́n gbóyìnbó ṣùgbọ́n ẹni kan wá kọ́ńtán mọ̀lẹ́ àbí kan mú rìsọ́ọ̀tì wọn kan wá kankan fún wọn ní text English tán sọ lẹ́nu wọn à ní lè kọ́ so nídìí èyí bàbá yìí ti sòótọ́ ọ̀rọ̀ gidi pé àwọn ò sọ pé wọn ò ní kọ́ òyìnbó ṣùgbọ́n ẹ má fi ṣe official language, ẹ má fi ṣe ìkan nínú àwọn course báwọn èèyàn ṣe ń kọ́ maths ní ìsìn ó mọ ọpọlọ jí pépé, chemistry ó ní téèyàn èèyàn fi ń ṣe career, ṣùgbọ́n òyìnbó èdè ní gbogbo èèyàn kan ní ọ̀sẹ̀ tún lu èbò èdè ní èdè. Ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin tí tó yẹ pé ọpọlọ amúnilẹ́rùsìn wà lórí wọn, àwọn ni mò ń bá wí o, àwọn tọpọlọ amúnilẹ́rùsìn wà lórí wọn. Èdè elédè ni, èdè ní English, èdè elédè. Òyìnbó ò sì lè sọ Yorùbá dán mọ́, bó bá sọ báyìí inú ó tún mọ́ dùn ní wọn bá tó bá sọ tátàtà. Ṣùgbọ́n bá rọmọ Yorùbá àbọ̀mọ Nàìjíríà tó sọ tátàtà òyìnbó báyìí tí ò gbọ́ dáadáa tó báwa ṣe máa gbèlúra àwa tí ẹ̀ mọ̀ gbèlúra ń bì ni. Ẹ wà máa tún fi ṣe yẹ̀yẹ̀ ẹ mọ̀ fi ṣẹlẹ́yà, ẹni tó bá fi rú èèyàn bẹ́ẹ̀ ṣẹlẹ́yà ara ẹ̀ ní fi ń ṣẹlẹ́yà. Slavery mentality náà ń pè é. Ẹ wá ó sòyìnbó ń bì bó bá sóyìnbó ń bí gan-an bóyá òun dá aṣọ àbó ń sọ lórí fóònù wọ́n ń sọ èdè sí ọ wá ń sọ èbò sí ọ wọ́n lè lé ọ lẹ́nu iṣẹ́ torí ara criteria ni wọ́n lè lé ọ lẹ́nu iṣẹ́ tàbí kó ojú àtọmọ Nàìjíríà jọ wà lẹ́nu iṣẹ́ kó á jẹ́ pé gbogbo ìgbà náà láàrin àwọn ìtàló èdè náà lẹ́ máa sọ èdè lẹ́ máa sọ wọ́n máa fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wọ ni. Wọ́n ní o mọ́ sèdè ìlú rẹ o, wọ́n ní o mọ́ sọ èdè ìlú rẹ o, ṣùgbọ́n bó bá ti ń di wípé wọ́n ń sọ̀rọ̀ kan báyìí ẹ fẹ́ sọ̀rọ̀ kan ẹ ti ń sáré yí sédè yín wọ́n mọ̀ fura sí ọ. Ó dáa òun náà lẹ rí ẹ mọ̀jà pẹ́jù lórí ẹni tí ò bá ti mọ iye ara rẹ̀ gbogbo nǹkan náà gbà lọ́wọ́ yín, wọ́n mú yín lẹ́rú sí, wọ́n tún gbèdè lọ́wọ́ yín, wọ́n tún gbèdè lórí ahọ́n yín. Bí ìbá sariwo tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa wọn bá mọ̀ gbọ́ Yorùbá kankan mọ́. Ẹ wá wo báwọn aráàlú èbó kan ṣe wá ń pọ́n èdè wa lé tọ̀tún wa ń kọ́. Ojú àkó ń bẹ́ o tí o bá ti mọ iye ara rẹ̀ owó nìkan ni tí owó nìkan náà fi ń ṣèjọba value ńkọ́. Ẹ já wá lọ sínú ìròyìn táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ báyìí. Ẹ já wá dọ́dọ̀ bàbá Sóbọ̀ Wálé Dayọ̀ lórí ọ̀rọ̀ wípé àwọn bọ́dà Nàìjíríà tó pọ̀ wọ́n rí èèyàn kankan fi bẹ́ẹ̀ òun ló jẹ́ ń sọ̀rọ̀ ọdẹ tà sọ lẹ́ẹ̀kan pé bóyá ẹ̀mí náà fi ń sọ́nà ń bẹ̀ 1,900 and kankan náà pé bọ́dà Nàìjíríà. Wọ́n ní gbogbo bọ́dà Nàìjíríà jẹ́ 1,978. Wọ́n ní ṣùgbọ́n 1,894 kò sẹ́yẹ ń bẹ̀, kò sí immigration ń bẹ̀, kò sí civil defence ń bẹ, kò sí ọlọ́pàá ń bẹ, kò sí army ń bẹ. Gbalawo báyìí ló láàlẹ̀. Wọ́n ní ògiri lanú lẹ̀ ń bẹ ni alágbà sì ń gbabẹ̀ wọlé. Ẹ wà máa wò wípé báwo làwọn ará bí ṣe ń rọ́nà wọlé sí Nàìjíríà. Ilẹ̀ fẹ́ orílẹ̀-èdè sí Nàìjíríà sì ṣe àbọ́dà pẹ̀lú wọ́n pọ̀ wọ́n mọ ní kékeré. Wọ́n mọ kékeré. Ṣùgbọ́n ilé ìkéré ọlọ́pàá ò tó, immigration náà ò tún tó. Eléyìí ní agbára o, eléyìí ó ní agbára o. Nínú 1,000 naira kìíní kan 80 something péré làwọn èèyàn wà ń bẹ, ní custom wà, ní immigration wà. Wọ́n ti wọlé sí yín lára tán. Ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu àwọn onímọ̀ bá dé ká máa dágbére lórí ètò lónìí àfẹ́ pẹ́. I've always known that we have porous borders, but you see, I never thought it would be of this magnitude.
We are talking of 1,978, and we have only 174. It means we are borderless, literally. Right. It is alarming. And I appreciate the chairman of the committee that brought this out. Because if we have porous borders, and we have the sort of insecurity that we have, the reason is not far-fetched. People can walk in and walk out. Then it means all our planning for economic development are not based on accurate figures or realistic statistics. So it is alarming and it is shocking that the magnitude could be what he has narrated. You see, I served in the Northeast. I had an idea. That was when I was doing national service. That was about 50 years ago. But I understand it's still something like that. Like I was in Mubi. If you want to go to, I think it's Garwa, the border town. It will be, you travel, you there's just a stick, a pole. You lift it and you go and cover. You see the customer sleeping off in the sun there because the environment is harsh. But then, you see, we have always prided ourselves on the size of Nigeria. And that size is preponderant in the north. And the north is so vast, it is difficult to police. That is why we have the sort of insurgency we have now. And the sort of malady we have just entered in with Donald Trump threatening us with what he is doing. It's like we have very porous borders. And I wonder what successive governments have been doing about that. You see, a minister of defense from the north once lamented that these so-called Fulani jihadists killing people, that they are not from Nigeria, that they know themselves in the north, that these people are from foreign countries. This sort of statistics bears that out now. So it means, in terms of security, we have just been shedding crocodile tears. Because if you don't close the door to your house, you expose yourself to burglary, so many things. That is what is happening. That's why we have the insurgency and all this narrative of just genocide and all that. And there is no denying that, and I don't want to take consolation that it is not only Nigeria that has this problem, but we can at least put our house in order. I know the French people, if you want to go to Cotonou or all these francophone nations, they are strict. They are very, very stricter than us. Stricter than us. And you see, it is amazing. And some people should be held liable and responsible. It was criminal negligence. Criminal negligence. If you have people just swooping into your country at this scale, and you have only about 1/28 of your borders being patrolled, being monitored, then it's a serious latitude. It is. We must expect the sort of security we have. All right. ó náà láti gbọ́ lẹ́nu bàbá Ṣọ́bọ̀wálé yìí bí ìgbà téèyàn sílẹ̀kùn lé ẹ̀ lẹ́ni tí ò tì rárá tó sì mọ̀ páwọn olè wà ṣé wá rí àmọ̀túmọ̀ kéèyàn wọlé sí orílẹ̀-èdè èèyàn àmọ̀túmọ̀ ẹ̀ àwa tá a wà ní Europe àmọ̀túmọ̀ ẹ̀ dáadáa nítorí bọ́dà àwọn tá a ṣe àbọ̀dà irú àwa ní ìsìn a wà lẹ́gbẹ̀ẹ́ Austria a wà lẹ́gbẹ̀ẹ́ Germany a wà lẹ́gbẹ̀ẹ́ Switzerland a tún súnmọ́ èwo tún wọ́n sàpọ̀ lọ́bàrún tó sì jẹ́ wípé ó lè wọ ọbẹ̀ mọ́ wọlé jáde náà ọpẹ́lọpẹ́ pé bóyá oníwèé ibìkan nù wọn àti Schengen zone tán dálẹ̀ tí ìbá ṣe bẹ́ẹ̀ ni upon that náà díjítálì wọ́n sọ wọ́n mọye ẹni tó wọ́n mẹ́ni tó wọlé bó ń bá lọ Germany nísìn wọ́n mọ̀ pé mo dé ẹ̀ǹkùlé àwọn wọ́n mọ̀ bẹ́ẹ̀ náà ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan nù train wọ́n mọ̀ ṣe so tán bá sáàkì kan àbí méjì àbí mẹ́jọ àbí mẹ́wàá mélòó ni ẹni kó 100 láàrin àwọn custom àti àwọn immigration yìí wọ́n ní mọṣẹ́ wọn lábàádì wọ́n ní mú lábàádì wọ́n ń fi gbogbo nǹkan ṣeré àní mo gbọ́ wípé wọ́n láwọn ọmọ Mali wà nínú àwọn ọmọ iléeṣẹ́ ológun inú iṣẹ́ ọlọ́pàá gan-an bó o lẹ̀ ṣe ní dára yín mọ̀ bó o lẹ̀ ṣe ní mọ̀ra yín gbogbo àwa Yorùbá la mọ̀ra wa ìbáṣà àwọn ọmọ àlè tán ti sílẹ̀kùn fún ní ìsìn náà ti ń sọ Yorùbá ẹ já wa gbọ́ lẹ́nu arákùnrin náà ká mọ̀ fi ṣe bàbá Ṣọ́bọ̀wálé nìkan ọ̀rọ̀ ńlá ni gbogbo ariwo ẹkún rọ́ tí wọ́n ń sun ẹkún èké tán sun lórí insecurity kò sí bí ẹsẹ̀ lè ní security pẹ̀lú gbogbo eléyìí kò possible àfi bẹ́ẹ̀ bá lọ wá wọn rú àwọn ọdẹ tí mo sọ lọ́jọ́ sí tí mo ní ọ̀nà ń sọmọdé kẹ́ àwọn nídìí àti sí ń bẹ̀ àwọn bàbá tó gbówọ́ ẹ jẹ́ gbọ́ lẹ́nu arákùnrin síwájú sí wọn ò tí ì fẹ́ fi tọ́pìkì ilẹ̀ àwọn tọ́pìkì ò ní ìdùn mọ́ mi gan. It was really scary and to think that Nigeria with over 900,000 square meters, we have only 84 borders manned by security personnel, by immigration and the rest of them. And, you know, it tells you the influx of people that do not have any business being in Nigeria. And that's why, yes, there's been this cry about so many ungoverned spaces. And how do you have people in this area? It's because the borders are so porous. Imagine out of 1,900 borders, only 84
is manned by security. That you can tell you that even the population that we're even talking about the Nigeria and all of that, it simply tells you that so many persons who are not even Nigerians who are here. Let me tell you, some years ago, I happened to meet someone who was applying to enter the Nigerian army through the regular recruitment at the depot. This person is from Cameroon. We have so many of these people who are, and this is very, very dangerous for Nigeria. And to think that so far over the years, Nigeria will have expended over 9 trillion in fighting insecurity, when all what we will have done is just simply man these borders. Man the borders to prevent people, aliens, from coming to the country to perpetrate all manner of evil and then put Nigeria into what it is today. And we know this issue about Boko Haram, the bandits, and the rest of them. You know, there have been cries or statements about the fact that some of these persons are foreigners. How did they get into this country? And to think that any person that enters simply will just get the NIN and the rest of them like that. So these things, they are really, really very, very worrisome. I think that now that the debate about insecurity, the America intervention and all of them, that is what we are seeing now, and just has not made the government to just wake up to its responsibility as explained in the Constitution to protect the citizens. I think right now it's really, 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 really worrisome. So when I heard that, so imagine only 84. mo mọ̀ pé inú àwọn Fúlàní yẹn ò lè dùn báyìí wọn náà ti tú àṣírí àwọn gbogbo ibi tán máa ń gbà wọlé tán máa ń kó nǹkan ogun gbà nìyẹn ṣùgbọ́n àdúpẹ́ gbogbo títí gbọ̀ngbọ̀ngbọ̀n títí ariwo tí USA palẹ̀ wọn lórí náà rèé o ààrẹ rè bí ìbá ṣe ariwo USA. Anyways on the 20 náà bẹ̀rẹ̀ procession nílé ìgbìmọ̀ asòfin USA USA tún mojú lẹ́yìn jù yín lọ mo bá ní kàn kẹ́ n tó yẹ kán fi drone ṣe gan pọ̀ wọ́n kàn lọ bí iṣẹ́ wọn kaṣọ sọ́rùn custom ó kaṣọ sọ́rùn kìnínú ó kaṣọ sọ́rùn immigration kìnínú ó kaṣọ sọ́rùn imagine gbogbo wọn ló yẹ kán lè kúrò ní airport kán dà wọ́n sínú igbó kán lè mọ mọ́nu bẹ̀ ṣùgbọ́n kán kó nǹkan ogun gidi lé wọn lọ́wọ́ náà o ń táwọn ará bẹ̀ náà ń dá yàdé nínú gbókò yìí o wọ́n ròyìn àwọn jẹ̀ǹdàmù Benin Republic wọ́n ní gbà kó wọlé anyhow sílùú àwọn. Wúdà káàbọ̀ padà náà lẹ ti gbọ́n ẹ o àní kó ní kálukú kán di station wọn mú kó ní kálukú dìlú ẹ̀ mú torí ẹ̀ ṣé ẹ ti ẹ̀ rí a sì lè gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ń béèrè ìjọba ẹlẹ́kùnjẹkùn a sì tiẹ̀ sì lè consider àwọn díẹ̀ bẹ́ẹ̀ náà lọ́mọ Haúsá kan òkè ẹ̀jẹ̀ adágbére lórí ètò àníri Dubai lọ yóò yá kò ní yẹ́ ẹ̀ lẹ̀ á fi pàdé lọ́la ẹ̀ mọ́ bá a kọ́ ìmọ̀ yín sínú comment section kó mọ̀ ju 5 lines lọ bẹ́ẹ̀ náà ni ẹ̀ mọ́ bá a fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Abalẹ̀ ń bá ráàyè ẹ jẹ́ àtúnfi fọ́nrán yìí hàn yín níbi tí wọ́n ti tú àṣírí Gumi ti fìgbà kan sọ pé òun ò mọ àwọn ará bíi ìyẹn àwọn ìyekan rẹ̀ àwọn báńdíìtì àfi bó tún ṣe wá padà wá wípé ó má dírẹ́sì wọn ń tó dífá tí àwọn ẹgbẹ́ Yorùbá kan Yorùbá Union ṣe sọ wípé kí US kan dìímú dáadáa á tẹ̀ sí bẹ́ẹ̀ náà ni á tún mú fọ́nrán arákùnrin kan wá ti ń da ẹran kiri lábárò pé Fúlàní ni àṣẹ Yorùbá ni ló bá ń gba àwọn Yorùbá mọ̀ràn wípé ẹ mọ̀ sọ wípé kán mọ̀ dá màálù mọ̀ ẹ mọ̀ lẹ́ẹ̀ jẹ́ màálù mọ̀ ẹ̀yin ni kẹ́ wá invest fún àwọn ọmọ Yorùbá pé àwọn ọmọ Yorùbá náà wà tán ń da màálù mi ò tí ì believe pọ̀ ọmọ Yorùbá ni wọn ò sì tí ì rí bí tọ́mọ Yorùbá ti da ẹran rí tó ń dà wọnú igbó kò sì fi jẹ oko olóko àjọgbọ́n náà ni ẹ kọ́kọ́ bá ń tẹ ibi tí wọ́n ti ń challenge Gumi ṣìnà. He told us that he doesn't know these people where they come from, that they are not Muslims. So why are you supporting them? You were here when Kamu Balaje came inside. In fact, on camera, he told us how they invited these people from all over Africa. He said it himself, not a leader, that they invited them into Nigeria, terrorists. And he told them to come that the jihad has started in Nigeria. He said it. Moses, where is Leah Sharibu today? That girl is a metaphor for what we are talking about. That girl that we are held against her religious wish. Is that not enough for these people to be sober and say, no, we are overdoing this, you know? Where is Deborah Samuel in Sokoto that was burnt? Moses, are we going to call one or two? So for anybody to sit down here and be telling us that you made a deal with who? Where are they coming from? Was it like that before 2015? Moses, he asked me a question here and I want to answer him. He said, who gave these people guns? In 2016, under Buhari, he included 940 million naira in our national budget. And when we asked why, this is a private business, so why are you including it to fund the Fulani herdsmen's activity? He said, it's to build ranting so that the farmer header class will stop. We agreed. Moses, we agreed though, 940, 1 naira had value. Up to today, until Buhari finished his time and left. Did you see where he put one ranch? One like this, one ranch. Rather, at the end of that year, we saw guns. ṣé àwa rí pé àwọn aláìmọ̀kànmọ̀kàn pọ̀ ní Nàìjíríà àwọn náà tó ń gbèsè aninilára wọn lẹ́yìn èmi náà ń wo ọ̀rọ̀ yìí pé Gumi ní
kì í sì ṣe gómìnà kan ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí kan náà jáde tán sọ pé àwọn aráabí wọn ṣe mùsùlùmí wọn ò mọ kéwú wọn ò mọ quran ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ wá ń gbèsè wọn lẹ́yìn tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ ti deny wọn ìsara yín wọ́n ń lo orúkọ yín láti pààyàn ni kí ló wáá dé tó jẹ́ páwọn lè ń wá amnesty fún ẹ̀ńtẹ́ ẹ ní kì í sara yín ẹ̀ńtẹ́ ẹ ní kì í ṣe mùsùlùmí ẹ̀ńtẹ́ ẹ sọ wípé wọn ò mọ quran kí ló dé tẹ́ ń wá amnesty fún wọn. ẹ já lọ sọ́dọ̀ arákùnrin tó náà ń dẹran kiri ó lọ́mọ yorùbá lòun ẹjọ́ ẹ bá ń wò dáadáa ẹ bá ń tẹ́tí sọ̀rọ̀ rẹ̀ sọ́mọ yorùbá ni àbí ó ń gbé wa mọ́ra. Yeah, many people will think I'm Hausa or Fulani. I am not. Yorùbá la wà o. Ó ní ẹ o. Adamalu. Kò dẹ̀ sí ṣòro. Oko dẹ̀ pọ̀ lérí àtàwà yìí. It's a farm area. But we believe they also use money to plant those crops. A lè bàjẹ́. So ẹ̀yin Yorùbá tẹ̀ ń sọ pé bye bye Fulani àfẹ́ màlúù irọ́ lẹ pa ẹfẹ́ màlúù. Ẹ̀yin ni kẹ́ ṣe business wa. Ẹ̀yin ló wà tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì ọmọ akọ́ kiri. Ilé epo lẹ́wọ̀n máa kọ́ kiri. We have that on ground enough. Let's do this business. Ó ní o àwọn náà dá màlúù kò dẹ̀ sí problem. Nǹkan ọ̀gbìn pọ̀ lérí àì but we never do it láti fi ba nǹkan jẹ́. Mo dọ́gbọ́n tẹ́tí sí èbó rẹ̀ àti Yorùbá tí ń sọ o èmi ò rí bí tó ti jọ ti Fúlàní o torí kò sí bí Fúlàní ṣe pẹ́ nílẹ̀ Yorùbá tó ẹ mọ̀ pé bọ́ bá ń sọ̀rọ̀ bí àwọn àáfàá àti mọ́ sọ̀sọ́kúsọ kiri yẹn bẹ́ẹ̀ ni ohun wọn ṣe mọ́ rí ẹ gbọ́ ṣé ká da owó sórí ẹ̀ ká lé àwọn ará bíi tèfètèfè ká mọ̀ páwa là ń ṣe ó dáa o wọ́n mọ̀ retí èsì yín nínú abala comment section. ẹ jẹ́ wá sáré dé Plateau gómìnà wọn lẹ̀ ń wò yìí níbi tó ti ganu sí máìkì tó ti ń bá àwọn ọmọ iléeṣẹ́ ológun wípé àwọn ọ̀daràn sì wà pààyàn ní ìpínlẹ̀ òun sì wọ́n sì gbé yín wá kẹ́ ẹ wá dojúkọ wọn ẹ sì rí wọn mélòó lẹ mú balẹ̀ nú wọn mélòó ni ó sì ṣe nú àwọn ọ̀daràn ẹ̀ ń wò wọ́n ràn ibẹ̀ làwọn aráàlú ti gba máìkì lọ́wọ́ gómìnà náà bá ń tó àṣírí ṣọ́ọ̀ṣì tán lọ tán ti rèé da kábàdì síbẹ̀ tán fẹ́ da petrol síbẹ̀ kan juná sí mo ní kí ni kábàdì tún ń ṣe ń bẹ̀ ẹ gbọ́ lẹ́nu wọn iṣẹ́ tí kábàdì ń ṣe àsóhùn náà ń lò gẹ́gẹ́ bí àdó olóró báyìí nǹkan ń bẹ. But your security people saw the people. You engaged them. You didn't. None of them was wounded. None of them was arrested. Does that speak well of the operation? Oh, well. But let me promise you, Riom will not come down. By the grace of God, we will use every means at our disposal to make sure that this genocide comes to an end. Amen. I don't know who will tell me that what happened yesterday is farmers' herders clash. This is an act of terrorism. This is pure genocide. And I can assure you that we'll escalate this matter. Sir, to your notice, I'm not against the commander, but the commander is not consistent in his whole statement. Yesterday he said a different thing, and today he's giving you a different report. What the youth leader said is what he said yesterday, that the Fulani, that we are coming here, overpower their men, and they block their men, so they don't have entrance to this community, and that led to this massacre. So I want to tell you again that I said it yesterday to the GOC, and I'm repeating it today in the hearing of the commander, that these men are busy supporting Fulani even in grazing, and farmland destruction is continuing without any hindrance. To the best of my knowledge, this place, starting from Shonung to Lua to Fang to Pachi to Massive, has had and has been under attack since 1996. But this particular one beats my imagination. It truly beats my imagination, what I'm hearing. It appears, sir, that I do know we have good soldiers and we have good military people, but there are certainly some bad eggs, and the bad ones are really bad. I think they need to fish those out and get them out. Sometime in the past we have asked if the soldiers will not protect us, leave us alone and see if we can find one. Otherwise it does not make sense. You are said to come and defend this people. Okay, they are here. This is the road. This is the church. Almost getting to 1 hour, they are trying to have access to this church, and securities are here. We are all hidden here. We just hide, but we saw them. They just give them back up.
I'm an eyewitness of what happened. So they started the active operation around 3:30 a.m. That is on Tuesday. Honestly, they are falling houses. Some are going there with their machetes, some with gun shooting people, some with carpets spraying on the houses. When they shoot, then the fire just burn down. ṣé iná gbọ́ lẹ́nu gómìnà wọn àti àwọn aráàlú àtàwọn church ẹ rí i pé tẹ́ ẹ bá wo ọ̀ràn àwọn ará abẹ tó ṣùgbà yí gómìnà ká ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló kọ́là irú bàbá yìí náà pásítọ̀ ni ẹ gbọ́ wọn náà kó àdá wá kó bọ́n wá wọ́n tún kó kábàdì wá kábàdì ọ̀dọ̀ àwọn panẹ́pítà lèmi ti mọ̀ rí kábàdì òun náà máa kó sínú kíní báyìí tí máa yọná lẹ́nu inú kíní sìlíndà òun ló máa ń fún kíní sìlíndà yẹn ní tó máa ń fún kíní yẹn ní iná blue òkúta báyìí níbi kábàdì àṣé wọ́n máa fi ṣe àdó olóró náà ìka làwọn ará bíi gómìnà yìí sì ti ń tẹnu mọ́ wípé ó gbọ́nà làwọn ó gbà bọ́lọ̀ ń bá wa ti wá fẹ́ gbèjà wọn tẹ́yìn kan tí wọ́n pè èèyàn yín tí wọ́n tán fọwọ́ kan àwọn èèyàn yín tí ó kàn yín tẹ́ wá ń dá sọ̀rọ̀ pé kí USA mọ̀ wá yóò kàn yín náà. àyà ló wá rán mi létí pé ká pay tribute sí kan lára àwọn ọ̀gá ológun tó ṣẹ̀ṣẹ̀ kàn tí àwọn ẹgbẹ́ ISWAP tán pa wọ́n jí gbé ni ṣùgbọ́n àwọn akẹgbẹ́ rẹ̀ àwọn Adinkai wọ́n náà fẹ́ lọ gbàálẹ̀ ó sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ Brigadier General ní olóko uba wọ́n fi gbogbo mẹ́sẹ̀jì ẹ̀ gbogbo bó ṣe ní ibo ní kò ń rìn sí ibo lẹ́ẹ̀ ti gbé òun nínú helicopter wọ́n sì pa